ti di pé a ti di family àbí bẹ́ẹ̀ kọ́. So kò dẹ̀ sí nǹkan tí a fẹ́ máa bò fúnra wa àfi ká máa fìfẹ́ bára wa lò. Lótìtọ́ lódodo views gbogbo wa ó lè má dàbí, but ó ti di dandan pé àwa tí à ń pariwo pa fẹ́ dá dúró, a ṣáà ní kankan tá à ń rí tá fi ń sọ pé ká dá dúró gẹ́gẹ́ bí ìlú. Bí ẹlòmíì ò tẹ̀ mọ́ tán ń pè ní ìlú, àbí? Torí pé bíyàn bá ti ní ìlú tiẹ̀, wàláì ọ̀pọ̀lọpọ̀ opportunity ló máa jáde, ló máa jẹyọ nínú pé kíyàn ní ìlú tiẹ̀. Ẹ mọ̀, a ti wà nínú ìlú kan for so long, tá bá try mí náà kò tí pọ̀ jù. Mo kí bàbá wa Sam Smith, Shakiru Ganiu, àtàwátà wà ní abroad, àtẹ̀yìn tẹ wà nílé specifically, kò sí yàtọ̀ láàrin wa, wàláì kò sí yàtọ̀. Tẹ má yẹ káwọn diaspora máa sọ fún yín pé ẹni tó bá lè dé abroad máa bọ̀ kájọ wa máa ṣe níbí báyìí. But ìwọ tó ní kí n máa bọ̀ nílé, èmi ò gbé ní Nàìjíríà tẹ́lẹ̀, so ìta ni mò ń gbé kẹ́ tó bẹ̀rẹ̀ election yìí ní 1999. So ìta tí mo dẹ̀ wà náà, ìta ni wọ́n ti ṣe damage Nàìjíríà. So jẹ́ kí èmi náà máa ṣe tèmi. Ọlámilékan, mo kí gbogbo ẹni tí yé wa, Ọlọ́run bá Elédùmarè abandro tí yín. Aago 7 ló lù ní location 0, location tíyàn lówó tó rówó gbà ní bank. Aago 6 ṣẹ́ lù, so voice mi gbọ́dọ̀, àwọn èèyàn ṣì ń sùn nínú ilé, so voice mi máa low díẹ̀ until tílẹ̀ bá bẹ̀rẹ̀ sí mọ́, à increase tempo yẹn. Advantage ni mo fẹ́ focus lé lórí lẹ́ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ mọ advantage. Ẹ má bínú, a lo software, so a lot of things máa wò látòrí system mi ni, but we are still setting up. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò, Yorùbá yẹn máa há nígbà mi. Once again, a very good morning and welcome to the program. Àtẹ̀dúpẹ́ àwọn èèyàn kì í sọ pé ẹ sọ òyìnbó mọ́. Mo rí ń bẹ̀ ìyá Oòduà comment, but mo rí ṣùkú tí ẹ fi ṣe status yín. Ẹ káàárọ̀ ìyá mi alálùbáríkà. Mo wá kí gbogbo, mo kí bá Gani Adams lógun ọ̀fẹ́ o. Bí bàbá ọ̀tẹ̀ sọ̀rọ̀, àmọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n kì í ṣe ọmọ Fúlàní. Wọ́n dẹ̀ ní ọgbọ́gbọ́n ni àgbààgbà máa fi ń sá fún màálù, torí gbogbo nǹkan kọ́ láwọn máa rí lọ́ máa sọ síta. Adéwùsì Olúwọlábí, thank you so much. Isiaka, mo kí gbogbo local government tí olúkálukú wà tí wọ́n fìyà jẹ wá. Kí ni advantage tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá jẹ́jẹ́ Ìṣọ̀lá, èèyàn mi, ẹ̀gbọ́n mi dáadáa, àní bàjẹ́ láwọ ara wa, wàláì. Mo máa ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe máa ń gbà sí fún wọn nínú yàrá yẹn, kí n má dárúkọ orúkọ yàrá náà nínú program. Let's remain strong. Wàláì kò sẹ́ni tó lè bá rìn àjò. Ẹni tó bá dán òpó òun fi ba ìrìn àjò yìí jẹ́, wọ́n waste time ara wọn ni. Ó ti di dandan pé àwọn ọmọ kóòtù òjíire, ó rà pé ẹ̀gbọ́n mi Almaroof ló máa ń sábà sọ pé kóòtù òjíire, Yorùbá tí wọ́n yẹn ó kọ́ǹkì dáadáa báyìí. Ẹ fọkàn balẹ̀, ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Ìyá tó bí mi lọ́mọ ì tí sùn, wàláì. Ẹ káàárọ̀. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa. Advantage, èmi ti sùn, mo ti jí o. Ṣé tó bá ti sùn, ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ má farawé mi o. Ẹ lè lọ sùn, kẹ́ padà wá, kájọ wá dáwọ́ bò, kẹ́ wá padà wá comment lé lórí. Kí ni advantage of having a country? A máa play anthem wa, mo ní jẹ́ kí ariwo yẹn lọ sókè torí a ní neighbor tó ń sùn. Mo dẹ̀ fẹ́ kí màá ti neighbor mi já. Ọ̀rẹ́ lè màá ti neighbor mi. A very good morning once again to those of you. Mo kí bàbá wa Fátóké, Official Martins, mo kí gbogbo ẹ̀yin tèkìtì, mo kí bàbá lẹ́kìtì, mo kí gbogbo àwọn èèyàn wa lẹ́kìtì, mo kí ọmọ Lúkà. Ìyá mi Jíbódò, mo kí yín dáadáa. Assalamu alaikum fún gbogbo ẹ̀yin Mùsùlùmí. Mo fi tẹ̀lédùmarè
àfi kí gbogbo àwọn ẹ̀gbọ́n mi Gbẹ̀du, ẹ̀yin ò kí ń sùn ni. Gbẹ̀du magazine, ẹ̀gbọ́n mi dáadáa ni. Kò ń sọ̀rọ̀ Yorùbá nation ló jẹ́ ká mọ́ra, àti mọ́ra tipẹ́. A lè máa agree. Àwọn àti heritage nìkan ló lè bú mi tí mo ní fún wọn lésì. Àwọn kan máa wò ń tèmi ni. Torí ẹ̀gbọ́n mi a ti pàdé lórí street tipẹ́. Advantage ni mo fẹ́ focus lé lórí láàárọ̀ yìí. Mo kí ìyàwó Adé Ṣeun Adélání, mo ń tẹ slow díẹ̀díẹ̀ ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ashimi, ẹ má ti send the request, ẹ jẹ́ kó ṣe díẹ̀. Mo pé gbogbo ilẹ̀ enjoy Valentine ní àná. Èmi náà gba gift. Ẹ̀gbọ́n mi Gbẹ̀du ṣe gba gift. Èmi náà rí gift kan gbà. I'm not sure whether my other platforms are live. Mo ríra mi lórí Koiki Odùduwà. Kọ́tà bá ti wọnú program lọ, a kì í rántí nǹkan kan. Ẹ má ẹ̀ka fòyà, ẹ má ẹ̀ka bẹ̀rù. Right wà là ń jà fún. Right yẹn ó dẹ̀ ti di dandan pé kó wá sí ìmúṣẹ. Lótìtọ́ bó ṣe ń ọ̀pọ̀lọpọ̀ wa pé ká ti gba Yorùbá nation ni wàláì. Bó ṣe wù mí lọ́kàn nìyẹn. Mo fẹ́ make sure pé the last platform is set up. We have enough Jews àti ní Nàìjíríà tó máa lọ fún neighbor ẹ̀ ní fóònù ẹ̀. I don't know. These are the advantage that we're going to talk about. Mo kí gbogbo àwọn media. Ẹni tó bá ti download the Ìjàngbara radio. Mo mọ̀ pé tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ti bínú sí àwọn Yorùbá world media. Ẹ má bínú sí wa. Mo sọ pé tí mo bá sí pẹ̀, tẹ́ bá rí mi, ẹ̀mí mi wà ńbẹ̀. But sometimes ẹ mọ̀ bí spirit mi ṣe máa ń work. Spirit mi ń work lórí nǹkan kan ni. But I am with them fully. Ẹ darapọ̀ mọ́ wọn ní every Wednesday. Ṣé fìlà ìdá láàárọ̀ ìṣá? Mo sì mísì nǹkan kan. Kò tí ì pé. Mo mísì bá mi Ìgbòho ṣá. Mo rí fídíò kan láàárọ̀, inú mi dùn. Bàbá yẹn ní gbogbo àwọn àgbàlagbà làwọn wà lẹ́yìn Ìgbòho. Màá dúpẹ́ fọlọ́run. Màá dúpẹ́ táwọn àgbàlagbà wà lẹ́yìn Ìgbòho tó ń ṣàwọ̀ ọmọ kéékèèké nìkan báyìí. Tòró dà pé ọ̀rọ̀ pàwọ̀ ọmọ kéékèèké nìkan la wà lẹ́yìn Ìgbòho. Èmi dẹ̀ ti sọ, ẹ lè má agree pẹ̀lú mi. Loyalty mi Ìgbòho ṣá ni. Àwọn kan ní loyalty mi ó yẹ kó wá fún Yorùbá nation. Tí kò bá sí ìfẹ́ tí mo ní sí Yorùbá, mo ní máa ṣe tí mo ń ṣe. Number one nìyẹn. Ìfẹ́ tí mo ní sí ìran mi náà ni mo ṣe ń ṣe lé. So tí bá wá ń sọ pé loyalty mi fún Ìgbòho, èmi ni àwọn kan ní bí amúlẹ̀, àwọn kan náà pa àwọn kan máa sọ pé amúlẹ̀. All this nonsense talk is irrelevant, but I don't think it's true because àtàwàtà money. Our focus this morning, tàbá ti play anthem àtàn, òun ni advantage. And I want as many of you to write comment about tàbá kúrò nínú Nàìjíríà, kí làwọn advantage tá máa rí? What are the advantage? Ó pọ̀ gan. The advantage of having our own country. Mo kí prophetic Ilékùnáyọ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa. Ẹ káàárọ̀ sà. I'm a play anthem yẹn. Àwa wọnú ètò lọ. Thank you so much everyone as we're settling in. Kí yàn kan máa pè mí, ẹni tó bá ti rí pé mo wà live, ẹ má pè àgbà kọlù. Mo kàn fi sọ̀rọ̀ púpọ̀. And this is the anthem. Let's go with it. Iṣẹ́ wà fúnlẹ̀ wá, forílẹ̀-èdè wa. Kágbéga fàlẹ́rì ìgbàgbọ́. Bá ti bẹ̀rù
ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ìkẹjẹ, tẹ̀síwájú, fọ̀pọ̀ ire, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Lẹ́ẹ̀kan sí mo fi ti Ọlọ́run ọba Elédùmarè mo fi bẹ̀rẹ̀. Èmi ò ní jókòó síbí ká wá máa sọ pé torí a ti ń gbọ́ Ọlọ́run àwa ń disrespect Ọlọ́run. Ìdí tá ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation kan nìyẹn. Ìdí tá ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation ni pé a fẹ́ ká bí bàbá mi Bàkáì ní Paris lára àwọn Yorùbá World Media wá náà wà là ń polongo Yorùbá nation fáwọn èèyàn. That means pé àwa la sọ fáwọn èèyàn pé inú ibi tó wà yẹn ò dáa, ẹja kúrò níbẹ̀, ẹja lọ sínú ibòmíì. And I hope people can see me clearly. Lára àwọn flag kékèké wa lélẹ̀. Ẹ̀gbọ́n mi gbẹ̀dẹ̀ máa gba ilé yìí o. Àlátà ti gbà kan lọ nínú ẹ̀. Àbọ̀rọ̀ wọn yẹn nísìn. Advantage of having a country ó pọ̀ gan. But tá bá ní a fẹ́ gba Yorùbá nation, àìtí gba country wa àti sọ yẹn clearly. And I just want us to be clear about that. But we want a country. We want a country that can serve every single one of us, regardless of who we are. Don't pick any or show that, because the point tí ẹ gbọ́dọ̀ máa rí lè náà. Loyalty mi nìyẹn. Loyalty mi náà tún lélẹ̀. Méjèèjì ni mò ń wọ̀. Àwọn kan tẹ̀ sọ pé kí ló dé tá à ń lo flag méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àtẹ̀gbọ́ gbogbo kọ́mẹ́ǹtì yẹn mọ́ nígbà kan nísìn. Tẹ́lẹ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, kí ló dé tẹ̀ ń lo red, kí ló dé tẹ̀ ń lo blue. Mo dẹ̀ mọ̀ pé gbogbo yẹn is not the major problem. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n bàbá mi Kúnlé Ṣítà. And I'm going to be using, the internet Google just to do a lot of my presentation this morning. Wonder how many hours you did sleep. But the volume, like I said, the volume is good. And you are 1 hour ahead. Àwọn èèyàn ṣì ń sùn nínú ilé. Níbọ̀ mi sùn. So ẹ máa manage volume for now. Ó máa increase as we go into the program. What is the real reason you want a country? I'm asking everybody now. Kí ni ìdí tẹ́ ṣe fẹ́ country tí yín? We can say identity. Kí ni ìdí tẹ́ ṣe fẹ́ country yín? Kí ló dé tá fẹ́ Nàìjíríà? Ṣé torí pé Nàìjíríà ò ṣe dáadáa fún wa, àrówó lò níbẹ̀, èèyàn kan ní better life. I'm taking some of your ọgbọ́n lọ́gbọ́n náà nìyẹn náà máa ń lò, ẹ̀yin náà máa sọ, èmi náà máa mú nú ẹ̀. Better life. Ẹ mọ̀ pé classroom la wà. Mo kí yín bàbá wa Sheikh Abolore Razak. Mo kí gbogbo àwọn àfà, mo kí àfà Imam Ọ̀fà. Mo kí gbogbo àwọn tó ti lọ, àwọn sheikh ńláńláńlá, babalágége. Mo kí gbogbo àwọn pastors wa àtàwọn babaláwo wa. Kí ló dé tá ṣe fẹ́ country tiwa? Tá fẹ́ Nàìjíríà mọ́. Ṣé Nàìjíríà náà wà lẹ́gbàá ni? Ṣé Nàìjíríà ò ṣe dáadáa sí wa ni? Ṣé Nàìjíríà ṣe burúkú sí wa? Inú Nàìjíríà ló bí gbogbo wa sí, according to the history. But a mọ̀ pé territory yẹn kò ń ṣe Nàìjíríà. Èèyàn kan ní culture,
Number 3, culture. Wọ́n ní culture, language. So ìta bá ti sọ ẹ má tó sọmọ ẹ má kàn mí àti sọ identity. Good judiciary. Very good point there. Good judiciary. Gbogbo wa ni àjọ wà ní classroom. And that's the beauty of technology. Gbogbo lè yóò sí táyé kò sí tẹ́lẹ̀ rí. So good, ẹ jẹ́ lọ máa wo, ẹ jẹ́ sáré fi Facebook mi nígbà kí lè máa monitor Koiki Odùduwà náà. Good judiciary. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí judiciary tí bàbá wa ta ló sọ bàbá wa Afeez. Ta ló mọ tó ń lọ lọ́wọ́ pẹ̀lú ìyá mi Fúnkẹ́ Yálájé. Mo ti rí logo yín níbí bá ẹ káàárọ̀. Martin sọ pé because we are suffering, we are suffering. Gbogbo àlà ń suffer wàláì, àtẹni tó wà labroad, àtẹni tó wà nílé. Mo kí gbogbo ẹ̀yin America. America wà lára àwọn ìlú tó máa ń wo Koiki Media jù according to my statistics. So mo fẹ́ gbé fẹ́ máa monitor comment níbí bá náà because interactive section láwà. Great one, my brother. Merci, Babatokwe. Thank you. Good social service. Very, very good point. Very, very fantastic good point. Good social service. Good social service. Or alisakwe services or service. Kamalo tabon. Kí ló dé tá ti fẹ́ ìlú tiwa gangan? Mr. Kayode Bello ń béèrè pé what is happening with Oduduwa Nation now? Question mark. Nothing is happening with it. Kò tí gba country ni, but we are working towards having our own country, and I hope that answer your question. Prince Adiola sọ pé human right. Another very great point. Human right. Human right na my property. Ǹjẹ́ ní human right ní Nigeria? Ó ti di méje tí mo ti kọ sílẹ̀. The major reason why we want Yoruba nation is for us to have an indigenous Yoruba to have future for the generation to come. Fantastic. Àwọn èèyàn lọ́pọlọ nínú comment section láàárọ̀ yìí. Mo fẹ́ break it down. Wọ́n ní the reason why we want Yoruba nation is indigenous. Mo fẹ́ jíwèé wo ni o. Ìgbà míì tí yàn bá lọ jíwèé wo tí spelling ni ọba right wàláì ó jẹ wo tó bá mark ẹ̀ nínú class báyìí wàá kọ́ máa pé Bobo Gbenga yìí ó àṣẹ English ọ̀dà rárá. Indigenous Yorubas to have future for generation. Ta ló mọ̀ nígbà tá a wà ní school tó bá sáré kọ̀ọ̀kan TION yẹn ò ní kán délẹ̀ wá kọ̀ọ̀kan tí wàá fi NC wàá fi kíní sí lábẹ́lẹ̀, you know, especially tó bá ń dictate for yín for generation to come. Now, ìbéèrè tí mo fẹ́ béèrè lórí question ẹni pé ṣé generation tá à ń sọ yìí mo ń bọ̀ lọ́dọ̀ yín ìyá mi Mrs. Modúpẹ́ ẹ ní effective mo very fast ni o okay comment ẹ mo lè máa rí báyìí náà effective educational structure wà àti ní mẹ́sàn-án. Mo kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ padà sórí number 8 yẹn. A ti sọ culture lẹ́ẹ̀kan. A ti sọ culture tiwa náà. Bí akínkàn tó fún yín ní ibi tá kọ́ dé. Number 1, identity. Number 2, better life. Number 3, number 1, identity. Number 2, better life. Number 3, culture and language. Mo kí yín Pastor Mo. Number 4, good judiciary. Number 5, we are suffering. Number 6, good social services. Number 7, human rights. Number 8, indigenous Yoruba to have future for generation to come. Number 9, effective educational structure. Àmọ́ lo àwọn point ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká padà sí number 8. Lótìtọ́ àwa tá wà labroad ní kíní ìmúlára. Ṣé generation àwọn ọmọ wa tó wà ní diaspora nìkan la ṣe ń jà fún Yorùbá nation? Ẹ sọ bìkan tó wà important orí Smith yìí pé ó ní border. Ẹni tó bá ti lose border, that's the end of it. Tó o bá ti ní border, tí border bá tó bá ti gba border mọ́ ẹ lọ́wọ́,
ò nílò. So thank you so much. To control over our borders. If you don't have a borders, you don't have a country. In your company, health insurance. Another very key point. Oríṣiríṣi oògùn tá ti lò Nàìjíríà tó bá wa lára mu, ìmí ti pààyàn dànù. We are getting there. Ṣé generation àwọn tó wà ní abroad, àwọn ọmọ wa tó wà labroad la ṣe ń jà fún Yorùbá nation, àbí pẹ̀lú àwọn ọmọ wa tó wà nílé? Social networking, security, a lè sọ pé under border, but security pọ̀, ó yàtọ̀ síra wọn. Because when we talk about security, look, wàláì, lẹ́yìn kakọ̀ tí ilẹ̀kùn nulẹ̀ wa, ká fi ọmọ káchà kò fi sí lẹ́yìn. Ṣé o mọ̀ pé kò ń ṣe pé gbogbo ilé tó wà ní England o, ẹ jẹ́ kí n dẹ̀ ṣàlàyé fún yín, a ní England, a ní Wales, ibi tí Máyégún wà, Scotland ló ń pè bẹ́ẹ̀. Ibi tèmi wà yìí ló ń pè ní England, even though it's called United Kingdom, but ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. No freedom of speech. Ìyẹn ti wà under human right, but again, no freedom of speech. Ó ti di 13. Mo sì fẹ́ mú indigenous yẹn. We're talking about the advantage of Yoruba nation, in case maybe you have just joined your under pé kí ló ń ṣe níbí báyìí láàárọ̀, because sometimes ẹlòmíì gossip lè ń wá. No. Ọ̀rọ̀ gossip kọ́ lélẹ̀. Ìbísọ́tí tó ń bú wọn níbẹ̀ yẹn. No. We are educating ourselves. All good things. Good security system and transport. So àti sọ security, so a máa fi transport sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n pa bá mi ṣe lẹ́kọ̀ọ́. Torí pé kí ni kò sí good security system nínú transportation. Ṣé o mọ̀ pé nínú ilé mi nísìn kò sí burglary níbi tí mò ń gbé? Ọmọ reason why tí kò ṣe sí burglary, because there is already a good security structure tó wà ní agbègbè ibi tí èmi ń gbé yìí. Kò ṣe pé kò sí crime o. Mo ní mo máa ṣe 30-minute video. Bí a tọ́lọ̀ bá fún mi láyè, màá record ẹ̀, màá upload ẹ̀, my life in UK. Màá bẹ̀rẹ̀ láti part 1, any topic. Àná èmi náà dúró sójú window. Nìkan bí more precise time. No bí a ṣe lánàá àbí jẹta. Wọ́n ń yọjú lójú window. Yes, CCTV will be under security. CCTV. Ìlú tó bá wà okay, CCTV ò ń ṣe big deal. But Nigeria ò ní ná, ẹ lè ṣe CCTV. Tí bá ṣe CCTV sílé bàbá mi, èmi ò tí kọ́lé, but tí bá ṣe CCTV sílé dad mi, bí àì tó ní l'Ékòó àbí tó ní Níjẹ̀bú, tí mo fi máa monitor ẹ̀, probability wà pé àwọn èèyàn lè damage, number one. But ṣé ó ní internet tó lè fi sustain ẹ̀? Because you need the network. Gbogbo tá à ń lò ní abroad tó fi ń ṣiṣẹ́ perfect, ó ní ìdènà. Iná dẹ̀ ló máa fún yín ní internet. Kẹ́ tó lè rí internet, government máa ti create a policy tó máa wà okay fún everybody. Yorùbá raise glory. Èèyàn kan ní Yorùbá raise glory, okay? Ṣé pé àrí glory? Mo rò pé máa ní a lọ gbá bọ́ọ̀lù ìná yẹ kí ní Rashidi glory wa. Ṣé àrí glory lò nínú Nàìjíríà ni? Ẹ má bínú, I'm just gonna be going very fast now because there's more to talk about. Èèyàn kan sọ pé one language. Ìyẹn ẹ̀gbọ́n mi Henry, ó ní one language. Ṣé bá ṣe ń sọ English ní Nàìjíríà ṣé kò dá ni? This will give you the understanding of ìdí tá ṣe fẹ́ gba country wa ní gbogbo eléyìí. Ẹ mọ̀ pé bá ṣe ń sọ ẹ̀ nísìn ẹ ló máa pa. Because Rashidi Yekini was a footballer representing Nigeria. Ṣé ààrí glory yẹn nínú Nigeria pẹ̀lú Rashidi Yekini? Tàtú ló wà ń bẹ́ẹ̀. Mo rántí àwọn footballer àtijọ́ tó lọ gbá football America yẹn bí a tẹ́ bá rán mi létí. We are still looking at kí ni advantage of having our own country. Ìlú tiwa. A ti sọ one culture, bàbá mi gẹ́gẹ́, ìyẹn ni number 3. Kí n tún sáré fún yín ní round up of it. No, we don't want English anymore. Kí ló dé fẹ́ English? So tí a bá ti gba Yorùbá nation ní sí, èmi náà lè máa sọ Yorùbá, mo lè máa sọ English mọ́. We'll still speak English, but our main language will be Yoruba. Let me wrap it up again. At any 15 reasons
reasons yẹn dẹ̀ máa pọ̀ títí, but eléyìí tí mo ti kà yìí ká tún máa ronú sí nǹkan míì. Number one, identity. Ó dà pé free healthcare ó ti wà níbẹ̀ because okay no, free insurance la rí, kò sí free healthcare ní bíbá. Free healthcare gbogbo àwọn yẹn máa wà lọ́ndà social services because tó bá rẹ̀ mí nísìn kò sẹ́ni tó lè rẹ̀, Ọlọ́run má jẹ́ kó rẹ̀ wá. Kí ni máa kọ́ ṣe? Tí bá fi pé mo máa gbó àgbo yìí má jẹ́ kí n tanra mi, mo lè lọ sí máa pe GP mi, à ń pè ní, ẹ̀yin máa pè ní doctor, general practitioner làwọn máa ń pè wọ́n ní bíbá. Wàláì àwọn lọ́lọ́wọ́ jù. Ẹni tó bá lè ṣe tó ní free education, yeah, irú tí bàbá olówó ṣe níjọ́sí, free education, gbogbo yẹn máa wà lọ́ndà social services. Ẹ̀gbọ́n mi tó wà ní Belgium yẹn, àwọn ti break it down. Social services, it will be under there will be English, but it will be limited, Benny, because with English is a vernacular. Mo like yẹn. Identity, better life, agricultural services. Again, government ló máa provide this kind of services fún wa. Ó lè ní ilẹ̀, right? Agriculture ni pé nǹkan ìgbìn, good agricultural services. Article identity, better life, culture and language, good judiciary. Supreme Court sọ fún Emefiele, èmi ò lè, ilé jagbajantis, a criminal man. Wọ́n sọ fún pé don't do anything yet lórí ọ̀rọ̀ náírà yìí, ó ń fáwọn èèyàn ní problem. Èní ni a máa review ẹ̀ ní Supreme Court. Emefiele dẹ̀ ṣe ń disagree pẹ̀lú Supreme Court. Do you think that is a good judiciary for a country? Ìyẹn kan ní fire brigade. Àwọn yẹn again is under social services. Agbègbè kankan lọ́dọ̀ tiwa ló ní fire brigade. Ìkan náà ti kọ́ra. Bí nǹkan kan bá ṣe pa ọ́ nísìnyí tí bá pè wọ́n, wọ́n gbọ́dọ̀ dé bíbá yìí ní under, mo fẹ́ exaggerate, under 10 minutes. 10 minutes gan ti pẹ́ jù. Because within 10 minutes, gbogbo lè lè jò. Control of those foreign religion, another very good point. Religion wà nílùú yìí, but ó lè fi ẹ̀sìn tiẹ̀ kò fi disturb ẹlòmíì. Ẹ gbọ́ mi dáadáa. Ó lè fi ẹ̀sìn tọ̀dọ̀ tiẹ̀. Allah káwá máa pariwo lórí mic. Ṣé rí pé mi náà mo lè pariwo púpọ̀. So control, kò ṣe pé àní ṣe ẹ̀sìn, control of those foreign, some might even say it's not foreign, but at least they are not our own religion, but we practice it and we love it, and there's no crime about it. So just a capture up again: identity, better life, culture, language, good judiciary. We are suffering. Are we not suffering? I mean, let's be honest. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́ nísìn, ká má wà sentiment. Our companies, sórí ẹ̀gbọ́n mi Jẹ́gẹ́ Ìṣọ̀lá, màá ṣàlàyé fún yín. Nígbà tí mo dé ìlú yìí, mo náà mọ̀ yẹ kémi náà ní company náà. Waste disposal under social services ní gbogbo yẹn. Waste disposal company, under social services. Mo mọ̀ bí wọ́n ti wá gbé ilẹ̀ lọ́dọ̀ tiwa. Tó bá dé mo máa ń mọ̀ because of the truck yẹn ó máa pariwo around be 5:30 ó lè ti wá, but tí bá sì gbọ́ wọn máa jẹ́ kẹ́ gbọ́. Are we suffering in Nigeria? And báwo la ṣe mọ̀ pé à ń suffer? I mean, we say that Nigeria is a big country, great country, beautiful country. Lot of people are there, talented Yoruba people. Emobidele Momodu ṣe sọ fún Mazi Nnamdi Kanu. But why are we suffering if we have all these resources? Why are we suffering? We talked about good social services. Sherry, social services will solve almost all the problems that we have. Sport and lecture center, again under social services. Reason tí sport and lecture center gbọ́dọ̀ wá sí gbogbo àdúgbò ni pé, look, sometimes you get bored.
sometimes you get stressed. There is about so many sports center. Nígbà míì ọmọ mi akọ ni òun fi sáré lọ gbá ball màá ní kó lọ because kí lẹ rò pé mo ṣe ní kó lọ safety wà. Ṣẹ́rí girl tó kú ní Agége yẹn ní Chrisland kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́ 24 hours electricity again àti wà ní number 23 mo lè miss ní ẹ̀ má bínú so light 24/7 water gbogbo yẹn náà under social services ni. Ṣẹ́rí ọmọ tó kú lágége yẹn èmi àti cousin mi wà látà ń sọ̀rọ̀ lánàá iṣẹ́ tí wà látà ń ṣe nìyẹn is a big manager of maintenance. Kódà kò sígbà tó lè pè ó lè ti fẹ́ délé nísìnyí kó tó dá padà and is so perfect about that job. Why is safety very very important? Ẹ fẹ́ kó àwọn ọmọ lọ sí ibi tó ti máa ṣe inter-house sport bí ṣe gbọ́ I cannot confirm one ọmọ yẹn ó wà electrocuted ni is because kò sí local government tó vẹ́tì stadium yẹn ẹ mọ̀ Agége stadium ẹ lọ lò ó ẹ ṣàfàwà ní kankan. Nobody has checked whether Agége stadium was perfect to be used. Kò tẹ̀sí rescue services because wọ́n prepare pé ọmọkùnrin lọ ṣubú wọ́n prepare fún just as Nigeria did not prepare for every one of us. So that preparedness here, it has now have a big impact in our lives. So for 62 years, nobody prepared for today. If they are prepared for today, there will probably be less people asking for our nation. Not that we are not going to ask for it, but there will be more people that will disagree with us. But so far, based on the 23 of these that we have written down, it shows that somebody saying they are all known as Nigerians in NBA. Akim Olajuwon ati Antalokunpo brothers. Their real name is Adetokunbo, Bam Adebayo, and Victor Oladipo are superstars. So, kò ṣe pé àní àwọn ọmọ Yorùbá tó ń fún wa ní glory, but it will be better for them to be a Yoruba citizen that would then give us the push. Odaro, Eunice, good night. I know it's quite a little bit late on the other side, and I'm sure you'll catch up the remaining part. Thank you so much. Onayola Masu, Awatiji is about 6:30 here in UK. We're talking about advantage of a country. So for 62 years, Shekamalo 62, Shekalo just from 1999. Only Yopolopo because Konjebubu Aloti Bila to 1960. Shekako bring it from 1999 till date. Okay, you are still there. No, there is another Eunice here. Eunice Tikmemedio. I have Eunice Uche Peter Bassi, and I have Eunice Uche. Yeah. So I guess you are not the same because you're on YouTube, and this is my auntie or my mother. No, I can't say my auntie, my big mom for auntie. She's on Facebook. So she says she needs to go to bed, or maybe she's just coming up. The reason why everybody has come 63 years, so Kadolo is highway maintenance, another very good point. Highway maintenance has a lot of accidents as well. I love watching a particular Instagram page. People have different kind of accidents. It's because sometimes they are texting, they lose control and all that. Library in all local government areas, a very good point there. Under social service, library. Remember that I was showing you a library very close to Tottenham Stadium. So let's start breaking it down bit by bit. Abikashi Gbadiesi. And later on, till about maybe in another 1 hour, I will allow you to call in as well. But please do not call now. Program here. Library. We now have 25. Why is it that for 63 years, rescue, which would be fire brigade, I think we wrote that down already somewhere. So number 26, rescue.
So àwọn yẹn ni fire engine. I'm not going on the fire engine. Wọ́n wà lẹ́kọ̀ọ́ náà, I think they're doing very well, but it's not in all local government. But mo mọ̀ pé Lagos State increase capacity wọn. I'm not talking about Ondo State because I don't think they're perfect there. We need our history. Nobody talked about that. Very, very important. Our history. Because the more Tabawa in Nigeria, the more Nigeria wants to kill the Yoruba history. The more Tabawa in Nigeria, the more the history suppress it. And they know the reason for that is adequate security to one event. Security is under number 12. I will join up with transport as well. So this morning, as a Nigerian as we are, let's for argument's sake, as a Nigerian, just for argument's sake, because we are all born in Nigeria, why has it taken so long to get all these things right? If us, as Nigerian citizen, why has it taken this long to get all these things right? Why? Selfishness, bad leadership, to make our people to suffer. Why? To get away for 63 years of the independent into Nigeria, do we have the resources? Is number one. So I feel more another chart. So my question is, do we have what it takes to solve all these problems? Do we have what it takes? Looking at every geographical part of Nigeria, from the north to the northeast, to the southwest, to the southeast, to the middle belt, do we have what it takes? Maybe we should remind ourselves again some of what we have talked about. Identity. Why is it that our identity is not really popping up in Nigeria? The reason why is, when you are born in Nigeria, you do not get a Yoruba identity, you are given a Nigerian identity automatically, period. But when we have our own country, Tabani Lutiwa, automatically Tabati bi omokale, the identity to Magba would be a Yoruba man, a Yoruba boy, a Yoruba girl, a Biafra girl, a Biafra boy, an Arewa boy, an Arewa girl, and then maybe the other ones as well. But we're just stripping it down to the three major ethnic groups. Thank you, Mr. Ayore. Do you think that should we continue to be part of this campaign of election and being part of Nigeria, are we truly going to get our identity? If we remain as Nigerians, let's not talk about Yoruba nation. Let's give Atiku opportunity. Let's give Tinubu opportunity. Let's endorse Peter Obi. Then after 4 years, we still remain Nigerians. Another 4 years, we remain Nigerians. But we have been Nigerians for 63 years. But is our identity going to come out? Sheamari identity wa. Our identity is not, hey, Wizkid is a Yoruba boy. If they do well for music, or if you meet them, you go your paper for him. Burna Boy. Or probably the other ones from the southeast. I don't know most of their names. That actress. Funke Akindele, popular. She will not be a governor of Lagos State. So she will prefer to use a Yoruba name to still want to remain Nigerian. But she's not thinking about, let me go and endorse Yoruba nation people.
use all my crowd, my strength, my energy, and save my identity. But Funke Akindele wants to use Funke Akindele, a Yoruba woman, to still continue to be Nigerian. But her identity is not showing up, but she's popular because people say, Funke Akindele, you're a Yoruba woman, no. But she's a Nigerian. Why do we have to use that synergy? Definitely, election can't take us anywhere. Even election can't give us the identity that we're talking about. We're not looking at, let's just follow the conversation now. We are treating each of your Elemu Orowa. The minister can respond. We have 27, and I'm not going to write anymore for now, so that I can treat each of these 27 before you call in. And when we call, please, Emma to divert to Alosi or Yanitiri, advantage last on this, because we want people to understand the reason why we are upset that we don't want to be part of Nigeria. But maybe before I go into there, let me just look at what Google says this morning. I put in a search, advantage of a country, and it came back with, guess what, almost 2.7 million kilomanque, when you do a search under 44 seconds. So we have tried in under almost 40 minutes. I got 27. But because IFA, which is Google, because our lani oyinbo ko package gbogbo aden relo àti sọ̀rọ̀ lórí health sector, ẹ jẹ́ ká follow conversation nísìnyí. We're not putting any more to what we have written. Èyí tá bá wá kọ tá bá wá rí nínú èyí tí mo ti kà, ẹ remind me again. Google has given us 2.7 million search on advantage of a country. So that shows me there is a problem in Nigeria táwa ń sọ pé and suffer. Because let's take a look at what Google said, the number one, which is the top search. In economic terms, a country has a comparative advantage when it can produce at a lower opportunity cost than that of a trade partners. While a country cannot have comparative advantage in all goods and services, it can have absolute advantage in producing all goods. Let's take off. Good morning to our Biafra brothers and sisters. I want us to now look at what Google is saying about advantage of a country. Let's use the last phrase. Let's even forget the first part. It can have an absolute advantage in producing all goods. What are we producing in Nigeria today? What are we producing? They are producing some bit and bit, but the majority of Bugbonsta and load in Nigeria is coming from outside the country. So you will become lost. Your identity is not going to come out. You will not have a better life. Your culture and your language is diminishing, even though we are meant to be in a country, from what we are told. We are told we are in no country. Even toothpick, we are not producing. What kind of advantage does the country have? People are now asking, just like I'm asking you. Let's go and see what they're saying. A country has an absolute advantage in those products in which it has productivity edge over other countries. What do you think that we, the Yorubas that are saying that we want to be out of Nigeria, what do you think would be our edge market to the international community? What would be our advantage? I just need people to think before you say anything, because we have them already doing very well. I don't want to give you the expo. What do you think that we, our Yoruba, what do you think we can sell to the international community?
if anybody can think about it, what do you think that àwọn ọmọ Yorùbá kì í sọ lédè Yorùbá dáadáa kí lè rò pé a máa, according to what they say there, that okay, ìyá wa ní culture, very good one, there's still one more or maybe two, our language. Kí lè rò pé Wizkid fi ń ṣe dáadáa níta? Ojú ẹlẹ́gbà ṣíta gbá, amalika gbá, amaragala gbá, and ẹni tó wà ní Belgium tó jẹ́ òyìnbó, kí lẹ rò pé Fẹlá fi lọ? Kí lẹ rò pé Burna Boy fi ń jẹun? Ó ń lo túnú Fẹlá lábẹ́lẹ̀, because Fẹlá ti create a platform Yorùbá fún gbogbo àgbáyé, kò síbi tó ti mọ̀ Fẹlá. Kí lẹ rò pé King Sunny Adé fi lọ? Òyìnbó ń jó Sunny Adé tó mọ tó ń sọ, because guitar yẹn àti language yẹn jọ ń lọ together. This is who we are. And these are the reasons why we should not remain as Nigerians. Because our identity, ó wà lábẹ́ Nigeria. This is who we are. But our nísàlẹ̀ báyìí. Can you see the flag now? Ta ló rí flag yẹn ní mọ́ nísìn? Ibo logo yẹn wà nísìn? Can anybody see the flag anymore? Ẹ mọ̀ pé practically mi máa ń like. Ta ló rí flag yẹn mọ́ nísìn? Ta lẹ́nìkan tó ń rí flag yẹn láàrin gbogbo wa nísìn? Mo kí ìyá wa Comfort Nikki, mo kí Wento Man. Ta lẹ́ni tó ń rí flag yẹn láàrin gbogbo wa nísìn? Àtèmi àtẹ̀yin, ta lẹ́ni tó ń rí? Gbogbo ala wà láì báyìí. Ìrọ̀lẹ́ pa, èèyàn kan ṣì ń rí. Èèyàn kan ṣì ń rí flag yẹn, ta lẹ́ni tó ń rí? Ta lẹ́ni tó ń rí flag yẹn? Kò sẹ́ni tó mọ̀. But mo fi flag wọ̀nyí nísìn. Prince Ademola, wọ́n ní èmi nìkan náà ni. That is why wọ́n fẹ́ jẹ́ kó go wa kó jáde. Àwọn kan wò nísàlẹ̀ pé ṣé ń dá padà wá sókè? Tí bá dá padà wá sókè, ìyá mi Comfort máa kúrò nílùú tó wà, á padà lọ sílé. Ògo tó yẹ kó lò nínú ilé á dá padà, kò ní máa dùn níta. Àwa ń gbógo yẹn bọ̀ díẹ̀. Ó ti ń rí ò díẹ̀, àwọn kan ti ń rí. Okay, ní gbogbo platform mélòó ló ń rí nísìn? Platform méjì péré, èyí tẹ́ wà lórí YouTube ẹ̀ tí lè rí. So kò ń ṣe gbogbo èèyàn ló máa rí ògo tá à ń sọ yìí. Tí bá wà ná sókè díẹ̀ sí, ó dáa kó ti ń yọ díẹ̀ àbí? Ṣẹ́yìn tí YouTube náà ti ń rí, ẹ ti ń rí àbí? Ṣé kí n ná sókè tán délẹ̀? And that's why we're here, kó go wa kó jáde. And should we remain in Nigeria? Ògo wa máa wà lábẹ́ table. And that's why we're having problem. Yes, God say it, but for us to materialize and make it happen, àwa gbọ́dọ̀ náà ṣe kíni, a gbọ́dọ̀ rí. Ṣé Ọlọ́run nìkan lẹ kó rí ògo yẹn? Ṣé Ọlọ́run Elédùmarè tó dá wa nìkan lẹ kó rí ògo ọmọ Yorùbá? Àbí ó yẹ káwa náà rí fúnra wa? Mo kí gbogbo yín bá kẹ́ntì Koiki Media. And this is why we have to continue to push and talk about Yoruba nation, so that every one of us can see who we are. Better life. We're still talking about what is the advantage in tó lè pè ní nation. Nation promotes development of society. As one without discrimination against any section of the society. Eka farabalẹ̀ gbọ́ bíbá ẹlẹ́ǹkan sí. Ìlú ó yẹ kó promote gbogbo ta kà sílẹ̀ yìí. Good social service, human rights, indigenous Yoruba to have future for generation to come, effective educational structure to control over our borders, health insurance, security and transport, no freedom of speech, Yoruba race glory,
our own one culture, free health services, free education, good agricultural services, fire brigade, control of those foreign religion, waste disposal, light 24/7, water, highway, library, and rescue again, our history and policy. Because ìlú tó bá ti ní policy is a waste of time. According to Google, nation ìlú ó yẹ kó promote the development of society as one without discrimination. Ṣé our discriminated in Nigeria as of today? The Nigeria that we are all being together, are we being discriminated? Ṣé tí Tinubu bá débẹ̀, ṣé discrimination yẹn máa drop down, ṣó máa reduce? For argument's sake, ṣé tÁtíkù bá débẹ̀, ṣé ó máa stop discrimination against Yoruba people? We must think about, not that we don't like Biafra, Arewa, and others, but against us. Ṣé tí Peter Obi bá débẹ̀, ṣó máa stop discrimination against us? They can't. Because why? They are going to work on the same structure tí wọ́n ti ń lò bọ̀ láti 1999. Because the 1999 Constitution is what they're going to use to govern us. Kí ló ń pè ní govern? Kí ló ń pè ní government? Government of the people and for the people in a layman, according to Wasiu. Ǹjẹ́ government wà láti ìgbà tó ti ń ṣe election tí ẹ̀yin sọ nísìnyí pé tá a bá lọ dìbò, tá a bá lọ vote, civic right wa, right wo lọ fún ẹ tẹ́lẹ̀ láti 1999? What right have you got since 1999 that the fraudulent election took place? What right? I'm asking. Right wo ni wọ́n ní as indigenous person lórí ilẹ̀ yẹn gangan? Maybe we can get a video just to buttress this conversation. One more. 8 benefits of living in a country. I think this is nice. 8 benefits. Wow. Why do you think everybody wants to japa? Okay, Mr. Falana Muiwa. The reason why everybody is looking for kò ń ṣe pé ilẹ̀ Yorùbá ò ní what it takes to give us peace, freedom, library, everything. But because gbogbo àwọn governors ta ní, gbogbo àwọn politicians ta ní, they are all operating under what is known as Nigeria today. And the more they operate under Nigeria, the more our future is being diminished. So even if we agree that 2023 election will solve the problem, ṣé miracle kan fẹ́ wá tó fẹ́ fi solve ẹ̀ ni? Because if this government, nobody was involved in government. But it seems everybody now understand what is government, because okay, you go to the bank, you don't have a lot of money, but you want to show argument's sake, the government is meant to be the one to take care of every single one of us. Whether we are Igbo, Hausa, Yoruba, Kanuri, and all the 300 and whatever ethnic groups that we have there. But are you being taken care of by the government? And government is 3 layers. We have the federal, which is Bubu, Buhari, and Osibajo. We have the state, and then we now have the local government. Èwo ló ṣe àǹfààní fún ọ nínú ẹ̀? Since 1999, be honest with me,
Latin 1999, I mean, I know people say government don't take care of us. I fix my road. I mean, you can't fix the road because they're not going to allow you to fix the road, but you put the water in your house, you have the generator, you provide your security. So at what point should the government be advantage for you? At what point? I live here now. Let me give an example of myself. And this is a foreigner, because as far as we are concerned, we are just foreigners that got to this country. We are foreigners. And as a foreigner, why do you think we were given a platform? Ẹ̀gbọ́n mi kan send message sí mi nísìn, bí ṣe máa ń sọ̀rọ̀. He's changing his ticket to make his way back because mo ṣe rí message yẹn tó ń drop. So he's probably watching me from Nigeria. He's trying to change his ticket, but he can't even get money. Fill up message yẹn wá. Wọ́n ní, good morning, Koiki. I'm sure he's watching me. I am in Nigeria and no money. I am of changing my ticket and come back. I don't want to tell you which of the country he's traveling back to, but message is sent anything at 7 o'clock. That is 8 o'clock Nigeria time. So he's probably watching me live. Of a change ticket mo. But she gbogbo ala ma ní opportunity. I want to sacrifice now because for somebody to have left the country, go to the pé gba we kò ń ṣe nǹkan tó easy o. Some are lucky, but some of us are not lucky. I am not lucky because ògo tí ó yẹ kí n rí lò dáadáa 14 years ní UK fi gbà kúrò lọ́wọ́ mi. Because tó bá yẹ pé 14 years tí mo dé lu Ìgbára ni mo ní opportunity, wàláì. Bí èmi náà ti gbìyànjú díẹ̀, kì í má exaggerate. So let's come back to kí ló ń pè ní government. We have 3 sections of the government. But before that, maybe like I said, let's watch this video. And this is coming from getonwire.com. 8 benefits of living in a country. And I can share the link for those of you that are watching me in case you want to go and also read a little bit further. So they can move. We are talking about advantage of having our own country. Yes, majority of us are not lucky. Àwọn ní wọ́n ní tó fi gbé wọn padà wá sí abroad, but ṣé gbogbo àwọn tó wà nílé ló lọ opportunity yẹn? This is the reason why mo kí Ìyàwó Eunice Ọládípọ̀ ẹ káàbọ̀ mọ́ mi. And this is the reason why we must all fight it now. So I'm going to share the link. Ibi tí mo fẹ́ kà ní sí the benefit. I should sort lórí benefit. Baba Olúwọlé Brian. Mo kí gbogbo ẹ tẹ́ wà ní ìsàlẹ̀ Èkó. Mo kí gbogbo ẹ tẹ́ wà ní different part. Just reason I didn't know you're there. I just saw your comment now. Thank you so much for joining and welcome on board. And those of us that are already at work, mo kí yín. Àwọn tó ń ṣe late night, mo kí yín. It's not easy. Even ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ náà ní Nigeria, I mean, you work hard, but you don't get the services. You don't get paid well. It's a very sad situation that we find ourselves. Once again, a very good morning. This is a live transmission that you're watching with me. My name is Olami Koiki. And as I continue to use my platform to educate as many of us, including myself, and give every reason why we are better off away from Nigeria. But some of our Yoruba politicians and the gullible Yorubas are thinking that Tinubu bá débẹ̀ bí àwọn náà máa rí bread and butter. Mo kẹ́yìn tẹ́ wà lórí MixLR. Okay, can somebody, I don't know, the MixLR is just mo ṣe rí nísìnyí. Ó kàn sọ pé connecting audio. And I know sometimes it's already on. Can somebody check my MixLR? I don't know whether my backend team. Check MixLR and can comment padà lórí platform. Mo fẹ́ wá shop on ṣiṣẹ́. And tó bá dẹ̀ ń gbọ́ mi lórí MixLR, ṣe lè jáde kẹ́ sáré wá sórí YouTube àbí Facebook. If not, I will have to stop it and start it again. I just realized that it says it's connecting audio. So I'm not sure whether I have been on it in the last, at least 1 hour, because I started this program at about 6 o'clock in the morning. And it goes to point. Can somebody
tó mọ̀ nípa mixlr tá máa ń lò yẹn, can you please go in there and comment back and let me know so that ká má jẹ́ kó pẹ́ ká tó stop again. Mo kí wẹ́n tẹ́ wà ní different part of the globe. Let's now talk about we are still talking about the benefit. It's working well. Okay, Shegoni, Mr. Omodamilari, so I don't have to touch it. Thank you so much, and we appreciate. Ojo Onitiwa. Let's quickly look at. Okay, I only on a video. I thought I had a video, but I can just give a quick wrap up of what I say. 8 benefits of living in a country. Yiti wabaro pe o jemo inti family ati enjoying in Nigeria. You can think about it, or you can say, Koiki gbogbo to ka yi. I'm not doing it because like the reflection is you was in bí a kì í fi nǹkan kan mọ́ mọ́lẹ̀ kí mo ní clip kan níbí báyìí lẹ́ẹ̀kan bó ṣe ń ṣọ yẹn ó ń penetrate wọnú so tí bá ṣe báyìí ẹ fún mi ní few seconds number once again a very good morning and welcome to those of you that have joined us because ilẹ̀ tí mo and it's going to give us so let's just do like that. Jẹ́ ká padà sórí conversation tó ń bá lọ. Amashi phone line. The MixLR is working very well. Wà ṣe eré jàre, èèyàn mi dáadáa. Thank you so much. Mo kí wọ́n tẹ́ wà lórí MixLR. Ẹ má bínú mo lè rí comment yín. So, but I know now you're with me because I was concerned. But now I know you are all with me. Let's look at these 8 benefits. Ìdí mẹ́jọ, ṣé mẹ́jọ ni 8? Yorùbá mi náà ti ń da díẹ̀. Tíyàn fi ń gbé nínú ìlú àfilọ Amẹ́ríkà. Kí ló tó ṣe jẹ́ Amẹ́ríkà àti UK la máa ń sábà dárúkọ. Ìwọ̀n kan olú kan náà wà tẹ́ epo dagan. Wàláì, but it's just that anytime tá bá ti gbé àwọn nǹkan tẹ̀ máa ń bínú pé àkí ń dárúkọ Belgium, Germany, Spain, Italy, Cyprus, Turkey. Fẹ́ni tó bá ní àǹfààní láti lè lọ gbé ń bẹ̀. Èdè dẹ̀ ní gbogbo wọn sọ láwọn ìlú tí mò ń dárúkọ yìí. Paris, and Babakai, ìlú Malaysia. A lot of Nigerians are in Malaysia, Dubai. Ṣé wọ́n ti ń renew visa yẹn tẹ́ wà ní UAE? Even some African countries are not too bad. Kenya, South Africa, Baba Role 1010. We'll clip me bó ṣe ń show nínú broadcast. And we quick you to the little bit saying. Let me drop it a little bit. Gbogbo nǹkan ló máa ń mátà fáwa. Mo kí bàbá Anífowóṣe. Akínládé máa ń lọ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yẹn káàbọ̀ sórí ètò. So let's look quickly at this so that we do not waste too much time. 8 benefits of living in the country. So this is what we should be enjoying as Nigerians. Many Americans, and this is definitely an American site, Ebu Yusuf, Abiodun Mokinyi, Abolaje, they have not yet also what it is renew visa in Dubai. Wow. It's not easy. In time pass through ko easy alone. And to one Dubai nisin bó ṣe fẹ́ cross over lọ sọ́nà that country ló wá. And to one UK bó ṣe fẹ́ country padà lọ sí Nigeria, but Nigeria work. Ṣé rí pé life itself is unbalanced. Gbogbo tó wà Dubai nisin, their prayer will be to get to this country. Because opportunity there she was. It's not easy, those countries. I think I was in Dubai some about 8 years ago, 8 or 10 years ago. And I've not been there for a while. But Tiba Mawa Majeke Mahitemi, Alijo Padeni, KFC, Alo Chicken. Ibita Chicken, Deo, Awadi, to Safua. Many Americans are making the big move to the country as okay, no, this is different. And it don't kuro the city, don't salo say countryside lele. It should still be an advantage for us as well. So it's not talking about the country, but it's talking about countryside. Kí ló ń pè ní countryside? Irú àwọn tèmi tó wà lÉkìtì nísìn, countryside lẹ́yìn wà. Ṣọ́ra àwọn táwa lÉkòó, àwọn ọmọ Èkó tí Tinubu gba gbogbo lẹ̀ mọ́ yín lọ́wọ́. Tó wá jẹ́ pé àwa tí a jẹ́ ọmọ Èkó lẹ̀ ń bá wí, ẹ̀ lágò mọ́ Tinubu lórí, kẹ́ pé ní olè.
Ajibole, Ole, Ajibole, Ole. So countryside, lele in so, but we can just talk about it briefly. I thought it was a country as a whole. Ṣé mo pé tó bá wà ní countryside, pé ní space, ẹ máa gbìn nǹkan. Sórí ò ní láti lọ sínú igbó púpọ̀ mọ́ nísìn, má yẹ kí Fúlàní lọ bá pa ẹ́ dànù, àfẹ́ kẹ́ pa anybody. Ṣé rí gbogbo agbègbè yẹn tẹ́ wà ní ìlú à ń bẹ̀yìn ni. Léni ni 15 ẹjọ́ àgbàdo sílẹ̀ lẹ́ ẹ jẹ́ kó máa wù. Ẹ má lọ nu igbó kankan lọ títí mọ́. Within the surroundings tẹ́ wà, especially in tẹ́ wà ní outskirts of Lagos láti Ogun State lọ sókè lọ́hùn. Àwọn kan fẹ́ ṣe big farming but kò lè possible mọ́ nísìn because the country is in total chaos. Àwọn kan ṣì ń ṣe o, but for the benefit of pé ká lóúnjẹ nílé, because ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí tó bá di ìgùgbàs, oúnjẹ máa jẹ́ a very big priority. Food is very, very important. Àwọn Hausa at any time wọ́n lè cut out páwọn gbé nǹkan kan wá sí sálẹ̀ mu, and that's why a lot of people are scared. Kóìkì ẹ má dá wàhálà lẹ̀ tá Hausa ò ní gbà tá wa mọ́ ìwọ ṣe bẹ̀rẹ̀ sí gbin ata kéékèèké tí ìwọ má sọ pé o fẹ́ ta ìwọ nìkan lè jẹ àti family ẹ̀. Ẹ̀fọ́ ni ìgbà tí mi wà l'Abẹ́òkúta, ẹ̀yìn ọgbà wa láti máa lọ ń ká ẹ̀fọ́ tó máa sè fún wa ní inú hostel tí mo wà níjọ́ náà lọ́hùn. Aunty Beams l'hostel yẹn ó súnmọ́ Lantoro High School. Walking distance ní Aunty Beams, and tó bá mọ̀ bí, I don't know whether she's still operating that hostel. Kó tó di pé mo wá lọ sí Taradec l'opposite Igomode hostel. That's why you are dealing, and then deep pẹ̀lú níbí báyìí. Or brush me up that Danny. Wallahi. Public school ni mo lọ, but top notch ni. Mo lè má gbọ́ Yorùbá because mo fail Yorùbá mi, mo dẹ̀ good ní maths, but top notch ni in tó fi fún mi ní secondary school tí mo lọ. And I don't think that is the same thing anymore now ní Abẹ́òkúta Grammar School. The Abẹ́òkúta Grammar School that we know, orúkọ ló kàn lò nísìn. Bí a nígbà táwa ṣe tán, bí another 2 sets is gone. So don't think that torí mo wà ní UK, top notch school ni mo lọ, boarding school dẹ̀ ni mo wà. Mo wà ní private hostel, not boarding school. Láti Aunty Beams, gbogbo time tí mo ń sọ mo sì tèmi ti wà ní UK, kò lè máa wo gbà tí mo ń sọ yìí. 1991 ni mo sì tèmi ti yá dànù wá sí UK tó ti wọ́n fàṣẹ. Ó dẹ̀ lọ fà wá sí boarding school. No, bí ṣe ń sọ pé private school, but boarding school náà la máa pè, but not the school one, because we didn't trust the school one because oríṣiríṣi problem wà ní ti school. Àwọn kan wà ní ti school tó dẹ̀ survive, but privately mi lọ, and it is a top notch. So, and that's why I say immediate history. Mo lè fún yín ní gbogbo catalog of those history tí mo fi wọ UK. Abuja mo ti gba visa mi. Airport mo gbà wọlé. Mo lè má rántí airline tí mo lò, but mo mọ̀ pé Gatwick mo gbà wọlé ní September 98. That's about almost 25 years ago tí mo ti kúrò Nigeria. So tó bá ní kí n máa bọ̀ nílé, ìwọ tó wà nílé gangan lé ẹ̀kọ́ ọ̀rọ̀ máa dùn jù kò ń ṣe mi. Ìwọ tó wà nílé, because until tí wọn náà bá sá kúrò, but ṣé gbogbo ala fẹ́ sá kúrò? Bí ẹ̀gbọ́n mi nísìnyí, ẹ̀gbọ́n mi tó náà fẹ́ ra ticket, ó fẹ́ yá padà, ó ti sú. But a máa jọ débẹ̀ náà ni, lágbára Elédùmarè, ká fọkàn wa balẹ̀. So tíyàn bá ń gbé ní rural area, gbogbo alátimọ̀ wọn tẹ́ ẹ ní láti ka gbogbo ilé, ó fún yàn ní cleaner air opportunities. But ṣé ẹni tó tí ní opportunity ní rural area, no, ẹ jẹ́ kí n reverse ẹ̀. Ṣé ẹni tó rí ṣe ní Lagos State ló máa rí ṣe ní rural area? Ṣé mọ̀ pé wọ́n develop gbogbo rural area wa? Kí lẹ rò pé Fúlàní fi attack wa? Kí lẹ rò pé economy fi attack wa? It's because all these things were not. Ṣé tẹ̀lé mo fi máa gbọ́ Ondo State ló ní the highest. Ẹ má máa sọ, ẹ má ẹjọ́ torí Ọlọ́run, ẹ má yẹ ká máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ yẹ ká ṣì dín, ẹ yẹ ká fi sílẹ̀. Báwo lẹ ṣe máa sọ pé Ondo ló ní the second biggest bitumen?
kò dẹ̀ rí títì ṣe. Akérédolú àti girlfriend ẹ̀ lọ́jọ́ ń gbádùn, àmọ́ orúkọ tó pò sínú oúnjẹ fún tíyàwó ẹ̀ fi jáde pé ó fẹ́ pakọ̀ òun kọ́ gbà òun. All these politicians just want to be relevant, especially the Yorubas. Ẹ wo Dangote, Ọ̀tẹ́dọ́lá, ta ló tún wà níbẹ̀, gbogbo wọn wà lógùn state. Ẹ lọ padà bí a ti bá wà ní kíkan náà mọ́ mi máa try láti wá ibi tó rán pé bí àyà the president of the African Development Bank Adesina ló dàn pé bí àwọn ṣe nǹkan kan. Dangote was there, the big guns tó bá ń bọ̀ ní àwọn state yẹn ẹ mọ̀ pé olówó dé, àwọn tó wá ń tọrọ ọjà wa máa lọ síbẹ̀, àwọn á ń gbá bọ́ọ̀lù nílẹ̀ Yorùbá. Bó ṣe ń react sára tiwọn èmi ò mọ̀, but mo lọ sí Ìjẹ̀bú ní kó tó di pàtẹ bẹ̀rẹ̀ Yorùbá Nation, mo tẹ̀lé pàdé mi kan lọ, àjọ wà ní UK ní àwa jọ pàdé nílé. Wàláì orí tébùlù ọ̀tí ń palẹ̀ mọ́ owó oúnjẹ dáadáa àwọn ọmọ yẹn. Ìjẹ̀bú dẹ̀ ló ṣe pàtí jù láyé yìí, kò sí weekend tó kì í ṣe pàtí, kò dẹ̀ sí development. But àwọn ò rí future táwa ń wò pé ṣé bá ṣe máa bá lọ náà lélẹ̀ téèyàn wá sí ó dìgbà táwọn kan bá wá ṣe pàtí ní Ìjẹ̀bú kó da ráìsì àmàlà kó da gbogbo ẹ̀ sínú plastic bag kó lọ́lé kó bí wọ́n máa sọ́ọ̀tẹ̀ àti bí wọ́n máa jẹ gbogbo ẹ̀ papọ̀ ní o. And these are part of the problem tó yẹ kí ẹ̀gbọ́n mi tó wà ní Belgium yẹn àwọn ti mú bẹ̀ yẹn dáadáa. Òun là ń pè ní good social services. So ẹ jẹ́ kí n padà sẹ́yìn because ibi tí mo fẹ́ lò yìí is just talking about the rural area. Ṣe rí ó yẹ kí ẹni tó wà lẹ́kọ̀ọ́ bó dẹ̀ ṣe rí tẹ́lẹ̀ náà nìyẹn. Ẹni tó bá wà lẹ́kọ̀ọ́ tó ti ṣiṣẹ́ over the Friday wàláì kò sí bílẹ̀ ṣe lè ṣètò ó máa dé ìlú ẹ̀. Ẹ̀gbọ́n mi yé. This is how it used to be in the 70s coming to the 80s kó tó di pé ọ̀rọ̀ máa jíyàn gbé máa pààyàn. Kò ṣe mọ̀ pé nígbà yẹn àti ìmọ̀ pé àwọn Fúlàní náà ló ń ṣiṣẹ́ yẹn. We thought pé àwọn ọmọ Yorùbá náà wà ń bẹ̀ o, ẹ má get me wrong, we have criminals. But if we have put in the structure in place and I say London ó fi dàbí èmi rú ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní ọ̀dọ̀gbẹ̀dù because àwọn ti move outside London, àwọn ti wà níbi tí fresh air wà. Ẹ̀rí nígbà mi tó máa ń show fídíò wọn ẹ rí pé ó ní a lot of trees, ó ní stream. Àwọn náà ní níbí báyìí but energy ti UK dust ti pọ̀ jù. So mo lè ní kí n lọ bẹ́ẹ̀ gbọ́n mi gbẹ̀dù ṣe weekend. Àyè ní kòkò gbà wá ní London ni. Ó yẹ kí n lọ máa ṣe weekend lọ́dọ̀ wọn ni. Wàá gbà mí sínú ilé, mo ò ní sanwó náà. Màá dẹ̀ ló ń tán ní màá ṣe live stream. But one thing is ṣẹ́ni tó wà lẹ́kọ̀ọ́ lè post pé òun náà lè gbéra látẹ̀kọ̀ọ́ with no security because tẹ bá ń rí àwọn bí àwọn ẹ̀gbọ́n onígbìn wọn àpọ̀nlé ẹ̀gbọ́n mi náà sì ní Bob D pẹ̀lú àwọn set wọn yẹn pẹ̀lú àwọn Dangote tí gbogbo wọn bá ń lọ sí Ogun State because Bob D always uses media to project these things out. Ọ̀dọ̀ wọn náà mo ti rí. And maybe I should just go on his page and just show you what I'm talking about. A strong supporter of Atiku. Like ọ̀rẹ́ mi Oye Mike. A máa sọ pa nínú comment àti lójú ayé. Alóyin ló kọ ọjà ìwèrè wo ló ń jẹ́ bẹ́ẹ̀. Oyin orí burúkú lẹ fi sóko. Ọ̀rọ̀ ẹ̀ bí ọ̀rọ̀ kedede Oye Mike. Mo ṣe ní picture tí mo fi pàdé ẹ̀. Òun ló wá rí mi. Ẹ mọ̀ ṣe ra àwọn ọmọ Yorùbá a ní culture. So definitely he knows me but sọ̀rọ̀ rí mo ní phone number o. Àwa pàdé ní Selfridges òun ló rí mi. Yorùbá Nation ó ga bàjẹ́ ó nà fèrè gbọ̀n gidi. The first time I'm seeing him ẹni tó ń pè yàn àgbà kọlù kí àkọ́ má disturb ìjọ torí Ọlọ́run. Ẹ mọ̀ pé mi ṣe rí mi ní celebrity máa sọ yẹn níbí báyìí èbí náà wá ọ́zù ní. This is who we are as people. Wàláì. Ẹ mọ̀ kó lè rí mi kó disguise pé kó ìkí oníwàhálà ilé tó fi fọ́ Nàìjíríà
but ó sì sọ pé ọmọ Yorùbá lòun. Views wa lè má jẹ́ the same thing, but òun ló pè mí. Tí mi náà ṣe oyè Mike ìwọ celeb ọ̀nì máa sọ yẹn níbí ibà èmi náà wá ṣe kí ni mo wá èmi dẹ̀ lọ bá ọmọ Oòduà lọ píkì kankan ní Selfridges ni àmì náà èmi náà wá píkì kankan ni ibi section tá a ti pàdé ibi tó ti ń ta bàtà ni òní èmi náà wá ọ̀zù ni máa pariwo yẹn níbí ibà and I think I went with one of my other children. Yàyà picture ní bá súnmọ́ ló ó ga gan, very very highly intelligent Yoruba man. This is who they are. Àwọn who to be. Ẹ má bínú pé kò show that. This is Bob D's page. This is Baba Gosime. Sherry. Ọ̀ṣínbàjò. Tó bá ti ń sin òkú, tó ń ṣe funeral, tó ń ṣe nǹkan kan, òun làwọn máa ń lọlé. Gbogbo Rẹ́mọ is destroyed. Ọ̀ṣínbàjò ní kó lọ ṣe títì ibẹ̀, kó ṣe náà bẹ̀, kó tẹ̀ ló influence ẹ̀ pé òun ni vice president. Kò pọ̀ jù. And that's why Tinubu ò lè lò mọ́. Wọ́n ti lò ó ti lulẹ̀. You will see them. Kí ló ń ṣe ní bíbáyìí? Chief Mrs. Eunice Olapere Folashade Adesina goes home in grand style. Okay, ìyá yẹn kú. This is your governor. Dàpọ̀ Abíọ́dún àwọn Gaimai ọba. Ṣé ń rí wọn? Dàpọ̀ Abíọ́dún nìyẹn. You can see him there. Again, you can see Aliko Dangote. You can see El Rufai. And you say you want Yoruba nation, and all these people are still right there. These are the people that we are dealing with. In this picture, Aliko Dangote, Otedola, El Rufai, and some other people that I don't know. It was security to tell you. And a lot of you think that Yoruba nation is a joke. We are dealing with gangs of people that doesn't want you to have advantage of a country. And this is what they do best. This is what they do best. Addition of the African Development Bank. He comes home to come and bury his mother, which is a good thing to do. But the question is, because these are the elites that we're talking about. But a lot of Yoruba people, my dad used to drive late in the night on Friday to Jebu. I'm not done with listening. So when we are now sitting here on a daily basis, there is no country called Nigeria. They know. Ṣé mi mo fẹ́ máa sọ fún Aliko Dangote pé a kì í ṣe kankan náà? He knows. Aliko Dangote knows that we are not the same. But gbogbo resources crude oil, Nigeria, Aliko Dangote needs it to be able to function that refinery. Níbo Aliko ti fẹ́ rí resources tó fi máa fi run ní refinery tí ó kọ́ yẹn $90 billion. Níbo lẹ́rù kó ti fẹ́ rí refinery lórí raw material ni mo fi sọ. Níbo ni Aliko Dangote ti fẹ́ rí raw material tó bá ń ṣe nínú Nàìjíríà? Ṣé ó máa gba raw material lọ́dọ̀ African country míì ni or èyí tó wá láti ilẹ̀ Igbo? And the same Aliko Dangote tribe does not like the Igbo people because they are not giving the Igbo people opportunity in Nigeria. Àwọn kan ní àtọ́bá fáwọn Igbo náà, àwọn náà máa encroach, they are this, they are that, okay. Ẹ̀yin tẹ́ máa sábà sọ pé but àwọn ọmọ Igbo ti gba gbogbo Lagos state. Kí la máa sọ sí Aliko Dangote? I told you we might wake up one day and we are okay. Your content Niko Ikikilo worry are fún. They've already given Aliko Dangote the Lekki kilo pe be now.
ṣé Lekki Port ni àbí whatever has been handed over to Aliko Dangote. Don't you know that ẹ̀yin tẹ́ ń pera yín lọ́mọ Èkó ẹ ti lose out already? So àwa táwa ń ṣe Yorùbá nation àwa kéékèèké ilẹ̀ wa ń bú lẹ́ ń fi audio ìsọnù ránṣẹ́ sí. When the big guns have taken over Lagos State, gbogbo ẹ̀pẹ́ yẹn nísìn, it's gone. Kò sí lọ́wọ́ yín mọ́. You have lost it. Àwa là ń pariwo pé ká má lose gbogbo ẹ̀ tán. Ó bẹ́tà kí crisis wà ní Nàìjíríà kí Aliko Dangote máa bẹ̀ wá. And I'm not joking. Ó bẹ́tà ká jáde ní full protest, ká shut down gbogbo businesses tó lọ ní axis yẹn so that Aliko Dangote in tó bá ń ṣe nínú refinery yẹn kò ní jáde sí títì tó máa dé any other state because it needs. Ó bẹ́tà ká shut that Lekki terminal port yẹn kó má operate for at least 1 week, then Aliko Dangote will start talking. This is when we put the government in pressure. But no, gimmicks and all that. We're not going into that tonight. I mean, this morning. But I'm just waking your minds up that we are dealing with catalog of different people. And most of them are your elite that do not want Nigeria to break. Even if they want Nigeria to break, they don't want Nigeria to break now. Ẹlòmíì ní sìn gbogbo ìtí kò fi yẹ kí Nigeria kò break ni pé òun náà rí kankan jẹ nínú ẹ̀, either small or big. I have about another half an hour. We open my phone line. Let's go and look at I was going to open something. Mokin about daily BC. So you think we're dealing with just Fulani? We're not dealing with Fulani. We are dealing with the elite within the Nigerian system that do not want Nigeria to break. Some don't control MTN. The money in Nigeria could break. Share up here to Nigeria could break. Share up on to just share with the First Bank for Nigeria could break. Muki yawa bugwe mothers wa. Let's go and look at local government. Local government. Owalara. 3 structure. These are the 3 structure. You can all see it. So these right here is the federal. This is the state. At the bottom is the local government. Iṣẹ́ wo ló yẹ kí local government máa ṣe fún gbogbo wa? All the services that we've mentioned here. It does not matter how big or how small. Gbogbo services tí mo mention níbí báyìí. If we have our own nation, tani independent country tiwa. Ekabo, yawa flow yesterday. How many Lagosians are employed by Dangote, especially our youth? Very shameful. Yoruba youth must wake up. Some people are probably thinking that àwọn máa lo network àwọn ọ̀rẹ́ àwọn àbí tí èèyàn kan láti fi ṣiṣẹ́ lọ́dọ̀ Dangote. You'll be surprised that Dangote is going to use, kima exaggerate púpọ̀, because into gbé kalẹ̀ yẹn is not a small project though. We're talking about $90 billion project. 90B. The project Dangote yẹn. We have a lot of Nigerians, kima sọ pé Yoruba, that will work there. But not to be too much exaggeration, Dangote will need at least 50% of foreigners to run that project on his behalf. How many people agree with that figure? Ṣé ká kápẹ̀ bẹ́ẹ̀ àbí ká lọ sílẹ̀ díẹ̀ àbí ká gbé lọ sókè? Kí lẹ rò pé percentage tí Dangote máa need in terms of workspace? I mean, no, not workspace. Workman. Àwọn tó máa ṣiṣẹ́ níbẹ̀, driver, engineers, cooker, cleaners, different people in different sectors within that refinery, because it's one of the biggest in Africa. Somebody say if not 70. So into Losoke there, Jumilo. I say 50%. Somebody is also saying 50.
Somebody said 25%. Why do Dangote need those foreigners? Why not use Nigerians? Or let me rephrase that. If that project was a Yoruba project, you are only 40%. Tó bá yẹ pé ọmọ Yorùbá ló ní project yẹn in a Yoruba country and they are building such project, kí lè rò pé government wa máa sọ fún wọn? Do you know that as a company here in the UK, o gbọ́dọ̀ kọ́kọ́ employ aráàlú yìí kó tó lọ employ aráàta? Do you know why they are doing that? They are safeguarding their own people. Most especially in the health. Reason tí wọ́n ṣe jọ̀wọ́lẹ̀ fún healthcare sector nílùú yìí is because there is now highly demand. Àwọn èèyàn dàgbà wọ̀ kú nílùú yìí. Ìlú yìí ló máa rí ìyá àgbàlagbà 87 wọ́n fẹ́ yẹ kó kú. Tó bá ṣubú pẹ́rẹ́ wọ́n fẹ́ investigate kí ló dé tó ṣe ṣubú. Somebody also says 70%. If it was a Yoruba country la wà nínú ẹ̀, kí Dangote tó bẹ̀rẹ̀ project yẹn láti máa sọ fún pé Mr. Dangote Aliko, we are very grateful that you are going to be investing this amount of project in Yoruba land, and we will give you everything that you need. You need land? Oh yeah, we have a lot of land. Yoruba people have land. We will give you the land. But we want you to make sure that when that project, from the time that you are building that project till it gets completed, you must employ 45% of Yoruba people into that project. And we give you all the go-ahead. Okay, somebody is saying that they heard that Fashola was arrested in Belgium. I don't have such news. Niboletiri news in. So now I have to go on Twitter. Because Twitter will give me up to date when I type in Fashola. Fashola le Porsche, and it's not trending yet. So it might just be a breaking news. I don't know. And you can type it. So Babajide Fashola Kolonjabi. So let's type in on Twitter. Twitter lo ma fún wa ní clarity. Well, nothing of sort yet, but it could be a developing story. But we follow that in due course. Good morning, AAA. Should we have had our own independent country? Mercy Babatope, please, what are the Igbos doing to Yoruba? Jerry, the man's like, Igbo. And then I saw Dangote invested 90 billion on sort of Igbo. I don't think some Yoruba people are following what we're saying. Dangote has taken control of what a country should be doing for us. In Nigeria. No, let me ask this question. Ta ló yẹ kó lówó jù? Ṣé Dangote ló yẹ kó lówó jù Nigeria lọ? Down ni. Ta ló yẹ kó lówó jù? Ṣé Dangote ló yẹ kó lówó jù Nigeria lọ àbí Nigeria ló yẹ kó lówó jù Dangote lọ? Àwọn èèyàn dá sọ̀rọ̀ mọ́. Aláti wọ́n one chance nínú Nigeria. Ta ló yẹ kó ní owó jù? Ṣé Dangote ló yẹ kó ní o? Okay, let me put it this way. Ṣé Bill Gates lówó jù America lọ? Bí Bill Gates ṣe lówó bí yẹ̀pẹ̀. I don't know. I'm asking question. I want you to respond that. Ṣé Bill Gates ní owó jù America lọ? Matt says no. So why is Nigeria not able to build the same structure to Dangote build? It is all part of the game plan. Mr. Peter, so a country should be richer than a person. So why are we saying, we're not saying that Dangote should not be rich. I mean, if the people are smart and you have connection, or lè ní bàbá àwọn tí ń ṣe business ti pẹ́ or days,
tèmi náà bá ní access sí government money, wàláì èmi náà máa sọ pé láti inú oyún ni mo ti mọ̀ pé mo máa ṣiṣẹ́. Thank you so much, Mr. Clement. Nigeria is designed to fail from henceforth, from day one. Nobody in the history, I'm not talking about, the royals, the kings, the monarchy system, like the Saudi Arabia that is different. Nobody should be able to have money than that country. Family, I hope you all slept well. I already sent a message. A lot of you are complaining about the Igbos in Lagos. Bill Gates is not even the richest again, Elon Musk. Okay? But the question is Elon Musk richer than America? And the Starlink is already operating in Nigeria, but it costs a lot of money, almost $600. Some of the stakeholders, there are too many stakeholders that will not want Nigeria to go into destabilization. And this is why we must frustrate everybody, because they are frustrating us already. But if frustrating one, if protest, if jade, then the system is not going to crumble. Already there is signal. Nigeria is already distressed, or if it collapse. But for it to come into that final collapse, to ma collapse patapata, we must continue to put pressure. Bank before the election. Some of you will burst. Some of you will be frustrated. Some of you will be angry. And please, those of you that are saying I should come home, I'm not coming home. I will fight from outside. It will be entirely up to every one of us at home to react. You will react whether we tell you to or not. Advantage of a local government. Local government is under the three structure of government. Then the federal. Your state governors. Hey, we have done 25 kilometers of road. Okay, you are doing road for people that does not have food in their house. How does that make sense? And provide a road network that does not give them any opportunity. What is the purpose of that road network? Local government is closer to the public and allows them to have more direct voice in the running of services. Ẹ̀gbọ́n mi ages the local government. Good social services, that is under local government. Fire service man ṣiṣẹ́. The local government in Nigeria today do not have the autonomous that they are meant to have. And what does that mean in a layman? What that means in a layman is, àwọn ló ẹ̀kọ́ ní authority. Are we Yoruba benefiting from Dangote? Another question. Ọlọ́run àìka jí níjọ́ kan, kó sọ pé Dangote ti ra Muritala Mohammed Airport, kó dẹ̀ change orúkọ ẹ̀ mọ́ ọ lọ́wọ́, kó dẹ̀ pass bíìlì lé lórí. Such a project should have been the government. But it is Nigeria, anything goes. And that is why Moki ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ẹ ti late for class láàárọ̀. Moki gbogbo ẹ̀ tẹ́tí lọ síbi iṣẹ́ ọlọ́mbàdúrótì. Everybody does different things. Public servant, private, business, ẹlòmíì lecturer ni. But one thing is, the push for Yoruba nation is a continuity. Mo mọ̀ pé ẹ ti wà níbi iṣẹ́ ọlọ́mbàdúrótì. Moki gbogbo ẹ̀ tẹ́ wà ní different part of the globe láàárọ̀. À ń sọ̀rọ̀ lọ lórí local government nísìn. We're going to open the phone line briefly. Local government is closer to the public and allows them to have more direct voice in the running of the services.
Can anybody tell me which of the local government, Niwati local government, low allow it to have a direct voice? How many of you have a direct voice on ground? Because the argument with our ballot dibo, ó affect wa. Èyí tẹ́ tí ń ṣe látijọ́ ẹ̀. How has that been? So, ṣé tí Tinubu bá débẹ̀? Ṣé mọ̀ pé Tinubu kọ́ ló máa pass law? Gbogbo law tí Tinubu fẹ́ lò, ó wà enacted in a system which is the 1999 fraudulent constitution. Ìyẹn kan. Tí Tinubu bá sọ pé, ìyá kò ń gbọ́ kọ́ ní Kóìkì tó bá débẹ̀, local government ò ní dá, ọmọ yóò dá kọ́kọ́ wọ ní o, ẹ bá sọ fún tí bá débẹ̀ máa make sure pé local government máa ṣiṣẹ́. How? How is he going to do so? Because Tinubu needs the House ní Abuja and the Senate to pass law tí wọ́n rí pass for 23 years láti fi make sure pé the local government has the autonomous power to help you watching me right now. Because the reason why I am at an advantage outside the country is because tí wọ́n ti ṣòfin nílùú yìí, wọ́n ní written constitution nílùú yìí. But òfin wà pé local government tí mo wà, ẹ̀tọ́ tó tọ́ sí mi gẹ́gẹ́ bí ẹni tó ń gbé nínú local government yẹn tí wọ́n dẹ̀ lè verify. I enjoy it. But with Abdul Salam constitutional decree, Nigeria cannot work, and you will never get a function local government. Even if Atiku gets there, even that criminal tó pè rẹ̀ ní Peter Obi, that Peter Obi ò jẹ́ kó ṣe local government election while he was the governor of Anambra State. I just saw that video. Mo ṣe rí lórí Bob D láàárọ̀ yìí. Tí wọ́n cut gbogbo oríṣiríṣi. So, we are saying to our people that election today is not going to give us our identity. Election today is not going to give us a better life. Election today is not going to give us our culture and our language. Election today, we will continue to suffer. Election today is not going to give us good social services. Election today will mean that our human right will still be trampled. See, any of the three, they will make sure that your right is continue to be withdrawn. Because we still have the element, even if, just for argument's sake, even if they have a good mind, because some people say Buhari had a good mind, but he had a lot of cabal. And when a cabal, Yahweh, there's a way, no, so cabal going to take over cabal. So do you think that all these criminals will fade away? Oh, Peter Obi will come and deal with all the criminals that was there before. Wallahi, likely going impeach. Nigeria is very big. And there are different stakeholders in Nigeria that are ready to collapse that system. I'm not talking about the spiritual aspect now. I'm talking about some individuals are ready to make sure that no government will run according to the way it's meant to function. Thank you so much, Paul. And that is why we are saying, what is unity about a country where, as we move further, indigenous Yorubas to have future for generations to come? This election is not going to solve it. Good morning, Mr. George. The 2023 general election that is now a countdown will not give you the effective educational structure as Professor late Chief Obafemi Awolowo put it in the regional government. Because our governors today, from 1999 till date, should have given us a
very effective educational structure. But only by that is when the guy man governor that you have in Ogun State, that guy is a guy man, he's a criminal. Dapo Abiodun is a real guy man. It is when we started shouting, wait, school kan wà o, kò sí chair o. He now sent to go and drop chair there and take picture and upload it and say, we are sorry, we didn't know that. We are still working on all the schools. Since 1999, you have been voting. Every one of you have voted at some point before you want Yoruba Nation. And some still wants to go and vote. Is that going to give you effective educational structure? Number 10, you want to go to Benin Republic this morning. Ekabo Prince Adebayo Shitumuki, Josephine Ekabo. Nigeria is not designed to work as a normal country. But some say if Tinubu gets there, it will work. If Atiku gets there, it will work. If Peter Obi gets there, we should not worry. Everything will be fine. Koiki, don't worry. We know you are just... Because that's what my friend Balogun Eko is doing right now. Campaigning for Tinubu. Even after all he has said. And he said, Ono show the platform. Tinubu but ṣé àwa fẹ́ ja ogun. That was his argument. Pé ṣáwa Yorùbá fẹ́ ja ogun. Ṣé ogun ò sí jà wá? Are you not saying ogun because you cannot have access to the basic things of life? Ó wá ní kò sí ní ogun. Ẹ ti wá ní ogun already. Cash and carry politicians for Nigeria. Mukiba Baba Gani Oloyede. Let's go to the next one. Number 10. These are, and to join what? These are the list of things that people told us when we started the program about an hour and a half ago, almost 2 hours. But I'm very advantage. I want be here with Pelu. Ṣé ó wà okay pẹ̀lú ọ̀rọ̀ Nigeria or not? We will never control our borders should we remain in Nigeria. Do anybody agree with me? Kí ló ń pè ní border? Let's go and look at borders on the internet. Tó bá sọ pé nǹkan border. Kí lẹ rò pé àwọn aláwọ̀ funfun tó ṣe change border mọ́ wa lọ́wọ́? And this is the pronunciation. Order. One more time. Order. And the last one. Order. A line separating two countries, administrative decisions or other areas, the edge of a boundary of something. Tó bá ti ń lọ gbùgbùgbùgbù. Tó bá máa fẹ́ fi dé Benin Republic, wà kọ́kọ́ rí àwọn gòdògòdò mala. Where you they go? They go Benin now, guy. Oh yeah, shut up. Park your car there. Stupid man. You think they speak English? It's because you are not in your own country. How many of you have experienced that? You are driving from Lagos, you pass Idiroko, or you go through whatever the border, you can't reach. Yeah, shut up. Park yourself, idiot. Stupid man. Who the hell are you? Okay, our elite will not go through that route because they don't like stress. They will not arrive at the airport. Okay, where did they go? I come last week now. I go Benin. I go Ghana now. What do you want to go do for Ghana? Oh God. I be journalist now. They just say news happen. I say make a quickly. Where you get the money? Where they go Ghana from? You do not control your borders. Odimeji. Talo wà America láàrin wa níbi wà láàárọ̀. Talo wà America. She will say exactly my auntie. How many people there America? Make I mention your name. I won't do another one. The last one. How many people there America? Or anywhere in Europe? Okay, Bomi Shegun. My brother Shegun Ono. He just buy more car. Say Koiki. You dey do export. Iṣẹ́ tí mo ṣe nìyẹn. Ẹ má gbé fellow mi. Ẹ jẹ́ bá ń gbé lọ́lẹ̀. Oda. Koiki mo trust ẹ o. I may not trust in you. You know, sometimes we do things based on trust, especially with the Yorubas. I believe the Biafras are the same thing. Oya Koiki, mọ́tò kọ́kọ́ rẹ̀ ẹ̀gbọ́n 1,000 ẹ̀gbọ́n mi. Koiki, what a me different? No, ẹ̀gbọ́n mi. Okay, 1,000 pounds. Bẹ́ẹ̀ èlò la máa fi clear ẹ̀gbọ́n mi. Koiki, ẹ̀gbọ́n mi. Àmọ́ ẹ̀rọ káwọn wèrè wà lọ́rin bọ́dà yẹn.
You do not control the seaport. Àwa máa wá ṣe wàhálà as Yoruba people, as Biafra people. We now take the stuff to Nigeria with ship. Okay, ìyàwó Mary náà wà ní Canada. Àwọn wá gbé mọ́tò láti Canada. Àwọn wá jókòó. If the transaction was going from America to Canada, she can track everything online. She does not need to see anybody. She makes the payment to both government and they deliver the car straight to America. You will not get that in Nigeria. You know why? You are not in control of your borders. The Fulani man in that border, in that port authority, will never give you that. And when you lose the borders, and the borders that we are talking about has been destroyed. And I think it might not even be perfect. And when people say Baba Akintoye has not done anything, all these are documents. Some sent to United Nations, some sent to other countries, and likewise. This is just for argument's sake. This is Biafra, no, Bariba, Nupe, Igala, Edo, Delta people, Lagos, and we have Benin Republic on this side. If we have our own country today, the moment we have our own country, we must be prepared to protect these borders against invaders. Thank you so much, Mr. Clement. And the moment you cannot protect these borders, you have lost a country. Why do you think America is building a large wall between them and Mexico? Why is it not easy to get to UK? Koiki, we do, I know they promote me. Koiki, we do business from Korea to Nigeria. Fulani is waiting for us. If all of the Jackie Bishop business lost in Nigeria, Nigeria show. We will actually know a result. Thank you so much, Mr. Alan Conde. The borders. What is the full meaning of border? The path and edge. Edge on the lay. Gbogbo edge yìí. Even though Nigeria could not protect us, they've actually left our borders open. How many people agree? Julia Tosin, you're late to the broadcast. You're already automatic pede. I'm penalizing. Ele kọ́kọ́ comment méjì. Ẹ wá ní sùúrù ẹ̀gbọ́n kan tá ń sọ kẹ́ tó máa tẹ̀síwájú. How many people believe that should we remain in Nigeria, our borders will be protected should Peter Obi get there and Tinubu and Atiku? Do you think that they will protect our borders for us? The amount of porous border tó wà nínú Nigeria will mean that we can wake up one day, just as we saw the news, I think was 2 years ago, when they invaded Igogon and killed as many people. Ekabo, Mr. Omogbolan, Eshegonyawa. We have lost track of how many people Egbobiba. Sherry, after I've lived there for a very long time, and I follow the news, not as much as now, because of the Yoruba nation, mo ṣe wá understand ẹ̀ka ọ̀rọ̀ ìyá mi Elena. Reason tí àwọn ọmọ UK, àwọn English bó ṣe ń bínú, àwọn ọmọ Irish náà ti ń bínú nísìn. There are just too many foreigners. Wọ́n kàn wọlé. These are the ones that the government at least have been able to identify. How many people are living with us in the last 20 years of this democracy? Tali confirm pé they are real Nigerians.
Eshegun Yawa Florence. How many people, we protect our border from Jeba, Kwara State in the north to the Ishekiri Delta State in the south? Should we remain as one Nigeria, we will never be able to protect the borders. You know why? Because we are not the one controlling that border. So that is number 10. Somebody talk about health insurance. Well, it depends on the kind of system that we are going to run. In America, one of my good friends, so many good, followers. She's doing very well. She's in the medical line. Top. This one, they're not the call into program, but if I put on, I'm a sort of that. Thank you so much. Do not be moved. An ancient boundary stone set up by our ancestors. The Bible is talking about nothing opening our borders. Koiki, my brother, well done. Thank you, Prince Tunde Adebolu. Prince Okinshe, pet name. I always say anything Prince and all that. Mukinya Waruka at the moment. She was explaining that because I was asking question about capitalism and all that. I think we talked about that some few weeks ago. So we know she inshallah for me pé àdúgbò tó ń gbé àdúgbò top notch ni. Àkòrò olówó gan ó wà lọ́wọ́ ẹ̀. Ó wá ń sọ fún mi pé ìwọ tó ń gbé ní àdúgbò mi, I'm sure those in America will. I don't know whether it's the same system in Canada. Ó yàtọ̀ sí bíbá because government don't provide a lot of things in bíbá, but in America you have to provide a lot of things for yourself, and that's why they work very hard, and we appreciate them there. Serious work, 14 hours, 12 hours, and those are even drive, the truck. So we don't know what kind of system we will operate at that time, but I know somebody that was talking about health insurance, that will be something that will come into when the constitution is being put together. Security and transport. A society that does not have a good security and transport, don't expect a lot of visitors. Let me give you an example. Ẹ̀yin tẹ́ wà ní, I think Mr. Gbenga Adewale can repeat the same thing. Stop putting the same thing continuously. We've read that already. There's no point putting it up and down again. Security and transport. Òyìnbó mélòó lórí last ní community ẹ̀. Èèyàn mélòó ló ẹ má dárúkọ local government yín o. Ẹ kò lè dárúkọ state yín. In the last 6 months, òyìnbó mélòó yàtọ̀ sí bí a ní Ọ̀ṣun festival tó wá ṣe. Òyìnbó mélòó, how many English people or foreigners, let me use the word foreigners, do come to your state? Apart from the Lebanese, because some of you mix them up. UK here is running both capitalism and socialism, okay? But America is more, they're not socialism in America. You work hard for everything. And that's why some people disagree with the Democrat and some agree with the Republican. That's a different conversation entirely. We're going to start taking our calls because of the Jews of the phone. More, they charge one. And I know that, even though they are holding, they're going to start dropping down. So we expect to end this program maximum not too long. So that, the family are already waking up and I need to. We have 137 borders that are porous in the north, and they're using that to bring all kind of different people that we don't know. And some of them have married to our people. So security and transport is one of the most important parts in any society. And the moment you've lost your transportation, the reason why we don't have a right transportation system is because what it be found agbero. I mean, it's not a right word to be using for them, but that's the way it is. And this is what Tinubu created. Tinubu created around agbero yìí. According to your content, is of Wari, or show up with me. Wọ́n ní Buba Marwa lé gbogbo agbèrò lọ nígbà tó wà níbẹ̀. Èmi wà ní Nigeria when Buba Marwa was the governor
administrator. Well, no, military administrator mo fẹ́ sọ. But nígbà tí Tinubu dé, what did he do? He opened the doors again. Ambode was trying to crush them. They didn't like that. Do you know why? Every junction in Lagos State, wọ́n ní ẹni tó ń jẹ owó orí ìtàbẹ̀. And as small as maximum, you could be dropping 1,000 naira. I don't know how much they're paying. So let's give and take. Ní junction kan, àwọn ọlọ́kadà tó wà níbẹ̀ wọ́n lé ní roughly èyí tẹ́ wà ní Lagos State. Junction kan bí ọlọ́kadà mélòó ló máa 120, 200 tó ń ná rọ́ọ̀tì yẹn torí títì tó dá so ọ̀kadà lè máa lò. Ẹ ṣé gan ni Prince Tunde for the super chat. Thank you so much, sir. We really appreciate a support. Mo dúpẹ́ fún. We called for a response yesterday, and by this morning, I think somebody sorted out a little bit, and we're able to adjust our money lapo atira top up from a little bit. So thank you so much. In every junction, that's why woman para won lórí junction, woman shogun fúnra wọn. If we have a society that is working, number one, Okada is going to be eradicated. It's not a mode of transportation. But àwọn tó jẹ́ agbèrò yẹn, they will still be employed, but not in that system tí wọ́n lò lọ́wọ́lọ́wọ́ nísìn, because it's a corrupt system that does not have any value system for society. And that is why people are always fighting. So ẹni tó bá wá rí pé ayé ẹ kí dáadáa, tó bá yẹ pé mi náà wà lẹ́kọ̀ọ́ nísìn, táyà mi kí dáadáa tí wọ́n ti gún mi ní gò, ẹlòmíì ojú ẹ̀ ti bàjẹ́ tó bàbá ẹ yá wèrè gan, má lọ súnmọ́ àná ẹ bá pè mọ́ra ẹni kò yé disturb wa wá fún ní ẹ káàbọ̀ sórí ètò ìyàwó Bridget Agboma. I greet everybody from the north. We are not one. We will never be one, no matter how much you guys want to put it. The Yorubas are different from the Hausas. The Hausas are different from the Igbo. The Igbo are different from the Kanoris and the rest of the 300 ethnic groups. We will never be united in Nigeria. It does not matter how they present it to you. It's a failed system and it needs to collapse now. NURT land use charge and law finish Ambode. Ó fẹ́ bá wọn mọ NURT ń fa wàhálà, wọ́n jẹ́ kó padà wá mọ́. Don't expect Sanwo-Olu to do anything much. From my 2 to Ikoko, more than 500 Okada. Imagine each one of them is paying 1,000 naira every blessed day. Multiply that by 7. Èló ni government ń gbà padà lórí ẹ̀. Yes, Marwa send them away. Each bosses pay more than 5,000 naira a day. That is why it's a big business. It's a do or die. They will kill you. Any like NURT will kill you because they do not want that system to fail. We are not just dealing with Fulanis. We are dealing with the internal problem as well. Because they know there will be rule of law. There will be system that works. For them and for me, everybody will still make money. But I don't think they want such. That is why they are all out there. Ati Ndozi, Tinubu, especially those from Lagos. Àwọn tó dẹ̀ ń pera wọn lọ́mọ Èkó, àwọn idiotic people don't send the audio ìsọnù káàkiri. They've seen all that. Àwa ń jà pé kí gbogbo system Èkó drop, but àwa ló ń point fingers lórí. You can see that some of them are stupid, and I don't take that word back. Very, very stupid. Mokinyawa Molara at a later broadcast. Kaboma. Transport and logistics services, Uber, taxi, and delivery. They have Uber in Lagos, but I don't think they have Uber in Ekiti. Kilometer Uber Ekiti is because the system is not yet been upgraded. Ìdí tí Lagos ṣe wà ahead ni pé ibẹ̀ lomi wà. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ńgbà travel. Tó bá jẹ́ pé wọ́n ṣí Ondo State, tó ní ibi tí àwọn èèyàn bàálù tí bàálù ń dé tó ń lọ láti abroad. Number one, gbogbo àwọn tó wà ní axis ìkọ̀sọ́ pè wá lọ́mọ oko
ní gbogbo bẹ̀yẹn wọn ní máa land sí Lagos State, Ondo ló máa land sí. Omi tó wà lóńdó tó bá yẹ pé ó ń gba delivery ẹrù. And this is why the Igbo are saying that you have left Lagos congested because you refused to open the port in the southeast. So what are you talking about? A lot of you that complain about the Igbo people are running businesses in Nigeria, in Lagos precisely. It's because it is a deliberate act not to open the borders in the southeast because they want to destroy the economic value in that part of the land or the state or the part of that geographical location. It's a deliberate act. Nobody likes each other. It's not. So why not allow the Igbo to run their own show? Open the borders. Open the seawater. They have water there. It is only the north that doesn't have water. That is why Dangote is building 90 billion worth of investment in Lagos State. So some of you that point finger at the Igbo people at Alaba does not have the magnitude of what Dangote is going to control. And should we remain in Nigeria, Dangote will increase voice in there. Dangote investment covers every part of what the Igbo people are investing in Lagos State. How many people agree with that? Gbogbo investment in Dangote ó ti ju gbogbo tàwọn ọmọ Igbo yẹn lọ ní Lagos State. So ta ló ń control Lagos láàrin gbogbo wa? Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà, ṣé mo right? Àwọn ni mathematician mi ní back end. Let me rephrase it again. All the investment that the Igbo people have in Lagos, is it up to what Dangote have presently right now? So why are we now complaining about the Igbo people? Who should we be more angry with? Is it Dangote or the Igbo people? Who is encroaching us more now? Is it the Igbo people or Dangote? Bẹ́ẹ̀ni Ọ̀túnba Destiny, Yoruba Nation la fẹ́, but àwọn kan náà wọ́n fẹ́. Dangote already owns Nigeria. Ask Google. So a lot of us don't understand that we are dealing with monsters. And that's why, like I showed you in that picture earlier, Lori Bob D, you see Dangote went to Ogun State with Otedola and the vice president, the Orab and El Rufai. You think that they hate each other. They are all criminals in disguise. They are all guy man. And none of your kings is going to support this project because they have all been sorted out internally. So if we are waiting for our kings, no, we respect the stew, and we respect some of them, but some of them are guy man. But the moment we put the pressure inside the Southwest today, Atoba, Atijoye, Atibale, Atolowo, Atimekunu, when everybody goes into a kind of pain for some days, no, it must be continuously every day. And that is building up. And that has nothing to do with Yoruba Nation yet. The continuity of the pressure will burst Nigeria anytime soon, and everybody should go and prepare for the worst case scenario. Nigeria is going to destroy from internally. And it can be done. And it will be done because the government itself has exposed themselves. The federal government of Nigeria has exposed itself to the worms. The worms will start opening. You will start seeing springs of people because there is no money in the POS, which is the most closest section for you to withdraw the money. I spoke to her yesterday. Agidi ló fi rí 100,000 gbà jáde. Ẹni tó ń gbé ní UK tó lówó, èèyàn kan wà ní Nàìjíríà báyìí, ó ti bá mi sọ láàárọ̀ nísìn. He's changing his ticket, he's coming back because he can't get access to his money. There will be explosion in Nigeria anytime from now. Am I happy? I am very excited. I can't wait to be saying it. That is the pressure that I've been looking for.
and the federal government have fallen into that trap. I am happy Emefiele have changed the money. It might be painful. We will go through that pain before we get to where we are going. I pray that they do not have enough naira in the bank account. I have family there. I pray it will explode that people. The madness to what? Mad. Some of you have used that word, not those of you here. As a minimum mad, Timo in the UK. Your own madness, I've been seeing it now by dressing. Imagine somebody left his house and removed every goddamn thing. In this social media era, oh my God. Emma Bost. The real people in you will come out. Because you are now facing double wahala. Wahala, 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 wahala. The phone line is open. Let's take calls. I think I should get my charger because, we might run another 1 hour. While I'm preparing, Kingdom Extension was CB by. Because, we move things around. Modukola intend support to her. The Yoruba people must prepare their mind for the worst case scenario. It does not matter how it's going to be painful. I need the pain here, let's get exit, jáde. Tabari pain here, and jáde. Everybody must feel that pain. Ẹ̀yin mẹ̀kúnnù tí ń filẹ̀, ẹ jẹ́ káwọn olówó náà filẹ̀ nísìn. Àwa mẹ̀kúnnù tí ń filẹ̀, because mẹ̀kúnnù lèmi náà. I might be here in UK, but we are all mẹ̀kúnnùs. Àkọ́dúpẹ́ fọ́lọ́run pé, just to repeat up quickly before we move further. Atibade number 12. Number 13, no freedom of speech. That the Yatta has been taken away by El Rufai, that little finger. These are politicians that still want to control Nigeria. You will never, never, never. Ṣé lawyer America ṣì ń sọ̀rọ̀ ni? Bí a torí pé mo kiri mo ṣẹ́rí lórí passport sí. Kí ni lawyer yẹn ṣì ń sọ? Lawyer jagbajagba. Portable ni mo wá. New song. Mo fẹ́ prepare sílẹ̀. Number 14. Yoruba race glory. Lótìtọ́ àwọn kankan nu wá mama, they will be doing very well. Does Ogun State and Ondo State have coastal access? Well, it's a question. Let's ask people that are with us. I know Ondo has a bit of water that I'm aware of. Benny, lawyer weary. No pain, no gain. Kò sọ́gbọ́n ẹ̀. Bí àwọ̀ ẹ̀ bá lóyún nísìn tó fi bímọ, wàá máa làágùn. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run. Especially tó bá pé Nàìjíríà o. Tó bá jẹ́ níbí báyìí ni àwọn kan máa fún wọn ní that's okay. Wàhálà àwọn midwife yẹn wàá máa rò pé bí àwọn wàá rò pé bí àwọn because iṣẹ́ tó mọ̀ dílẹ̀ ni. Kódà tó bá fẹ́ yíwọ́ wàá tún lọ gbé expert jáde. But ní Nàìjíríà lẹ́yìn kẹwàá lórí ẹ̀mí. But the moment tí ọmọ yẹn bá jáde, yes, I've been confirmed. They said Ondo State have water. Ẹ ṣé gan ni Ìyá Ọmọlára. So àwọn tí bá wa pin number to call. The studio number only. And you can now talk about everything we've discussed. But just to wrap it up. So we don't have freedom of speech. Our glory is not just to be seen Wizkid, Davido, even Otedola's daughter. No, we want to see that glory along the lines of every Yoruba, regardless of Ibitebangbe nílẹ̀ Yoruba. A fairy glory yẹn. Kò ń ṣe pé ká kọ̀ máa sọ pé yẹn, ọmọ Yorùbá ni actor yẹn o. Mo rí Àrẹ̀mú, Ṣàrẹ̀mú lẹ́yìn pé bọ̀bọ̀ yẹn. Òun náà vex. Èmi àtẹ mix ẹ̀ up, ìyàwó mi ló ń sọ pé no. Kúnlé Afọláyan, ìyẹn ló ṣe movie yẹn, but Àrẹ̀mú yàtọ̀, ó náà pé òun radical gan. Ó ní kò ní dá fún Emefiele. Mo bí tí fídíò yẹn wà, ó wà nínú. Ó ní Emefiele, ó ní kò ní dá fún ẹ. Ó ṣépè fún Emefiele lánàá. These are the kind of anger I want to see in the people. But before then, maybe we should just listen to this quickly.
to lọ screenshot ẹ̀ ni. Ẹ fún mi ní 30 seconds, mo mọ̀ pé mi náà mo ní kẹ́ pé ẹ jẹ́ ká kọ̀ gbọ́ eléyìí. Allow we Biafrans to go. That Socio-political republic called Nigeria will be a worse place than Somalia, and today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date, and what I'm telling you, Nigeria will be destroyed beyond human comprehension. Ṣé Nnamdi Kanu rí vision yẹn ni that Nigeria will be destroyed from human? Ẹ jẹ́ n gbọ́ nǹkan tó sọ yẹn, èèyàn kan ń pè wá, ẹ jẹ́ n gbé kọ́ọ̀lù yẹn kí n wá kọ̀ hold ẹ nìyẹn. Ṣé Nnamdi Kanu rí vision yẹn ni? Ṣé Nnamdi Kanu rí vision yẹn? Maybe I should ask this caller. Hello caller, I'm like ọmọ Òdùwà mi yìí kẹ́ ó ga jù. Ẹ káàárọ̀. Ẹ ti dá séré ètò, mo mọ̀ gbà tẹ́ ti darapọ̀ mọ́ wa, but a ti sọ so many things. Ó loud dáadáa. Ẹ máa sọ̀rọ̀ lọ, èmi náà fẹ́ lọ kó chájà nǹkan kan jáàtà sí Nàìjíríà. Ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ lọ. Mo notice pé Nàìjíríà ní value. Ó dà pé àwọn tó wà nílé ò mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa. Ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbádùn yín, ẹ máa sọ̀rọ̀ lọ ká má lọ lose broadcast. Ẹ máa sọ̀rọ̀ lọ. Okay. Ẹ yẹ kẹ́ ẹ ti rí níbi fọ́tò ìgbà tí mo pè. Mo wá fẹ́ ṣeré nígbà tí ẹ ṣeré káàkiri àgbáyé, mo fẹ́ lọ Caribbean. Kẹ́lí bá mọ ibi tí àwa Nàìjíríà tá à ní value lọ́wọ́lọ́wọ́ mọ́dé. So mo wá jókòó máa òpó ke o. Gbogbo mo lè ṣeré lọ. Jẹ́ kí n ṣeré lọ sí Caribbean. Ọdún mi ò ti ní British passport lọ́wọ́. Ẹ̀pẹ́ normally tí n bá ní British passport lọ́wọ́, wàá ra ticket. Wàá kọ́ máa lọ tó bá ń gbẹ. Bẹ́ẹ̀ni. So wọ́n á òpó ke jẹ́ ṣeré lọ Caribbean. Wọ́n á lọ sí ibo mo fẹ́ lọ Caribbean. Mo fẹ́ lọ sí Trinidad. Ìgbà tí mo lọ wo list àwọn country tó lè lọ Trinidad, Baba Koiki, kò sorúkọ Nàìjíríà ń bẹ. Wọ́n dẹ̀ gbọ̀n mi. Ghana wà ń bẹ, South Africa wà ń bẹ, even Cameroon wà ń bẹ. Nigeria the biggest Africa kí ni tó máa ń sọ kò wá sí Nàìjíríà ń bẹ kẹ̀. Baba Koiki ẹ lè Google ẹ kẹ́ wò. Ẹ lè parọ́. Ẹ mọ̀ kí mi wá ìní yìí. Ẹ lè pa ẹni parọ́. Wọ́n wò pé so àwa Nàìjíríà ti bàjẹ́ tó báyìí. Wọ́n wò pé kí ni tí mo lè ṣe tí mo fi lè lọ sílùú yẹn. Wọ́n á lọ sí embassy wọn, wọ́n ní máa apply for visa. Wọ́n apply. Sọ fún yín. Baba Koiki dẹ́gbà fún gbé nílùú yìí. Consulate wọn ó pè mí tẹ̀mẹ́fà tó ń bí mi léèrè question. Nítorí pé kí ni? Nítorí pé Nàìjíríà ni mí. So ti bá gbọ́ yín yé ẹ ní sùúrù. So ọ̀dọ̀ ti yín yẹn bí a máa lo chat wa tó wà níbí báyìí. So Yorùbá raise glory. Ó affect yín pé torí pé ẹ̀ ń jẹ́ Nàìjíríà, so glory yẹn ò jáde. Of course. Okay, all right. Ṣé ń gbọ́? So despite pé mo ń gbé lu yìí, gbogbo nǹkan tí mo submit, gbogbo nǹkan bí iṣẹ́ mi, everything tó correct, consulate wọn pè mí tó ẹ̀mẹ́fà. Ó bí mi léèrè question. Mo wá wò pé kí ló lè fà á? Kí ló lè fà á? Ẹni tó ń gbé labroad tí kò tí rí so ọ̀rọ̀ ẹ má bínú pé mò ń sọ̀rọ̀ bá yín, so ọ̀rọ̀ yín dàbí èmi náà. Thank you so much Clement. So ọ̀rọ̀ yín náà dàbí èmi náà tí 14 years àárí glory yẹn lò torí pa jẹ́ Nàìjíríà. Okay, thank you so much Clement. You say does Ogun State have coastal access? Ondo State have. Wọ́n béèrè pé ṣé Ogun State ní mo mọ̀ kọ́ fẹ́ kọ́ airport kan síbẹ̀, ó dà pé cargo airport, but Ogun náà ní omi. But I don't know whether it's enough to bring a ship in. But mo ń gbádùn ilé ẹ̀gbọ́n mi, and we are not in the call section now. Jẹ́ pé àwọn èèyàn mẹ́tàmẹ́tì tó ti ṣẹlẹ̀ sí wa o, Caribbean lásán bẹ́ẹ̀. Kò ṣe pé mo fẹ́ lọ sí Amẹ́ríkà, mo fẹ́ lọ Canada o. Mo fẹ́ lọ náwó ni o, mo fẹ́ ṣeré lọ Caribbean kí lọ náwó ni o. Wọ́n trust yín náà ni, ọ̀rọ̀ pé fẹ́ lọ náwó kọ́. Wọ́n trust ìlú tẹ́lẹ̀ ti wá. That's the problem. Lásán. Okay. South Africa, Ghana, who need láti anything. Ghanaian ó máa mú passport ẹ̀ á lọ Caribbean lálẹ́ níbi ẹ̀ tó bá wù ní. Okay. Ọ̀dà kò jù bẹ́ẹ̀ lọ, bàbá akẹ́kọ̀ọ́ pẹ̀lú kí n chip in here. Ọ̀yẹ̀ ká fún àkẹsẹ̀ sọ̀rọ̀ wa o. No pain, no gain. Thank you so much.
We are live. Thank you, Clement. Clement is asking, Ondo State, from where we are told, have a waterways. It might be no, because we make sure we are not losing anything. Yeah. Once again, a very good morning, and it is now for you to call in. We have now looked at freedom of speech is not there, Yoruba race. One language. Thank you, Carol. One language. Ṣé Nigeria ta wà nínú ẹ̀, or Nigeria? Is it good to continue with Nigeria? Ogun State have a direct access to Atlantic Ocean. Wow. Ẹ̀gbọ́n mi mọ̀ ọmọ yẹn tẹ́lẹ̀. A máa ti ń lose nǹkan báyìí o. Ẹ̀gbọ́n sókè alàgbà tó ń pè wá àbí ìyàwó tó ń pè kọ́ mo save number yẹn, but ẹ bá sọ̀rọ̀ màá mọ̀ bí enter ti sọ̀rọ̀ dáadáa rí ni. Mo ń gbọ́ yín. Ẹ káàárọ̀ sà. Ìyá Lálùbáríkà, ẹ káàbọ̀ mọ́ mi. Èmi ò tiẹ̀ ní ìdí kankan pé sọ anything. Èmi kàn fẹ́ ṣàdúrà fún yín. Ìyẹn náà wà important. Ó yá. Mo gbà ládùúrà lówùúrọ̀ yìí. Ọlọ́run ọba tó sílẹ̀ pẹ̀jọ́ yìí, a máa dáàbò ẹ̀bùn ní lórúkọ Jésù. Fún ìkíni ojú òní tiẹ̀ lórúkọ Jésù. Bí o bá ṣe ń lù báyìí, ó máa dùn ní lórúkọ Jésù. Ọlọ́run ní agbára lórúkọ Jésù. Ọmọ ìkà kò ní tẹ̀ lórúkọ Jésù. Bá lóhùn rí ẹmú tó fẹ́ náwó lórí àwọn ọmọ ẹ̀ tàbí tó fẹ́ náwó lórí ìyàwó ẹ̀, ọ̀run kó fi wọ́n padà mọ́ lórúkọ Jésù. Mo ní òun ó ti bá wọn lọ́gbẹ́ lórúkọ Jésù. Tá a bá wá lẹ́ni tó lóun fẹ́ dá wàhálà sílẹ̀ sínú ayé ẹ̀, gbogbo wàhálà lórúkọ Jésù ó jẹ́ kí wọ́n lórúkọ Jésù. Mo gbà ládùúgbò àdúgbò ní Kóìkì, Ọlọ́run á máa rú ẹ lágbára lórúkọ Jésù. Àwọn á rú ẹ lágbára lórúkọ Jésù. Bó bá ṣe lè fi báyìí, ó máa dún ní lórúkọ Jésù. Nígbà tá a bá ka orílẹ̀-èdè yìí, Ọláyọmí Kóìkì, àní fẹ́ ṣàwátì lórúkọ Jésù. Omi ara àti ẹ̀jẹ̀ rẹ kò ní gbàbọ̀dé lórúkọ Jésù. Omi ara àti ẹ̀jẹ̀ rẹ kò ní gbàbọ̀dé lórúkọ Jésù. Ọlọ́run kò pọ̀ owó ẹ̀ ní agbára lórúkọ Jésù. Ojú òní tí ẹ̀ lórúkọ Jésù. Olóyún òní tí ẹ̀ lórúkọ Jésù. Ọláyọmí Kóìkì, ojú òní tí ẹ̀ lórúkọ Jésù. Bàbá wa rẹ́ni ẹni tó fẹ́ gbé ọwọ́ kọ́ lórí ọ̀rọ̀ Yorùbá yìí torí pé o mú lọ́kùnkúndùn torí mo fẹ́ kíran rẹ bọ́. Mo ní lórúkọ Jésù lẹ́nu gbogbo ọwọ́ tó bá gbé gbogbo ọwọ́ tó bẹ̀ ní bá gbé náà orí àwọn ẹ̀mí gbélé, gbogbo ọwọ́ tó bá gbé lórí ayé ẹ, lórí ìyàwó, lórí ọmọ, lórí àwọn ọmọ, lórí ìyàwó ẹ. Mo ní lórúkọ Jésù kan máa gbé lórí ara wọn lórúkọ Jésù. Wọ́n máa gbé lórí ara wọn lórúkọ Jésù. Ogun lórúkọ Jésù Kóìkì. Wàá rí bá ti ké, wàá rọ́nà gbígbà. Ìràwọ̀ tó ń tọ̀ lórúkọ Jésù. Kóìkì ní ìgbà yìí ó sì máa débi gíga gan ni. Ọlọ́run máa ń establish your border lórúkọ Jésù. Ọlọ́run á gbé ẹ̀ka ju bí wọ́n gan ṣe lérò lórúkọ Jésù. Gbogbo àwọn ilẹ̀kùn tó ní ti Ọlọ́run ọlágbára tó bẹ̀rẹ̀ ní máa ṣí fún ẹ lórúkọ Jésù. Gbogbo ẹ̀dùn ọkàn ẹ tó ń dùn ẹ lọ́kàn gan ní ìdákọ́ńkọ́ tó yẹ kó wàá gbé sẹ́gbẹ́ wà tó wá tó ìdílé wà wá tó gba àwọn ọmọdé mo gbà ládùúgbò pé gbogbo ẹ̀dùn ọkàn ẹ lẹ́yìn Ọlọ́run kó bá pàdé lórúkọ Jésù. Ọdún ayọ̀ ló máa jẹ́ fún ẹ lórúkọ Jésù. Mo ní ọdún ìgbéga ẹni lórúkọ Jésù Kóìkì. Ní orílẹ̀-èdè tó wà yìí ní United Kingdom, Ọlọ́run á fààyè gbà ẹ́ ju bó ṣe lérò lọ lórúkọ Jésù. Mo ní Ọlọ́run á fi àyè gbà ẹ́ ju bó ṣe lérò lọ lórúkọ Jésù. Ọlọ́run á fi àyè gbà ẹ́ bí ó ṣe lérò lọ lórúkọ Jésù. Ilẹ̀kùn bí ó ṣe fún ẹ, ilẹ̀kùn bí ó ṣe fún ẹ. I cover you in your household. So you are blessed. Amen. Ẹ ṣé gan ni. Olúwa wa. Àmín. Lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, mommy. Thank you so much. And that is a very special one. Ẹ ṣé gan ni. I was not even, ẹ ṣé gan ni, ma. Thank you so much. I was not even expecting that, but like I always say, it's not even much value. Mo ti do your don't so nonsense. Mo ti at the block it. It's nothing has to be on this platform. Ẹ ṣé gan ni. Yes, Clement, my brother, I've just looked at it as well, even though it has been confirmed. Ogun State has water. Now I remember why Petrolex. I told you I was invited to Petrolex opening some few years. Ibẹ̀ ni mo ti rí ìkan náà àwọn olówó Kánò tó fẹ́ gbé mi lọ. Tí mo tètè mọ̀ pé ó ń gbé mi lọ ni. Ẹ má bínú, there's gonna be a bit of noise at the background with the children that are up. So yes, there's Ogun State, there's Ogun Waterside. Ogun Waterside is a local government area in Ogun State, Nigeria. Ogun Waterside is located in Nigeria, which should have been
inside Yoruba land. But yes, I was in Petrolex, I'm not sure whether anything is functioning there. It's all part of the crime that they all commit. It's called Petrolex Oil and Gas. I was there when they were opening it. The vice president was there. Obasanjo was there. Osibajo was there. Everybody in the oil and gas was there. A massive event. I'm talking about 2017. Níbẹ̀ mo ti kí lórúkọ máa yẹn again náà. Ẹran mi létí lọ ẹ send ẹ sórí 979 woman yẹn tẹ́ bá lè bá mi send picture woman tó fẹ́ gbé mi lọ láti Petrolex yẹn ó ń dán gbẹ́ngbẹ́n ni ó dà pé kan ní ìyàwó àwọn wọ́n máa rán mi létí nísìnyí ní backend ẹ bá mi send ẹ sórí number 979 yẹn ẹ jẹ́ ń pe Àkànjí padà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. We are now looking at the number 15 our language. Mo kí ìyá wa Esther mo dẹ̀ kí mọ́mí wa tó ṣe prayer fún wa lẹ́ẹ̀kan thank you so much. Àkànjí àbúrò mi dáadáa gbóhùn sókè. Àkànjí has lived in few African countries. We don't have to tell you his present location. I know his present location. He has lived in few African countries, and we don't know what he wants to tell us this morning. But we are looking at advantage of having our own country. Gbóhùn sókè Àkànjí mo ń gbádùn ẹ̀. Yes, sir. Ṣé àwọn àgbàlagbà wọn pòwe kan wọn ní à ń torí àjà ní ta ló torí òun jà àjà ní ta ló ń jà lẹ́kùnlé òun ṣẹ́rí mi ò sọ pé gbogbo àwọn tó wà nílé o ṣẹ́rí most àwọn tó wà nílé yẹn I'm sorry to say mi ní gbogbo wọn o out of 100% àwọn 60 wà pé wọ́n useless gan gbogbo tí wọ́n bá rú ọ̀rọ̀ wọn gan Yorùbá lè ṣàfẹ́ sí yàn pé kí n kọ́ tó kúrẹ́ tí mo dára mi lámọ̀ ẹ̀kọ́ pípé ìjẹyà ní alẹ́ àná mo wá tẹ̀ mo ti kọ́kọ́ tẹ̀ ní àwọn jọ like video wọ́n máa attack mi kí ni ó Ishabi grammar school. Okay. Ọ̀pọ̀ ìwà ní alẹ́ àná mo wá sẹ́ndì àwọn videos kan síbẹ̀ pé káwọn yẹn wà careful o. Mi ò ní kẹsàn-án bá ní ìjọ̀nà bó ṣe rí owó tẹ bá rí from between now ẹ máa lọ́rọ̀ oúnjẹ sílé o. Yóò bọ́kọ̀ ṣe dábì lóhùn nìyẹn. Èmi kúrò tèmi máa ń post àwọn rubbish sórí platform. Èmi máa já wọn láyà. Ẹ ti níjà tìtẹ́lẹ̀ ni. Jẹ́ láyà àwọn. Wọ́n ní sórí. Ìyá wa bíbá mo rí yẹn káàbọ̀ sórí ètò mọ́mí. Lójú ẹ̀ máa fún ẹ̀dí nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà rẹ̀. Oníṣòwò wípé pé ń bẹ̀ sọ̀rọ̀ yìí, wọ́n ti ń gba sẹ́fà ní north. North side kan ní north. Oníkèmí kọ ibẹ̀ yẹn pé rubbish lèmi sọ ó ṣàpè ó sọ̀rọ̀ oríṣiríṣi sí mi. Sometimes we have to understand them, they're under pressure, but I understand your argument. Mo ti bá wọn jà èmi ti sọ yẹn ti pẹ́ lórí live show àwọn tájọ jẹ́ classmate àṣetán tájọ wà nù group Axoba 995 mo ti kúrò lọ́dọ̀ wọn 3 years ago ni mo ti jáde because mo rí pé views mi ó ti fẹ́ yàtọ̀ sí tiwọn àwọn míì wà nílé tó criticize mi nù wọn àwọn míì wà níta tó criticize mi àwọn míì dey agree pẹ̀lú mi I'm sure nísìn 3 years down the line ẹlòmíì nù wọn kò rówó gbà nù báńkì nísìn má sọ̀rọ̀ lọ Àkànjí mọ̀ gbádùn ẹ̀. So mo wá tó jẹ́ admin wa bá mi sọ̀rọ̀ pé kánú ló máa ń pè mí kánú àmọ́ kó o sí nílé kí ni view ẹ̀ pẹ̀lú kan tó ṣẹlẹ̀ Nàìjíríà mo ní pro let me tell you this mi ò sí ní mo ní ẹbí Nàìjíríà rẹ̀ mo ti gbọ́ ìbádẹ́ sí gbàgbàgbà lọ́la mo máa kọ ẹbí mi mo ní àbúrò ní kọ ẹbí gbogbo wa o mo ṣùgbọ́n ìṣègbè ẹni tó bá ráyè jáde ló máa ráyè lóúnjẹ mo ní nǹkan táwọn Fúlàní tó ń ṣe fún wa ń sìn wọ́n kó káàṣọ kó pamọ́ àwọn oníṣòwò ọ̀gá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní nísàlẹ̀ ọ̀dọ̀ wa ṣó ṣẹlẹ̀ ní north ó ṣẹlẹ̀ north o wọ́n ń jẹ wọ́n wà ókè gan o láti ilẹ̀ Yípò wá sílẹ̀ Yorùbá òun ni gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀ o bàbá yìí ni yeah it's true fóun náà oníṣòwò tell me kí ni message tí wọ́n ń send sí wa àrùn náà kò sẹ́po kò síná kò sí internet a lè rìn freely. Okay, so if you want to listen, it's under number 13 of no freedom of speech and also security and transport threat, which is what Akonji is telling us. It's going under we now have a chart. So we're going to be going through this chart each time people call, even after today and tomorrow and the next time. But I'm bad with Akonji, and this is just my early morning tea. Okay.
mọ́tò kan wà níwájú wa mọ́tò yẹn ni wọ́n mọ́lẹ̀ driver fi sí reverse pen tọ́pọ̀ náà ló yẹ abakọ́ sínú rà mo ṣàlàyé fún ọ̀bọ ẹ̀ ní wà ó mo ní sọ fún mi tí mo ṣe wà ẹ́pù mo ní kí o lè pray fún mi mo ní ọ̀rọ̀ yóò jọ mi lójú náà mo ní because mo bọ́lá lè mi ò dúró de Nigeria government kọ́ fẹ́ mi lówó mo náà tó máa fún mi lówó wà ń ta ń bẹ̀ yẹn bí wọ́n dọ́ máa sanwó mi tí bá rí club gbàlẹ́ ní ìsìn mo ti wà ní láìpẹ́ láti ń tèmi nìyẹn mo ní bọ̀ tẹ̀yìn most of you ẹni tó jẹ́ doctor ẹni tó jẹ́ engineer mo ní àwọn olórí burúkú lẹ́ depend lórí nísìnyí owó ò lè fẹ́ lọ ọ̀bọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yìí ti sóhun pé nǹkan tí ọ̀bọ̀ yìí sọ yìí ẹ jẹ́ ká reason sí o torí mo ti bọ́ kúrò ní group yẹn wọ́n yà ni pé òun mọ̀ wípé mo lè máa rò pé fẹ́ kúrò kí n má kúrò group yẹn o pé because àwọn tó sọ̀rọ̀ sí yìí òun mọ̀ kọ́ ṣe bọ́ àwọn tó padà bọ̀ wá pé mi lọ́la. àná àwọn tèmi tajọ wà ní group sẹ́ I'm sure wọ́n ò rówó gbà nísìn some of them are doing very well but I'm sure kò wọ́n rówó gbà bọ́lá ti fẹ́ rówó gbà. wọ́n máa rántí báyìí wọ́n máa rántí mo ní bàbá wa Kẹ́hìndé òsèlú. ó dẹ́kun ló ń ṣẹlẹ̀ yìí o tó ti yín sá so àwọn tó wà ní kọjọ ṣẹ́rí kò kí n ṣe pé onígbẹ́pẹ́ tó lè tiwa tó bá kàrá gíga màá sì kà sálọ̀ nílùú tí mo wà máa gbé bẹ̀ máa rí pàtí máa fi lè ní pálí wọn bà máa wọ European court máa gbá bọ̀ máa gbà ògidì kò kí n ṣe lọ́dọ̀ kí n kéwé àmì Nàìjíríà àmì Yorùbá ṣùgbọ́n àwọn tó wà lé ẹni mẹ́rin yàn fẹ́ kú ẹni mẹ́rin yàn fẹ́ kú kọjọ because tó bá délẹ̀ kò sẹ́ni tí ò ní bà ẹ ṣe gan sá. Thank you so much. And what we are dealing with this morning is just a simple thing, advantage of having our own country. And we are able to list from any callers were at the comment rather 28, Atikade number 14, number 15, one language. Number 16 says free health services. Health services will work when we have a society is also strained. Wallahi, gbogbo àwọn ìyá wa tó ń ṣiṣẹ́ ní NHS, àbáwọn tó ń ṣiṣẹ́ care or in that set, kò ń ṣe gbogbo èèyàn tó ń ṣe ní NHS ló ń ṣiṣẹ́ nínú hospital. Àwọn kan ṣiṣẹ́ from behind the scene, administrator, we have the drivers, we have the aftercare, we have the different sector. But it is already strained here in UK as well. We know that. But in Nigeria, a lot of our people are dying. The line is open, it's +44 74 0440 5917. The number we have already put out. This is where you now have Emma Jeka Losodo Bubuitasolano. I know a lot of you are still upset. I took to another chapter. I want to move forward. The advantage. I think back country, but own work out back country at the Mag Balagbar alone. Everyone's okay. Everyone's okay. Daddy. Amisa. Bàbá mi kò ní bàjẹ́ fún yín. Àmín sà. Ọlọ́run túmọ̀ máa fún yín ní ọgbọ́n òye ìmọ̀. Ẹ máa fi tẹ̀síwájú títí a máa fi gbalẹ̀ wa títí láíláí. Mo pẹ́ kí n tó wọ broadcast yẹn láàárọ̀ ẹ̀. Ẹ ti late comer. Ó dùn mí gan-an. Late comer ni ó yẹ kẹ́ fún mi lẹ́gbàá. No, I'm overrule ẹ ti pè wọlé nísìn. Ẹgbọ́n sókè sà. Ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, mo fẹ́ kí wọ́n lẹ́yìn. Èmi náà ò fi bẹ́ẹ̀ dúró sí Nàìjíríà máa ń káàkiri. Mo ní Áfíríkà yìí náà. Mo sì rí bí àwọn ọdún tó kù náà ṣe rí yàtọ̀ sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló máa ń gbomijé lójú mi tí n bá rìn káàkiri tí n bá ń rí àwọn ọmọ Yorùbá tó ń jìyà káàkiri àwọn African countries tó kù. Kí n má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ṣé rí nílé àwa tá a wà nílé àwọn tó wà nílé yẹn ní Nàìjíríà yìí tó jẹ́ Yorùbá àwọn tiwa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí gbogbo àwọn lísínà tó bá wà mi ò fi yà síbi kan mi ò fi ṣe pọ́kàn kan ṣe ọ̀pọ̀lọpọ̀ làkàì kan gbọ́ mi yé. Àwọn olóṣèlú yìí wọ́n ti lo nǹkan méjì kan tó jẹ́ wípé òun ni ò jẹ́ kí etí àwọn èèyàn wá tètè là. Mo kí ìyàwó tó yàn làbí. Wọ́n ti lo nǹkan méjì tí kò jẹ́ kí etí wá là. Tí àwọn ọmọ wa àwọn àbúrò wa àwọn ẹbí wa tó wà nílé àwọn ẹbí wa tó wà nílé tí wọ́n tètè là. Àkọ́kọ́ òun ni ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ti gbé sí wa lọ́kàn tó yẹ pé wọ́n jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ló ti lo gbogbo. Ó dáa ó bàjẹ́ kò bàjẹ́ wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run náà ló máa ṣe gbogbo ẹ̀. Àwọn fúnra wọn ò ní lọ́kàn wípé ẹ̀dá máa ń gbé ìgbésẹ̀ ni. Àwa tá ń káàkiri náà, àwa tá ń lọ sọ́tún lọ sósì náà, kì í ṣe pé bóyá àmọ́ lọ́wọ́. That is an old video, Mapilo.
ẹ má sọ̀rọ̀ lọ́wọ́ bàbá wa 2018 tá a video. bá gbé ìgbésẹ̀ dandan ni ká rí result ìgbésẹ̀ tá a gbé. Okay. Àwọn èèyàn wá dúró sí pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á rán èèyàn tó máa ṣe wá. Okay. Kò sí sí kan méjì tó fà á ju ọ̀rọ̀ ẹ̀sìn láti gbé Ọlọ́run kọjá gbogbo nǹkan. So tí bá kọ̀ interrogate yín díẹ̀ sí ṣé nísìn tí a sọ̀rọ̀ lórí federal àti state ká tó sọ pé méjèèjì yẹn ò ní value fún wa even though páwọn gangan lẹ́ẹ̀kọ́ fún wa ní value ká lọ sí local government ṣé a lè sọ pé Ọlọ́run jọ fún wa ní chairman tó dáa kó bá wa ṣàdúgbò wa bá wa ṣe chairman tó dáa Ọlọ́run jọ ṣé ìyẹn wrong láti sọ àbí mo kàn fẹ́ interrogate yín díẹ̀ around that area. Ẹ ṣe wọ́n ní amúkùn tọ́hún ẹ̀wọ́ ni òkè là ń wo àwo ìsàlẹ̀. Ìgbà tá a bá ń sọ pé kọ́lọ́run fún wa ní ẹni tó lè ṣe ní local government òkè ńkọ́ ṣe bẹ́ẹ̀ nìkan ló máa pàṣẹ fẹ́ni tó wà ní local government. Tá a bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn míì náà nínú àwọn olóṣèlú kì í ṣe pé bóyá kò sí èèyàn rí nù wọn ọ̀pọ̀lọpọ̀ náà lọ́rọ̀ tá à ń wí ló ń dùn wọ́n àmọ́ kò ságbára lọ́wọ́ wọn. Àfi tá a bá fi parọ́ bẹ́ẹ̀ ni a lè sọ a lè rú gbogbo wọn pé they are all the same ẹ máa kọ categorize gbogbo wọn ni torí pé ìbínú dáwà fi ń sọ̀rọ̀ ni but kò ń ṣe gbogbo wọn definitely we know that. Ìṣe gbogbo wọn kò sí ẹni tí ọ̀dà àní òkè chairman kan wọ́n gbé council nísìnyí local government kan ó débẹ̀ nǹkan tó ti ní lọ́kàn ni pé tóun bá débẹ̀ òun fẹ́ ṣe dáadáa. Bọ̀ kò ní fund kò sí fund fún torí pé Dàpọ̀ Abíọ́dún ti mú fund dání lókè. Òun náà tó sì débẹ̀ rèé kó á wò pé òun ò ní lẹ́kùn méjì kóun pòfò yóò ṣe bóyá kankan òun náà rògbò sábẹ́ ara òun. Ìwọ̀nba oko tó lọ sábẹ́ ara yẹn àwọn èèyàn díẹ̀ náà ló máa jẹ́ bẹ́ẹ̀ àwọn èèyàn díẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ náà àtúkò wọn lẹ́rù ni. Torí àwọn èèyàn máa sáré lẹ́yìn ẹ̀ wípé bàbá wa ni òun ló ń ṣe fún wa torí àwọn jẹ lábẹ́. Nǹkan tó yẹ kẹ́gbẹ̀rún èèyàn jẹ lábẹ́ téèyàn 100 bá ti jẹ wọ́n ti nígbàgbọ́ pé Ọlọ́run ti ṣe. Ẹ ṣe gan ni bàbá wa so ẹni sọ wọn ní breaking news tó ń bọ̀ ẹ má ti lọ àmọ́ ò léyìn àjọ ṣe náà ni wọ́n ní all road block in Ibadan due to the new currency demonstration kó máa lọ bẹ́ẹ̀ kó máa rí ibi bẹ́ẹ̀ ẹ ṣáà má ba nǹkan púpọ̀ jẹ́ bọ̀ kó máa lọ bẹ́ẹ̀ mo ń gbádùn yín lọ bàbá wa mo fẹ́ wo point ten bá so ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ mo fẹ́ wo nínú bí ta fẹ́ lò nínú bíbá yìí so ó wà lọ́bẹ̀ 21 ẹni tí ó kọ ó ní no 20 net kò dáa ṣe 20 control of this foreign religion kò ń ṣe pé ká má ṣe ẹ̀sìn àmọ́ ẹ̀sìn tá à ń ṣe yẹn wọ́n ti fi ba psyche wa jẹ́ wọ́n ti fi bá ẹ bá bìí níbo nílé jẹ́ lérí ṣèṣe ilé tó ti gbé sí mi níwájú kòkó pọ́ọ̀pù ni bọ̀ mò ń gbádùn yín lọ ẹ fẹ́ tún mú pọ́ìntì kan jáde ẹ máa sọ pọ́ìntì yẹn lọ. mo dúró àwọn onílàákàyè tí bá mi parí ibẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ṣé ẹ rí àwọn ọ̀dọ́ wa tó wà ní ìwé tó wà ní ẹ̀kọ́ láti bóyá kí n bẹ̀ láti bẹ̀ àwọn high institution wa. Àwọn olóṣèlú yìí wọ́n ti fà wọ́n sínú politics. Wọ́n ti kó nǹkan míì sí wọn lórí yàtọ̀ sí nǹkan tó ń lọ kọ́ ní ẹ̀kọ́. Wọn ò jẹ́ kán ní ìtara àwọn èèyàn wọn lẹ́mìí mọ́ ju káwọn náà débẹ̀ báwọn náà ṣe máa débẹ̀ káwọn náà lọ jẹ. Àwọn náà ti ka kínní wípé ayò ni géèmù ni àwọn náà forídà. So ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ẹ sì máa láǹdé lórí ó lọ London number 9 effective educational structure èèyàn lè ṣe pé kéèyàn ṣe politics náà wọ́n ń ṣe náà nílùú a ní labour young youth a ní lay conservative but nítọ̀dọ̀ tiwa is a different way lọ́ fi ṣe. ọ̀nà ọ̀tọ̀ ni ọ̀nà ọ̀tọ̀ gidi ni wọn ò jẹ́ kójú àwọn ọ̀dọ́ ńlá kọ́ mọ̀ pé ibi tán ti àwọn èèyàn wọn lọ igbó ni. Wọ́n nígbà òkè wọ́n ti fún wọn ní change kan tó bá ti fún wọn ní change kan táwọn náà bá ti lè rí nǹkan kan fi sápò tí wọn náà ó ti tọ́ bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ yìí náà ló sì tún ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn sẹ́yìn olóṣèlú. Àbí ọmọ tó lọ ilé ẹ̀kọ́ òbí ẹ̀ máa nígbàgbọ́ pé ó ti kẹ́kọ̀ọ́ ó ti gbọ́n ju òun lọ ó ti nímọ̀ ju òun lọ láwọn apá ibì kan tó bá sì délé ìyá mi bàbá mi ẹni tí mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé rè o òun ló lè ṣe. Ẹ mọ̀ pé àwọn òbí máa nígbàgbọ́ pé ọmọ wa ti mọ̀ ọ̀rọ̀ ò ní yé wọn. Nǹkan tá a sì ń sọ yìí mú wọn pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ yìí náà ló yẹ kó kọ́kọ́ gbé
káwọn aráàlú tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ń wo program yìí báyìí, wọn wo podcast yìí báyìí. Wọ́n rí gẹ́gẹ́ bíi pé èèyàn kan ń fara ní ara wọn àbí kankan bẹ́ẹ̀ yẹn kò yé wọn. Ṣé àwọn wá rò pé gbogbo táwa ń sọ tá à ń ṣe yìí ṣé wọ́n rò pé a kò fi ń ṣeré ni? Gbogbo ẹni tó bá ṣe ń darapọ̀ mọ́ wa, Ìbàdàn is already blocked as you can see right there in this video. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n mi mò ń gbádùn ọ̀rọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn students yìí ojú wọn ní láti là ẹ wo bí wọ́n ṣe fi àwọn ASUU wọ́n ṣe strike ní oṣù 8. Àwọn ọmọ school, àwọn ọmọ university wọn ò lọ school, wọn ò kàwé. Ṣé bó yẹ kí yẹn ti ṣí wọn ní làákàyè? Àmọ́ rárá, torí ìdí èyí bẹ́ẹ̀ ṣe ń ṣe inú mi dùn torí gbogbo ẹ̀yin agitator yìí mo máa ń yìn yín pọ̀, mo máa ń yìn Ọlọ́run sì máa bá mi wà pẹ̀lú. Mo wá fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Ẹgbọ́n sókè sà, tó bá ti jẹ́ pé ntí àní lè ṣe but ẹgbọ́n sókè ntẹ fi tọrọ. Ẹ mọ̀ pé mo ti létí kí n tó wọ broadcast lórí. Lísìtì kìíní yẹn látòkè débi tó dé ká lè rí. Ó ti di dandan màá take picture ẹ̀ nísìnyí wàláì màá dẹ̀ gbé sórí social media bọ̀ máa kà síta opportunity gbogbo ẹ̀ tẹ̀sẹ̀ wọlé ṣé gan ni. Mo kí gbogbo ọmọ Yorùbá mo fẹ́ take picture yẹn ẹ má yẹ kí ṣírò mi lọ nínú ẹ̀. We are live and it's a live transmission. You can also call in and add your own input. So benefit là ń sọ̀rọ̀ lé lórí ẹja lọ sọ́dọ̀ bàbá wa Smart Ẹlẹ́yẹlé ṣé mo pronounce ẹ̀ dáadáa ó ti wà on total blog gbogbo ẹni tó bá ń lọ sọ́nà ọbẹ̀ ẹ̀jẹ̀ akọ̀mọ́sẹ́kẹ̀ wà careful ní àlè ní costco tó ń ṣe wọ́n ní right láti protest ẹ̀rọ owó gbà kò sí iná kò sí omi kò sí services. Mo wọ́n bí jẹ́ ti fẹ́ bá wa gbé bàbá ṣé ẹ̀yin náà ti bá wa láti lẹ̀ ní àbí kí n sáré ṣe summary díẹ̀ kẹ́ lè catch up. Mo kàn fẹ́ kí ọ̀rọ̀ tí dáàdì wa yìí sọ tán ni. Ó dà. Pẹ̀lú nǹkan tí mo kàn nílò ni pé ṣé gbogbo àwa tí a ti la like lọ́pọ̀lọ́ wa ti ṣí pẹ̀lú ọ̀dọ̀ yín ẹ ti ṣí wa lọ́pọ̀lọ́ àwa náà ní iṣẹ́ tá a máa gbé dání. Iṣẹ́ tó kálukú wa máa ṣe báyìí ni pé ó dàbí Jehovah witness ní ẹni tó bá ń pè kò ní dẹ́yìn ẹ̀. Èmi fún ara mi mo mọ iye ìgbà mo mọ iye káàdì tí mo wéèsì kó lè bá àwọn tó bí mi gan tó understand gan tí mo sọ. Ibo bẹ́ẹ̀ mo sọ fún yín ibo yẹ ká pò ní Nàìjíríà. Kí ló dé tó ń difficult fáwọn ẹ má bínú alàgbà kí ló ń ṣe tó fi ń difficult fáwọn èèyàn láti understand pé kò jẹ́ ká wà nínú Nàìjíríà. Ìbàdàn is blocked as we speak right now. Ẹlẹ́yẹlé ní Ìbàdàn ní Ọ̀yọ́ state protest ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn níbẹ̀ ẹ kàn sọ pé kó wà careful but àwọn tó ń ṣiṣẹ́ lọ ẹ túbọ̀ block òkè lọ sí. Kí ló dé tó difficult láti jẹ́ káwọn èèyàn tètè understand pé ká gba country. Mo understand kìíní kan torí Nàìjíríà náà yèmí náà wà tẹ́lẹ̀. Mo ti ń gbọ́ pa ìbánisọ̀rọ̀. Ọba tí mo dé Ghana ojú mi wá. Ẹ̀yin ọ̀tẹ̀ mo tẹ̀rù pé máa ní bí àgbàtẹ́ dé US ṣùgbọ́n tẹ́ dé Ghana ojú yín wá ṣe kí ni. Ghana mo sì wá. Ghana mo sì wá. Bẹ́ẹ̀ mo sọ fún yín tí kan ti change. Tí mo wá ń pè wọ́n tí mo wá sọ fún wọn pé ọ̀rọ̀ Yorùbá nìṣẹ́ yìí kì í ṣe eré. Nílẹ̀ tó ṣe bá ní ṣàkóso. Ìgbà tó jẹ́ àmì kan mo tó wá stop àti máa send owó sí wọn. Owó yẹn tí mi ń send sí wọn yẹn ni mo fún wa sọ fún wọn pé òun tá à ń sọ fún ilé yìí nígbà táwa máa wá sí ní tá a bá ní owó èló ní Ghana sí Nàìjíríà. Ṣé pé ẹ̀yin fowó ránṣẹ́ sáwọn àwọn òbí yín àwọn fámìlì yín láti Ghana lọ sílé àwọn ọ̀dẹ̀lẹ̀ kó máa send owó sẹ́yìn gan torí pé mélòó ni Ghana gan. Mélòó ni Ghana sí Nàìjíríà. Wọ́n rí pé ṣe ní mentality poverty yẹn ó ti affect ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ èèyàn. Ẹ̀sìn. Okay. So again ẹ̀yin náà tún padà sí a lè sọ pé effective of educational structure because tá bá yẹ pé ilẹ̀ Yorùbá ti ní that strong educational structure gbogbo tá à ń sọ yìí ayé àwọn èèyàn wa ṣé a lè wá sọ pé deliberately kò ń ṣe dandan ni pé kéèyàn ní owó kó tó lọ sí school bàbá Awólọ́wọ̀ ṣe rí kí ló dé táwọn tìsín wa lè ṣe á ti fún wa ní a bit of heads up ṣé deliberate act ni ìyẹn wà lábẹ́ number 9 èyí náà tún sọ̀rọ̀ nípa control of the foreign religion kò ń ṣe pé kí religion má wáyé
but ó dà pé ó ní impact tí kò jẹ́ ká fẹ́ tẹ̀síwájú. À ń gbádùn yín bàbá wa láti Ghana. Àwọn pásítọ̀ wa yẹn gan fún ara wọn wọ́n mọ òótọ́ ọ̀hún ń sọ. Àwọn tó wọ́n tẹ̀lé wọn yẹn wọ́n ti wá da ọpọlọ wọn tó yẹ pé wọ́n á rí òtítọ́ nílẹ̀ wọn ò ní tẹ̀lé. Torí wọ́n máa dá òtí ẹ̀ wọ́n máa dá òtí ẹ̀. Ẹ̀yẹ́ ká gbàdúrà Ọlọ́run á ṣe Ọlọ́run á ṣe Ọlọ́run á ṣe. Àdúrà láìsí gbèsè bẹ́ẹ̀ o ò níbi kankan tó ń lọ. Tó bá kàn gbàdúrà látàárọ̀ dalẹ́ kó gbàdúrà pé kọ́ lóun sẹ́ndì owó ṣe sọ fẹ́ sọ̀kalẹ̀ wá. A dẹ̀ máa share kínní around all the platforms. Kínní àwọn ta sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí. Mo gbádùn yín bàbá mi, ẹ má bínú. A lè sọ pé a fẹ́ lọ. Ṣé rí gbogbo àwa tá à ń gbọ́ wa tó tí gbogbo wa jí ọpọlọ wa ti sí náà? Àníṣe tá a máa ṣe àní tẹ̀yìn lẹ́yìn wọn ni o. Ó dáa. A máa pè wọ́n, a máa sọ fún wọn náà. A máa ṣàlàyé, a máa break it down bá ṣe ṣe láàárọ̀ yìí. Bí wọ́n ṣe gbà lọ́rin, tá a máa ṣe máa sọ fún wọn tó ṣe gbà lọ́rin, tí lọ́rin ṣe ń jẹ́ lọ́rin dèmí. A ti ń post kí ní ẹ̀ jáde. Ká máa sọ fún wọn. Ó dáa. Tí tá a ṣe gbin nǹkan mọ́, tí gbogbo àwọn àgbẹ̀ wa tí wọ́n ṣe ń pa wọ́n. Gbogbo náà làwọn máa ṣí fún wọn, làwọn máa ẹni tó bá sẹ́ǹdì owó sí wọn, ká má sẹ́ǹdì owó sí wọn mọ́. Ibi máa pa wọn ẹ má ká ṣe ẹ̀jẹ̀ ẹ má ká ti ṣe yẹn ẹ má ká ṣe yẹn ẹ ká ṣe máa fowó ránṣẹ́ bọ̀kápọ̀ máa tẹ wọn létí. Thank you so much, Clement. There's someone in Ghana much less. Nigeria is doomed. Yes, I mean this caller is calling from Ghana and imagine he's more happy in Ghana. Owó Ghana ó ní ìjọwọ́ Nàìjíríà lọ. Imagine owó Ghana ó ní ìjọwọ́ Nàìjíríà lọ. Ẹ ṣé gan ni caller wa. Thank you so much. Just to quickly recap, because some of you have just joined us, Iyami Kike Lomo mo ń bọ̀ lọ́dọ̀ yín. At a post interfaith call, it is during the beginning of the broadcast. We started at about 6 o'clock in the morning, which is now almost 7, 8, 9. We've done almost 3 hours. We're still here. The children are at home. Is an holiday period. 28 things Lamujade in terms of the reason why we have to have our own independent country, so that in case the white person Darapomawa, you can have an idea what we have been discussing. Identity was number 1. Number 2, somebody said better life. Number 3, somebody talked about culture and language. Number 4, somebody talked about good judiciary. As we have right now, we don't have a good judiciary. Number 6, somebody talked about good social services. Number 7, do we have human rights in Nigeria? At the post group, it will also at least help people to understand. All the time with the super chat, we appreciate it. And we love those of you that also love the truth. Ambazonia, Biafrans, even the Hausa, we are not fighting them. Number 7, human right. Number 8, somebody say indigenous Yorubas to have future for the generation to come. Generation and diaspora. We're talking about generation and generation to come, since we are not all going to be here forever. Everybody knows that. Instagram. We have a lot of people that are listening to us on Instagram. The last 2 callers. Quick. Because we are taking a lot of calls. Number 9, effective educational structure. Mommy wa kan lo comment here. Number 10, all these were put out as comment and I wrote them out. Layer concon. So in case you come across it, Otiwa Lori timeline wa artificial Twitter, Umbo Lori Instagram, follow us on LinkedIn as well. Odema Lori YouTube community as well. Mumbo Iyami Kike Lomo Motirimis Koyin at the last caller. Eba ma and I'm going to put it as well to our team. Koiki Media team, Tabati Fisita, Eba Tete Dasi Gbogbo different platforms. The benefit tí ó ṣe jẹ́ kọ́mọ Yorùbá kó dá dúró ó pọ̀ having our own country. Also number 10, somebody also say to control over our borders. As of today ní border wa kò sí lọ́wọ́ wa, gbogbo Hausa ló wà ní borders wa, àti port àti airport àti seaport àti whatever. Somebody talked about health insurance.
as well. Somebody now also talked about security and transportation. Number 13, we do not have no freedom of speech as we speak today right now in what is known in Nigeria. If we have our own independent country, we will have at least, not at least, some kind of freedom of speech. If I am a foreigner and I'm living in this country, I also have freedom of speech. Moridada, Yami, Bimileke, Gramanko, Muki, Alaja, Agbabiaka, Muki, Iyawa Chief, Gugbayin Chief, Ateyin JP, Akialaji, Akialaja, Muki Babalawo, Muki Oluwo, Muki gbogbo ibi tó ń pè ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwa kọ́ la ní border yẹn mọ́ lẹ́ni, ẹ jẹ́ ká jà ká gba borders wa padà. We talked about Yoruba race glory. Ẹ mọ̀ pẹ̀lú mi tó bá rí àwọn artists wa, actress wa, musician, they are doing very well. We love them, I don't hate any one of them. I listen to them, Ojú ẹlẹ́gbà ṣíta pa. Mo láì bọ̀bọ̀ kan tó kú kọ́lọ̀ bá ń fọ̀rún kẹ. Ìtọ́mà Da Green. Ikú bàbá yẹn dùn mí. Ọmọ Yorùbá tààtà ni. Kò dé Europe, kò dé UK, kó tó di pé ó kú. Kọ́lọ̀ bá fọ̀rún kẹ kó bá dúró ti àwọn mọ̀lẹ́bí ẹ̀. But ìyẹn ò ṣe glory wa nìkan. Kò dá kí èmi ní glory, kí wọ́n máa ní glory, is a waste of time. Stress máa wà lórí èmi. And that's why we are doing this every day. So that kí a lè rí glory yẹn gbà padà. Ẹ̀wẹ̀ ẹ̀gbọ́n wa tó fi lọ sí Caribbean country. Láti UK. Imagine the Caribbean is still telling somebody that lives in UK, Koiki Media team have posted that about káàkiri gbogbo platforms. These are the benefits that we are talking about this morning. Somebody also talked about our language. Èdè wa, èdè. Èdè yẹn a lè ta káàkiri fún gbogbo àgbáyé. Èdè wa is $1 trillion. Ṣé mo pé I teach a lot of translation. Da Green, ikú bàbá yẹn dùn mí gan nígbà yẹn. Ìyá mi ọmọ lára tàbá send owó sáwọn yẹn wá nílé. Ibi á máa pa wọ́n. Ẹ má yẹ ká tí ì ṣe yẹn nísìnyí o. So we talk about our language. Somebody talked about the free health services. Ìyẹn máa wáyé when we have a society that is our own, not the one that you go to Ìjẹ̀bú-Òde healthcare services. Wọ́n ní bed, ayan wà ní yàrá, ekun wọlé ó ń jáde. So all this is under social services. Also, somebody talked about free education. Baba Olowo done it before. Law of the land should stand as a justice system, a refuge for everyone to seek justice on behalf and to grant, thank you so much. Let me clip it here from now. And to grant safety for our people. But in Nigeria, there's no respect for justice system. Till today, nobody has been penalized for the death of all our children, whether they are Igbo, Hausa, that were killed during the EndSARS. They might disagree with our views. Bolanle Rahim, Kolomba Forunke, ìyàwó tó kú yẹn pẹ̀lú oyún ìbejì 7 months. No, that country is just a painful one. Àwọn mẹ̀lẹ́bí yẹn á máa dàbí àlá fún wọn ni. Do you know that the commissioner for police should be detained for putting a policeman in duty that is not what to be there? CP should be detained. But all this is not going to happen because there's so much injustice in Nigeria. Evangelist Taiwo Esther, eka bomomi wadada mokibuboyin. Lori reason that she back country while I'm sorry, Lori can push her quickly. Somebody talked about agriculture. Anile aden so pe power could make sense. In Timonje, I know it's not something people like me to be showing, but agbadolo fishe, cocoa pops. We have the land, but we don't have the productivity. The productivity, that is completely gone. If it's London, they will save the twins. But Nigeria, what I want to put, the hospital be magic or reject one because they don't have the capacity. The brain drain. I want to talk to you in Nigeria. What you want in UK, America, Canada. Somebody talked about fire brigade, community services. Somebody talked about control of those foreign religion, which we have been discussing. Waste disposal is under services. Light. You cannot have 24 hours light, even if any of these criminals tell you they will have light. You will have light. No. Any owó ẹ fẹ́ ra petrol láti fi play. I mean, some of you should be playing game and making money.
I'm not joking. It's a big industry. How many people know that? The gaming industry is $1 trillion. You should be in your own house. Ní Ojú Ẹlẹ́gbà, ní Òkòkò-Máìkò, ní Àkúrẹ́, ní Oǹdó, ní Ọ̀ṣun, nínú yàrá tiẹ̀ kó dẹ̀ máa pawó by playing games. You guys are genius. Well, lè rógolo nínú Nigeria. They can tell you all lies. Makinde can tell you lies, Abdul Fattah, UK, your governor in Kwara State. And there's so many of them like that. The industry is $1 trillion. But, okay, Tiba send the PS4, see anything. And because of Uncle Eko send they say, play. You need a constant internet. Konche, shuku internet. I am running only God knows. Right now, 1, 2, 3, 4, 5, 6. I have 6 devices. I'm using one router. My TV is on. We have multiple devices that is also operating upstairs. So even if I give you a PS4, Olakunle, my name say, mo fẹ́ fún ẹ ní PS4, you tell me low. Àwa ti fẹ́ rà mí, ìwọ gbà máa lò. Báwo ló ṣe fẹ́ lò? Ní náà. So you cannot make money. Highway, there's always highways in Nigeria. They say they are fixing them, but there's no security to protect you. That's why Fulani can kidnap you. And what? Imagine Fulani has the audacity in Yoruba land today. Láti sọ pé bọ́lẹ̀ nínú mọ́tò yẹn. Ó yá wọnú gbó lọ. Tó bá rọmọge tó da tó lọ́mú tó da wáyà yọ nǹkan sí lábẹ́lẹ̀. Wọ́n bá sùn lọ nìyẹn. Tó bá jẹ́wọ́ náà tó mú lọ tó jẹ́ pọ́bìnrin torí AK-47 tó dẹ̀ ti pààyàn lójú ẹ̀ tó ní kó bọ́ ṣòkòtò ò ní bọ́ ṣòkòtò. Somebody now talked about library services. Maybe we have some private ones. Every local government must have multiple libraries where you can go in there and ask for your right. Inú library ni o ma ti lọ ń béèrè. Tí bá get stuck nísìn, tí nǹkan bá yé mi tó bá rú mi lójú, tí mo dẹ̀ pé mom sí mi táwọn náà ní máa lọ sí library. There are people there ready to give you everything you need. Ó lè jẹ́ ìwé kan lọ́kàn máa ní kó lọ́kà. Okay, Mr. Koiki, you need your right. So the last 3, ìyàn kan tún padà tún sọ̀rọ̀ lórí fire brigade. Then the last 2, which is very, very important. Our ẹ má bínú sí handwriting mi o, tẹ́ bá ti rí ìwé yẹn o. Koiki sọ bá rẹ̀. Handwriting tẹ́ ti rí lélẹ̀. Ó dàbí tàwọn tí eku. Our history. The more tá bá wà ní Nigeria, history wa máa lọlẹ̀, kò ní wá sókè. And the last one is policy. There is no way any of these criminals will come and give you the policy. So if you're waiting for them to give you the policy, you are definitely wasting your time. Kí ló ń fa policy? Investors want to come and invest in Nigeria. Investment has to think about the policy. Is this policy going to work for our business before they can come and invest in Nigeria? We can have a policy where we will tell Dangote in the near future in the Yoruba land, Ofekon consider Yoruba, Oma employ 45% ọmọ Yoruba. Tó bá ti lè ṣe àtàlẹ̀ fún ẹ. A máa protect land wa. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ káàbọ̀. Ṣẹ́rí àná mo pe àwọn kan ní Nàìjíríà. Yóò wọ́n fẹ́ bá mi ṣe kéèkì fáwọn ọmọ mi tó dé next month ní birthday àwọn méjèèjì. Ọlọ́run bá wọn wá dáhùn sí. So mo wá bá máa yẹ sọ̀rọ̀ torí mo ní nọ́mbà wọn. So mo wá bá wọn sọ̀rọ̀ pé kọ́ bá mi sọ fún ìyàwó wọn pé mo fẹ́ ṣe kéèkì. Àwọn ń sọ̀rọ̀. Máa yẹ wọ́n sọ pé pé Nàìjíríà ti le gan o. Pé àwọn gbọ́ pé wọn ò rówó gbà. Wípé wọ́n fi owó ra owó ní ọ̀hún kan bẹ́ẹ̀ yẹn. Máa ń lo lágbára mo ní gbogbo ẹ̀ làwa náà rí bì. Máa yẹ mọ́ ní àpóní ẹ̀jọ́ tó rọ náà mo ní iṣẹ́ tẹ̀ fẹ́ lọ dìbò gan. Wọ́n ní àwọn máa lọ jà fún ráìtì wọn àdúrà ọ̀nà ṣe máa ń ṣe ní Nàìjíríà bó ṣe máa ń sọ̀rọ̀ civic right wọn there is their civic right to go and vote. Bẹ́ẹ̀ni wọ́n ní ẹ fẹ́ lọ dìbò mo ní ẹjọ́ ta lẹ fẹ́ lọ dìbò fún ó ní àbí kí ló mo ní ẹ fẹ́ lọ dìbò mo ní ṣé bò tán ti dì tẹ́lẹ̀ mo ní wọ́n ti dìbò ẹ̀ tí mọ̀ ní mo ní ẹ má lọ disturb ara mo ní because election tó fẹ́ ṣe é tó lè ṣẹlẹ̀ o ẹ má lọ dìbò ẹ jókòó sí lè yín kí lẹ fẹ́ lọ dìbò fún ìbò tó ti ń dì látọ̀dún èkó ló dà fún yín. Dáàbì ẹ wá ní
pé kí tí Nàìjíríà tí ìlú náà bá tẹ̀ fẹ́ pé kó tiẹ̀ pé gọ́sẹ̀ tó dáa tíjọ́ sọ̀rọ̀ nípa Yorùbá sọ̀rọ̀ ní last year. Báwọn ni àpé tó bá fẹ́ pé kó pín jáde pé wàhálà ìlú pé wàhálà tẹ̀ mo wá ṣàlàyé àwọn nǹkan fún ọ. Mo ní kò sẹ́ni tó lè débẹ̀ tó lè tún Nàìjíríà ṣe pé because 1999 constitution ta sọ pé fọ́lẹ̀ constitution ìgbóná náà lọ́ máa ṣiṣẹ́ lé lórí. Wọ́n máa lò pé sóko sẹ́nibọ̀dì tó lè débẹ̀ tó lè gbé iṣẹ́ ní tẹ̀ fún wa pé because mo ní ìbọn tí Nàìjíríà bá ń pín olúkálùkù máa manage resources ẹ̀ ní ìlú ẹ̀. Mo ní tó bá ti make nǹkan ní Nàìjíríà nílẹ̀ Yorùbá wọn gbé lọ fàbújá Àbújá máa wọ́n fún ọ ní change wọ́n kó lè tó pọ̀. Mo ní tó bá tábà wà mo nírú àdúgbò yìí tẹ wà ní Bólúwájí yẹn mo ní Bólúwájí yẹn mo ní ẹ máa ní àwọn bíi representative bíi senator níbẹ̀ mo ní òun lẹ lọ máa lọ bá anything mo ní káwọn abroad ṣe mo ní bó ṣe máa rí nìyẹn báyẹn ní wo ó ti sún àwọn tí Nàìjíríà bá fẹ́ pé kó pín gan pé kó every ti ẹ̀ dàrú. ẹ mọ̀ pé understanding ni like the last caller said admin láti máa ìyẹn la ṣe ń jáde àwọn kan ní ó ti ń pẹ́ jù no we must give you as much of understanding ẹ rí i pé láàárọ̀ yìí nísìn account are presented because mo fẹ́ kó yé yín dáadáa. ẹ máa pẹ́ táìmù wọn wà ẹ̀ẹ́dẹ̀ ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ mo ti sùn àárọ̀ ni mo wá wo prógráàmù tẹ̀ ṣe ṣẹṣẹ yín bẹ́ẹ̀ àárọ̀ ni mo wo prógráàmù tí ẹ̀ ṣe mo wá tu wò láàárọ̀ yìí mo máa ń wò bẹ́ẹ̀ bí àwọn èèyàn máa ń wá àwọn tó ṣe prógráàmù mo máa ń tu wọn wò láàárọ̀ níbi iṣẹ́ mi tí bá wà lójú ọ̀nà tí mo wà ní tí mo lọ bí iṣẹ́ so ṣe rí àwọn yẹn ní ìmọ̀ kan tí mo lè sọ because same thing mo ń sọ wípé ẹ̀yin ni mo bẹ̀rẹ̀ sí ní kọ́ tí mo bẹ̀rẹ̀ sí ní wo Yorùbá nation dálẹ̀ Nàìjíríà ni gbogbo wa máa sọ pé Nàìjíríà ibùdó tí wọ́n bá sọ̀rọ̀ Nàìjíríà láìda mo lè a lè jọ wọ ìyá ìjà ibi tá a láìkí Nàìjíríà dé nígbà yẹn bọ̀ nígbà tí jẹ́ pé òye ò yé wa nígbà yẹn nígbà tó yẹ ti wá yé wa ní ìsìta kiri everything mo sọ ní pé tó bá sọ pé kí n mú ẹni tó introduce mi sí Yorùbá nation ẹ̀yin ni màá mú because nígbà tẹ́ wà lọ́dọ̀ olóyè bàbá olóyè Sunday Igboho ni mo bẹ̀rẹ̀ sí ní wo program tí mo wá wò tí bá sọ pé láti last supper yẹ̀mí ìwo Yorùbá movie lórí fóònù mi ńkọ́ kì í ṣe pé mi ò lè wò free internet wà pọ̀ tí mi ò wo Yorùbá movie àwọn tó ń ṣe Yorùbá nation pé la tún fẹ́ gbọ́ tí wọ́n wò pé ṣé pé ìyà là ń jẹ ní Nàìjíríà ó máa dá aládó tí for a very long time. Àwọn dáàdi ẹ wá ń sọ pé àpò ká máa gbàdúrà fún Nàìjíríà mo níbẹ̀ gbàdúrà fún Nàìjíríà fún ọmọ méjì ó ti late ó ti late mo ní àti gbàgbàgbà mo ní ó ti sún wọn mo ní dìbẹ́ẹ̀tì ni pé kólúkálùkù pín kólúkálùkù máa lọ nígbà tó tún délé tán wá pé ìyàwó wọn náà tí wọn á bá ìyàwó wọn sọ̀rọ̀ tó fẹ́ bá mi kéke ìyá yẹn ní àmọ́ ẹjọ́ torí Ọlọ́run kí ló ṣẹlẹ̀ báyìí wọ́n ní àṣìwà lẹ́nu Yorùbá nation wọ́n náwọn èèyàn náà kàn dì ní ọkàn bẹ́ẹ̀ yẹn process ni bọ́lẹ̀ kájà media lóhùn ẹ̀ṣẹ̀ wọ́n tẹ́ ṣe bọ́lẹ̀ kájà blogger ni. táwọn èèyàn sọ̀rọ̀ tó sọ pé kínní táwọn èèyàn sọ pé Queen tó ń dárúkọ tí mò ń wò lánàá so anybody ẹ̀ lè máa fa àwọn tó jẹ́ pé ṣe náà bẹ̀bẹ̀ pé káwọn èèyàn máa wò wọ́n nígbà tó ń bọ́ sórí social media fẹ́ẹ́ pa wà lábá wọn sí ẹ̀ orí wọn ti gbálẹ̀ tó fẹ́ wá máa sọ̀rọ̀ kí ni ìyá yẹn sọ tẹ́ yóò tí sọ ẹ má dáhùn lẹ́yìn ẹ má wò àwa ń báṣẹ lọ ẹ má ẹ̀ka tó padà sẹ́yìn ìyá wa ẹ ká máa báṣẹ lọ àwọn èèyàn wa need láti wà educated àmín bàbá olóyè Sunday Igboho mo ti sọ pé ọ̀la bàbá olóyè Sunday Igboho ládùúgbò wọn làwọn ọmọ mi jẹ torí sáìdì bẹ̀yẹ làwọn ọmọ mi gbé sáìdì bẹ̀yẹ làwọn ọláyẹ làwọn ọmọ mi jẹ ẹ̀ lè gbọ́ pé ó lè wá jà ládùúgbò yẹn ọkàn mi balẹ̀ ní ọláwọ̀ làwọn ọmọ mi jẹ ládùúgbò yẹn wọ́n wá sọ̀rọ̀ bàbá yẹn láì dá. ẹ ṣé gan ni ìyá wa thank you so much mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ ké gan ni mọ́mì wa tó pè tán torí pé gbogbo ẹ̀yin abiyamọ gbogbo ẹni tó bá dẹ̀ sí ń dúró náà pé kí Ọlọ́run ọba Elédùmarè kó ta wọ́n ní ọrẹ ọmọ kọ́lọ́run Elédùmarè lọ́jọ́ ẹ̀ní kọ́lọ́run bá mi ta yín lọ́rẹ ọmọ alálùbáríkà ilé mọ́tò tẹ́ gbé sórí status yìí ẹ ṣe fún wa níbi méjì kí tẹ̀ fi máa dẹ́rù gba gbogbo ilẹ̀ Yorùbá a sì wà lórí show ẹ̀dá mi lò mò ń gbọ́ yín sẹ́ ẹ jẹ́ kémi kọ́kọ́ bí ní nǹkan mo ní ẹni sùúrù kẹ́ tó sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ẹni sùúrù ẹ gbọ́ tèmi náà nígbà tí n bá fẹ́ béèrè ìbéèrè tí mo fẹ́ tọrọ nǹkan ni gbogbo ẹ̀ máa ń sá lọ mo ní mọ́tò tẹ́ fi ṣe status yìí ẹ̀yin èèyàn wa mọ́tò tẹ́ arákùnrin fi ṣe status àníkẹ́ fún wa níbi 6 kí n kó sílẹ̀ Yorùbá
ṣá lè rí bí mẹ́fà lọ́dọ̀ hello èmi ń gbọ́ yẹn gbọ́ bàbá yóò dá ẹ mọ̀ ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ àní kọ́kọ́ sọ̀rọ̀ nípa mọ́tò yìí sẹ́ mọ́tò tó wà lórí status ẹ má ti sàn kankan ẹ ní sùúrù status yìí sẹ́ mọ́tò tó dàbí àwọn mọ́tò military van mọ́tò yìí báwo la ṣe lè rí gbà ìyẹn mo fẹ́ mọ̀nà. ọ̀dà lágbára Elédùmarè ó yẹ gbóhùn sókè mo ń gbádùn yín bàbá mi. àwọn Yorùbá ó dàbò orin pẹlá ni mo ti sọ suffering and smiling òun ló pa àwa Yorùbá lọ. ìyá ń jẹ wá abẹ́rẹ́ rí nígbà wọn pa ìyá ń kọ́ ìyá tó àfẹ́mọ́. now àwọn tó ṣe ní Yorùbá ìgbà tí gbà kò le àdìgbà tí àwọn tí a rí pé ṣé Yorùbá ní sọ́dọ̀ ìdòwò àwọn olówó wa tó bá ti bá a dá sí àwọn tó pè lọ́ba wa tó bá ti bá a dá sí àwọn tó ní àwọn tó ní tẹ́lágbára wọ́n ti bá a dá sí ó máa wà yìí sí fún láti gbalẹ̀ wa ọ̀sán má ṣe ìbánisọ̀ yẹn kó bá ti ìbánisọ̀ ìbánisọ̀ ó mú ilẹ̀ àgbọn gbogbo everybody because why àwọn ìdáwó káàkiri lọ sí many from African countries ṣé dáhùn Yorùbá ìyà ń jẹ wá gan káàkiri everywhere bí mo ti lọ ní Africa so bàbá sọ pé tó ń pẹ́ àwọn kan olórí máa tẹ káàbọ̀ sórí ètò bàbá tó lè mọ rí. àwọn máa tẹ̀ àti mi tó ti lò àti big state ni so nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ẹ jẹ́ kí a dìde láti ṣe kiri láti kó nínú ọkọ̀ ẹrú yìí. Èdè pa ọmọ kúrò àwọn olówó lọ. Àwọn ọmọ ìlọ sí skul ọkọ ò lè ṣe bí ọkọ lórí aya ẹ̀gbọ́n ò lè ṣe bí ẹ̀gbọ́n ẹ̀yin náà wọ́n tó wà ní Europe yẹn ẹ lè rówó mú jáde lọ́kẹ́jọ tó wù yín ẹ máa jẹ́ ẹ ní freedom of speech láti sọ̀rọ̀. Wọ́n ní ìlú Nàìjíríà yẹn ẹ lè sọ̀rọ̀ ẹ̀yà tó bá sọ̀rọ̀ tó wọ́n máa pa ni. So in sọ nísìn ó wà lábẹ́ number 7 human rights àti number 13 no freedom of speech. Kò sí bẹ́ẹ̀ ni kò sí speech rárá kò sí human rights ní ìlú yẹn sẹ́ni àgbàbákò nínú àgbàbákò ní òkòrú yẹn ni àwọn ẹ̀ máa wo kọ̀kọ́tẹ́ tó wá rò pé ó ti tẹ́kọ̀ọ́ tàtà ọ̀gbà fẹ́ lọ ọmọ kò dáhùn bàbá kò nínú òkòrú yẹn àwọn ọ̀dọ́ àbí tó kù ọmọ àlẹ́ ẹgbẹ́ ọmọ àgbọ̀. Ìyẹn ni àwọn olùkọ́ wá ṣe ẹ́mbásì lápò sí ilẹ̀ Yorùbá. Àdínkù dá o, ó ti ní àsìkò yẹn ni àwọn ọgbà ìbádàrí kan nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ìṣọmọ Yorùbá lórí ilẹ̀ Yorùbá tó ẹ̀kọ́ náà pọ̀ ní. Àwọn tó dárí ìbádà ìṣó ilẹ̀ Yorùbá ó kọjú lọ́dá sí ìlú wọn. Ẹ ṣé gan ni, thank you so much. Wọ́n ti lọ́dá sórí ilẹ̀ wọn. Ó ti dé torí ilẹ̀ wa ní gbogbo kan yẹn. Wọ́n á ṣe dé. Mo ń bọ̀ lọ́dọ̀ yàn lájì Ìlọrin. Àwọn ọdọ àti àpò ìdókòwò ọmọ ajé ni ìkọ ọlọ́pàá ọlọ́pàá máa bì àwọn tó yẹ kọ́ pọ̀pítọ̀ pọ̀pítọ̀ tẹ̀lé gbogbo owó ìtọ́jú tí wọ́n gbọ́ láti ọ̀rọ̀ níbi tó lè wà láti inú àwọn kùránì àdáfẹ́ ní mẹ́rin. Okay, so èyí náà tún padà sí pé history wa what distort history wa which is number 27 so what distort history yẹn. Okay, ọ̀dà ó ń wérí wa gan ni ó dẹ̀ affect wa so tó bá ń wérí wa number 1 ni identity wa. Okay. Ẹ̀yọ́ mélòó ni wọ́n? Ẹ̀yin majority ẹgbẹ́ minority fi ṣèjọba. Náà àwọn minority wọn lágbára lórí yín. Wọ́n pọ̀ tó yín. Torí Nàìjíríà ìlú yẹn mo ti rí pé nǹkan tí. Tó fi okay bàbá àti fẹ́ ká change outfit ni. Tó fi ń dẹ́rù bá àwọn èèyàn náà ju eléyìí lọ. Nígbà tó bá ti wọ fìlà yìí, wọ́n máa dẹ́rù bá wà. Fìlà tó fi ń dẹ́rù bá wà náà lélẹ́yìí. Ó dà. Ẹ ṣé gan ni bàbá wa. Náà bá ṣe wọ́n dà lóru ni. Ó dà. Àwọn Yorùbá bàbá sẹ́yìn àwọn tó kú àwọn ẹgbẹ́ ọ̀sẹ̀ kan tó kú ká ẹgbẹ́ kan tó gbé ọlọ́wọ́ jẹ́ àwọn máa tún wà ní àbẹnubà wọn jẹ́. Tó dá àwọn alágbára tó pọ̀ láti ilẹ̀ Yorùbá tó ẹ̀kọ́ tó kú kiri lọ́wọ́ jẹ́ náà. Wọ́n sá sẹ́yìn nítorí kí ni nítorí inú. Ẹ mọ̀ báwọn ọba wa ga imá ló pọ̀ náà àwọn púpọ̀ nù wọn so wọ́n fi dá sọ̀rọ̀ Yorùbá nation. Olówó rẹ̀ fi dá sí ó ń protect interest ẹ̀ so you know and that's why torí àsìkò ni bàbá wa ká lè tún fẹ́ lómi láyè. Ọ̀dà ẹ ṣé gan ni. Ó ní agbára ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká kúrò.
Fúlàní fẹ́ kú ló ti ń jà lọ́fẹ́ gbalẹ̀ wa. Àfẹ́ kú Fúlàní dẹ̀ fẹ́ kú lọ́ ṣe ń gbalẹ̀ wa. Ọ̀dà. Tó tọ́ bá ní pé kó máa lọ bẹ́ẹ̀ kó máa gba ìjọba jà lọ Ọlọ́run kó máa bí fún wa Ọlọ́run wà láyé ọ̀tọ̀. Ọlọ́run wà láyé ọ̀tọ̀. And heaven help those who help themselves. Heaven help those who help themselves. Ó ti fún wa ní ilẹ̀ wa. Tó lè wá tó tẹ̀ fún ẹni ilẹ̀ Yorùbá yẹn tó a gbọ́dọ̀ gbà káwọn kọ̀ọ̀kan wá ní pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Land ilẹ̀ ẹ ṣe gan ni bàbá wa. Àwọn kan ní ká máa yẹ kó wọ́n ní kó ìkà máa yẹ kó dogun wọ́n ní ká yẹ máa sọ̀rọ̀ ogun wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ àmọ̀ parí ẹ̀. Ẹ má bínú. Ẹ ṣe gan ni àmì tá a bá máa fi sọ̀rọ̀ náà sọ̀rọ̀ bọ̀ náà Ọlọ́run tí a máa ń pè yẹn ó dáa bọ̀ ká má abuse ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò pẹ̀lú mi ní orí Instagram Yàwá Wúrà Adé Beauty mo rí yín dáadáa mo rí mo sọ fún pé àwọn èèyàn máa ń gbọ́ wa dáadáa. Charm Wealth, I cite you. I don't know some of you whether you understand our language, but in case you are wondering what we are discussing this morning, our discussion fún mi ní 10 seconds ẹ ti wọlé ẹ̀kọ́ fún mi ní 10 seconds Alhaji nílọrin máa pè yẹn mọ̀ pé battery phone nílé máa lọ́lẹ̀ máa pè yẹn after this caller Mr. Razak fún mi ní 10 seconds. Our conversation, maybe you are just passing by wondering because there's a lot of things happening on social media. Some people are just passing through like, who is this guy? I am Olayomi Koiki, a good Yoruba man that loves humanity, loves Igbo people, loves English, loves everybody. But I want us to have our own independent country. We have been part of Nigeria for the last 63 years. It was put together by the British government in 1914. It has literally not given us who we are. And part of those things that it has not given us, not to go through the list of what we have discussed, my identity has been taken away from me. My better life has been taken. My culture and my language. I remain in Nigeria. It is a threat to the next generation. And that is why we are saying that our unity with what is known as Nigeria. So in case you are watching me from African countries, I love every one of you. We don't hate anybody, but we don't want to be part of a system called Nigeria. Finland is 5.3 million. We Yorubas at home. In Nigeria alone today is about 32 million. It is more than enough for us to have our own government and our own system. And we also have the right under the 1914 amalgamation that has already expired. Ẹgbọ́n sókè má bínú mo ti gba 1 minute nínú ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Àmọ́ bí tẹ́ fẹ́ bá wa mú láàárọ̀ yìí. But ẹ jẹ́ ká kọ̀ focus so much lórí conversation. Gbogbo ìtasọ lánàá ó wà lórí social media ẹ lọ gbọ́. But lẹ́nìí à ń sọ̀rọ̀ nípa advantage of having a country. Bí ẹ̀ ń fọbọ́ ni gbogbo ẹ̀ ń dún pákápáká bí ẹ̀dẹ̀ ń lù nǹkan kan ni bí ẹ tẹ bá wa stop yẹn. A lè gbọ́ yín. Hello. Hello, sir. I think going because there's a lot of other noise at the background. Ìgbà tí a ti ń kígbe láti ìjọ anybody turn up. Ṣé bẹ́ẹ̀ bá wọ ẹ̀rí mo fẹ́ ní mẹ́sẹ̀gì kan sí láìpẹ́ ìpè tí àwọn House of Assembly tí wọ́n ń kígbe. No, old video ni video yẹn. Orí yín ti dàrú. Okay. 2018 ni video yẹn, but it's okay. Wọ́n máa pààyànjọ́ pọ̀ nǹkan kan, orí yín ó ti dàrú. Okay. Bàtà àjọjọ́ pé tí ò bá ti gba àgbòsí, tá a lè lọ, kó dà lè lọ. Okay. A ti mọ̀ bẹ́ẹ̀ kó má pọ̀ ní nǹkan tá a mọ̀ ṣàdúrà náà má jù ó pọ̀. Ó tẹ́ ẹnu tá a lè sọ nìyẹn ṣùgbọ́n pé kò ní sí gbàgbó irọ́ la bá ń bẹ̀. Ájà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí kí gbogbo àgbáyé ọmọ ẹgbọ́n a máa jà. Tá a bá fẹ́ lọ, a máa jà. Kó dẹ̀ yà kíákíá ni. Kò yà kíákíá. Bàdá. Ó dà. Ẹ ṣé gan ni bàbá wa. Thank you so much. Ẹ ṣé gan ni daddy. Hello, sir. Mo ń gbádùn yín. Ẹ ṣì wà pẹ̀lú mi. Mo ń gbọ́ yín. À ń gbọ́ yín sẹ́ẹ̀. Mo tún wá rí pé ọ̀dùn 17 àti kọ́kọ́ fẹ́ rí pé mo tẹ́ mẹ́sẹ̀gì kan jẹ́ mo ní this our independent day. Mo tún wá rí pé jẹ́ ẹ̀yẹ́ àti gbogbo á ti jáde yìí lẹ́ẹ̀kan náà. Gbogbo ẹ̀ náà kò fẹ́ẹ̀lì náà dádì. A ti rí i pé gbogbo ọ̀nà tí a fẹ́ fi jáde yẹn pressure ta fẹ́ push yẹn wọ́n reduce pressure yẹn. Ó dà.
wọ́n ní bàbá wa ní ká jáde mò ń ṣàjánà sí ni ẹ ṣé gan ni dádì wa ọlọ́run àbá ń dúró tì inshallah wa qudratillah ẹ ṣé gan ni sir thank you so much mo wá kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá èmi kọ́ ẹ̀jẹ̀ sáré gbé aláàjì mi ní láti Ìlọrin aláàjì ti gbé ní Amẹ́ríkà rí bàbá wa tó fẹ́ bá wa sọ̀rọ̀ yìí wọ́n ti gbé ní mò ń bọ̀ aláàjì wọ́n ti gbé ní Amẹ́ríkà rí but presently is at home aláàjì a ti dárúkọ 28 reasons láàárọ̀ yìí láti bí wákàtí mẹ́ta tí a gbọ́dọ̀ gba nation wa mo mọ̀ tẹ́ fẹ́ bá wa sọ but ẹ gbóhùn sókè Yorùbá nation ó ti di dandan I endorse any of the political party a fẹ́ gbàlú tiwa àwọn kan ní ajú 32 mi àníkàtẹ̀sí dó lórí 32 àtọ́gbẹ́ láti jẹ́ country aláàjì ẹ gbóhùn sókè sà. Jerry, ìrọ̀kọ́ ìjẹ́ káàrọ̀ ẹ̀kúṣẹ́. Èmi ni ẹ sà. Ẹ mọ̀ kẹ́kẹ́ mo fẹ́ sọ. Mo ń gbádùn yín. I want farming to happen in Nigeria. Farming, F-I-R-M. I-N-G. Okay, farming. Ebi nìyẹn, kébi máa pa àwọn èèyàn lẹ́nu yẹn. If there is no farming, àwọn èèyàn méjì they will not stand up. Wọ́n ti rí gàrí wà mú. Bóyá ẹ ti ká máa ṣe lọ o. Ẹ̀fìn wọn lẹ̀ o, ẹ dákun, ẹ̀fìn wọn lẹ̀ o. Ẹ̀já àwa sì ń jẹ, àwa sì rí gàrí wà mú o. Bísímìláì, Jésù, yìí kan, kò síbi tí mo lọ. Kò síbi tí mo lọ ń lọ nílé ní. Tí mo bá dá ọ̀rọ̀ lẹ̀, wọ́n máa dẹnu lẹ̀ ni. Because wọ́n fi pé wọ́n bá ti mú ọ, wọn ní má wọn. They don't want anybody to police tí ò wọ́sọ wà náà. Police tí ò wọ́sọ wà náà. Army tí ò wọ́sọ wà. Tọ́jọ́ tó kó papọ̀, tóun náà gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìlú. Tí ìyá ń jẹ òun náà o, ìyá ń jẹ ọlọ́pàá, ìyá ń jẹ àmì o. Wọ́n ti fún wọn lówó, wọ́n ti fún wọn ní owó. Tí wọ́n bá fún àwọn ọlọ́pàá yẹn lówó ni. Tí wọ́n bá fún wọn ní owó àtàmì, wàláì, wọ́n á ti join. Wọ́n ti mú owó. But they are collecting money in thousands, in millions on daily basis. Tí wọ́n fi lè máa ṣe báyìí, wọ́n ti gbowó on daily basis. Wọ́n fún ìyàwó lówó, àwọn náà ń kówó sápò, wọ́n lọ mutí lálálẹ́, wọ́n lọ mu tẹ́pẹ́, wọ́n lọ mu pẹlẹbẹ. I bet you, Ìràpẹ̀jì. So, tí ẹ bá fi lè sọ̀rọ̀ kankan, they will handle you because they have been paid to shut up, be populist. So, kò síbi tí wọ́n wá lọ, tí wọ́n ti lọ sọ̀rọ̀ pé òjá báyìí ẹwọ a máa padà dìde ní kò ní dáa fún wọn kò ní dáa fún Sàràkí kò ní dáa fún Rahman kò ní dáa wọn wà wò nígbà yìí wọn wá dákẹ́ tí nínú àbí kó ń bẹ 20 minutes nobody will say a word because wọ́n fi pé wọ́n máa máa wọn so gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ sọ ni pé social media Bọ́lá Kóìkì ìpamọ́ tẹ̀tẹ̀ ń kún wa òòlù mi jẹ olè mi jẹ tí wọ́n ti ló ń jẹjẹ díẹ̀ màá tún láì fowópamọ́ tí màá fi ra dátà lójú mi bá ti gbọ́ yẹn ibi wa ni mo fẹ́ máa jẹun fún tí mi bá ti gbọ́ oúnjẹ Bọ́lá Kóìkì. mo kí n ra ṣe balógun. so ó dìgbà tó bá dé lẹ́fù ẹ wo nígbà mò ń bọ̀ láwọn láti lé mo rí báǹkì márùn-ún mo rọ àwọn èèyàn bíi 500 wọ́n di géètì báǹkì mú wọn ò jẹ́kẹ́ wọlé wọn ò lọ síbi ATM wọn ò lọ gbẹgbẹ gbogbo ATM kó lásán irọ́ ni tẹ́ bá lọ báǹkì ẹ̀ka máa transact ni no money. So where are we going? So until tó bá dé farming nígbà kó ló bá fi dé àwọn olówó yóò lè dìde kí ló bá dìde fún wọn sì rìn kiri kan jẹnu lé àwọn lè sọ pé àwọn lè lọ ra nǹkan 30,000 ní nǹkan kékeré wọn lè rí náà owó wà nílé wọn ọmọkùnrin ò rí nǹkan kan jẹ mọkùnrin tó ń fowó rawó mẹkùnrin tó fẹ́ gba 10,000 tani kó wà láti POS ní 15 wọn lè kó 10,000 ní mẹkùnrin lọ́wọ́ ó tó fowó ààrẹ ra owó ààrẹ. So we are suffering so we are kò sọ́nà àfi tí mẹkùnrin bá dìde tí mẹkùnrin bá dìde máa ń wò wá báyìí tí wọ́n sọ pé Jésù ànábì kan ẹ wo I'm not going to be the only one that will be talking around GRA around where I live. I'm not going to be the only one. Let family happen. Let everybody continue to suffer until we stand up on the police, the army, the civil defense, until they stand up. Okay, mo wà ní epo ní last week, Braboiki, this is what confidential. Mo wà ní epo, ìgbà wa ṣẹlẹ̀,
àwọn civil defence wá dé wọ́n ní àwọn fẹ́ guide everybody bàtà àwọn fẹ́ guide everybody àwọn náà wá kó gallon jáde àwọn náà bẹ̀rẹ̀ epo àwọn yẹn wá kígbe àwọn tó wá kígbe yẹn wọ́n mú bọ̀bọ̀ kan wọ́n bẹ̀ sí ní na bọ̀bọ̀ yẹn àti wọ́n na bọ̀bọ̀ yẹn wọ́n á gbé kámẹ́rà mi wọ́n á fẹ́ kámẹ́rà wọ́n warn me now Mr. Man drop that camera or else we'll break the camera. Hey. Again, intimidation. No. Intimidation. Only me. Kí mo fẹ́ ṣe? Hey. Kí mo fẹ́ ṣe? Gbogbo àwọn ọlọ́kadà bíi 200 wọ́n ń wòran. Onímọ́tò wọ́n ń wòran. Èèyàn 500 onlookers. Spectators wọ́n ń wòran. Mo gbé kámẹ́rà mi mo sásìbì kan. Mo kàn ń fún òun ẹ̀ ní. Mo fẹ́ sẹ́ǹdì sí yín. Bọ̀bọ̀ civil defence kan wá. Òwò sọ. Ó ti gbé bàdá nílẹ̀gbẹ́ kan. Peaceful. Ó ní Mr. Man, delete it. What are you talking about? What are you talking about? What is legal? They have been paid. The police, the army, the civil defense, the SSS, DSS, they have been paid. No way. We will suffer. Family, all I want to family said there. Gàrí dàgbà mú Ọlọ́run ní ká rí wà mú mọ́ lágbára Ọlọ́run tó bá jẹ́ lẹ́bù yẹn everybody will stand up lágbára Ọlọ́run. Ṣé gan ni bàbá wa? Tó bá ti jẹ́ lẹ́bù yẹn no way Brakoiki let me tell you. Ẹ tó bá tọ̀rọ̀ sí everybody máa wò rẹ ni wọ́n ní bẹ́ẹ̀ súnmọ́ ṣùgbọ́n tó máa súnmọ́ tó máa lọ kó wọn kọ́ tá ló máa gbà wọ́n lẹ̀. Everywhere I go now mo ń gbé pọ̀ dání ni táwọn mẹ̀ká máa sọ pé ayi tí máa yára mi bẹ́ẹ̀ tí máa yá mi yẹn máa jù sí yín ó yá máa mú mi lọ. mi máa lọ gbòòrò máa gbé kámẹ́rà mi tọ́lù máa sọ pé hey where you going? máa fi mọ̀ ara mi máa sáré fídíò 2 minutes máa jù sí Brakoiki so kí ló dúkù okay take me away now I'm a blow around so kẹ́tí mi fẹ́ sọ nìyẹn ìyá yẹn máa pọ̀. Tí àyẹ̀ bá pọ̀, we will change. Tí àwọn bá ti ń bẹ̀, nobody will stand up, nobody will fight. They prefer to be calling God, calling Prophet Muhammad, and calling Jesus Christ. Lórí rọ́. That's it, Brakoiki. Continue what you're doing. That's what we are feeding on. I'm feeding on your media and other successful and profitable medias. That's it. That's all. Thank you so much. Thank you so much, Alhaji. Ìjọba ìtàlọ́ lórí yín bẹ̀. Funded Mark Society. Ṣé wọn mọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni? Ọ̀sẹ̀ tó gbé mi o, láti yára mi màá yá fọ́ fídíò mi mọ́lẹ̀, mo ti sẹ́ndì ẹ̀ sí Brakoiki already, ọ̀bá àfọ́ fóònù mi mọ́lẹ̀, ó ti wà lórí fóònù rẹ̀ nìkan. That's it. Ṣé gan-an Alhaji? So brother, thank you so much. Thank you. That's it. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ máa fún mi ní just few seconds kí n fi dìde. We will wind down, ó yẹ ká ti wind down, literally, but because more people join along the line. Orí laptop mi, ẹ jẹun bí àtàbà gbé níbí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, ó bẹ́tà kẹ́ bá máa pè látòrí studio náà. Hello caller. Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò bàbá mi, ẹ ra sà. Lion of Yorùbá. Èmi ṣe ń pé Koiki ni. Ẹ ṣé gan ni dáàdì. Thank you ẹ̀gbọ́n mi. Dáàdì ẹ káàbọ̀ sà. God bless you. Ọlọ́run á fi ògbọ́n ìmọ̀ àtòyí tẹ́ fi máa ṣe. Àmín. Mo pè láti New York. Mo ti rí nọ́mbà yẹn. Ẹ káàbọ̀ sórí ètò. We appreciate the call. Ẹ rí i pé aago 4 ni. Bẹ́ẹ̀ni. Wọ́n ti ká sùn láti Nàìjíríà. Kábíyèsí ẹ̀. Kò dẹ̀ ṣẹ̀bi Nàìjíríà. Kò ṣẹ̀bi wa rárá. Ṣé mo pé lánàá jẹ́ kí n bẹ̀rẹ̀ bá orúkọ mi ní Prophet Isaiah Adédọ̀tun Adébíjú. Kìíní kan ṣẹlẹ̀ lánàá níbi iṣẹ́ mi. Bí ẹni ẹ̀kan bàbá mi, ó máa ń fọ́lò Nàìjíríà ní ìṣòro mọ́, ó fẹ́ Nàìjíríà rí. Okay. So wọn àti Nàìjíríà wọn sí mọ́, but ó ṣe láìkí Nàìjíríà. Wọ́n ní àwọn máa ń follow news wa gan-an. Ó ní we Nàìjíríà, ó ní we are bóyá kí n máa sọ lóṣù, ó ní we are lazy house. Ó kí ló mean? Ó ní country tí gbogbo wa ń sá wáì, à ń sá lọ, à ń
sá lọ Nàìjíríà ó láwọn kan ló fought fún freedom ó láwọn kan ní tí àwa wá ń benefit lónìí ó láwọn fọ́fadà àwọn ló jà fún òmìnira Amẹ́ríkà ó ní bọ́ àwa àfẹ́jà fún òmìnira ìlú wa. àfikún ni ẹ̀ bàbá ń sọ pé àfikún ni. Only you guys don't want to die. Only but I want to ask you one question. Only bó ṣe ń wúwo lórí social media ó lá many people ló máa ń die every day. Ó ṣáà kì í kú ikú yẹn náà. Only better you take your ass back home. Ó sọ bí àwàdà bọ ọ̀rọ̀ yẹn mú lọ jókòó sínú mọ́tò mò ń rò. Only better you guys take your ass back home and let people know what is going on. Ọ̀pọ̀lọpọ̀ àṣà táwa lóyìnbó nípa ti ní òye tó yàtọ̀ àti rí pé no kò dìgbà téèyàn bá ní owó kó tó benefit stabilize kò dìgbà téèyàn bá ní owó kó tó gba mọ́tò tuntun brand new one kò dìgbà tó bá ní owó kó tó rin ọ̀nà tó dáa kò dìgbà tẹ́ bá ní owó kẹ́ tó fò lókè ẹ lóní láti New York lọ sí Atlanta round trip 120 mo bá wọlé ọ̀ṣẹ́ 120 táwọn sọ ìní náírà ní Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wa tó ń bá àwọn ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ lábẹ́rẹ́ báyìí ọlápòsí bíbá ẹ̀yà ìzáyà tó o bá wà níbí wàá mọ̀ ìyà tó ń jẹ wá kò sí bá a fẹ́ ṣàlàyé fún wọn kò lè yé wọn sá. náà poverty ṣe ní àwọn tó wà lóyìnbó tí wàá rẹ tó wà lóyìnbó tó bá ń sọpọ́tì ẹgbẹ́ kan tó ń sọpọ́tì ẹnìkan tó ń sọpọ́tì ẹnìkan máa wò pé ṣé ẹni ìwà òkè ṣá. But mo sì wá discover pé poverty ṣe ń wọ́rí ẹnìyẹn náà nílùú òyìnbó ó ń wá owó kíákíá pé kò ń sáré jẹ owó kò ń jẹ owó kò ń jẹ owó kò ń padà sílé kò ń jẹ owó kò ń sáré rí owó yẹn owó àwọn olójú òkúra alátẹnujẹ ló máa wà nílùú òyìnbó níbi tí ojú ti wá láde tó máa support politician Nàìjíríà ní ẹ̀kọ́ gbọ́dọ̀ tún gbé lọ sí hospital nǹkan kan wà lọ́pọ̀lọ́ ẹ̀ tí ò right because ìlú tá a wà ìlú London lẹ́wà Amẹ́ríkà lè ní wá báwo la ẹ wo network wa bó ṣe free ẹ jẹ́ káwọn Nàìjíríà pè wọlé now ẹni wá sọ fún mi lánàá pé òun rí pé wọ́n ti báǹkì Nàìjíríà ó ní ní world báǹkì tó bá tí báǹkì bá ní network problem in 10 minutes in America only what do you think it will happen? Chaos ni 10 minutes ló pé chaos gidi. bọ̀ Nàìjíríà wà nǹkan tí ó ń ṣe Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ìsà ká tó bọ́ nínú ẹ̀ is another 20 years. tó bá rí gọ́fúnmẹ́ǹtì tó sẹ̀tẹ̀ dáadáa ní nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ káàrá ìṣe yìí ó dàbí ìgbà tí iná lọ ládùúgbò yín ni nà kí iná kan sọdà kì í ṣe pé iná sọdà ládùúgbò yín ẹ mọ ilé ọ̀sùn tí gọ́ọ̀mẹ̀ntì máa ní ká tó balance. náà sá nǹkan tó máa fẹ́ sọ fún àwọn Nàìjíríà rè pé a máa make up mind wa ni o gbogbo wa if not ebi táwọn ebi ní pa mọ́nàmọ́ná kú bí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ a ṣe rí gàrí rà àárẹ̀ lùbọ̀ rà ṣé ẹ mọ̀ kó máa dé stage ọ̀dọ́ pé màá send owó láti Amẹ́ríkà wọn ò ní rí gbà Nàìjíríà ṣá pẹ̀lú bó ṣe ń lọ yìí ẹ máa send mo send 20,000 àǹtí mi ló ń fi 3,500 ló ń fi gbà. ó fi gba 17,000. so wọ́n tún lose nínú owó tẹ̀yìn ṣe wàhálà tẹ sẹ́ndì sí wọn. free lèmi dẹ̀ sẹ́ndẹ̀ ó dẹ̀ wọlé in a minute káwọn wá tó gbà it's like the whole day ló fi gbà ó ní láti ṣí owó yẹn káàkiri ni o. ó yé mi. ó ṣe ẹ̀fọ́ rẹ̀ ọ̀rẹ́ mi tí wọ́n gba yín gbà ẹ máa fún mi lóye báyìí bẹ́ẹ̀ ó wá ṣí owó yẹn káàkiri so náà fi wá rí owó yẹn gbà. so nǹkan tẹ́lẹ̀ àpasọ̀ fún Nàìjíríà ni pé 4 years tá à ń fi yàtọ̀ à ń jẹ yìí because mo ṣe fídíò kan mo ní ẹ̀yin ni ìyá máa jẹ wá ọ̀bọ̀ ẹ̀yin ni ìyá máa jẹ jù Koiki tẹ́ bá padà lọ níbẹ̀ ṣe wà kẹ́ lọ lé kẹ́ lọ jòkó sí Nàìjíríà òye tó wà lọ́pọlọ yín ẹ lè jẹyà mọ́ ẹ gbàgbé pé ẹ kò sí náà kò sómi because mentality yín yàtọ̀ sí tiwọn. mo wo fídíò kan ní àárọ̀ bọ̀bọ̀ kan wọ́n ní US return ó lọ bá àwọn ọlọ́pàá ó dúró mọ́ wọn pé kí náà ṣe ń bíbà àwọn ọlọ́pàá pàtó wà lójú ọ̀nà tẹ́ ẹ bá lọ sí Nàìjíríà tí mo lọ mo mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń kí ní ìrí yírìbọ̀ mo mọ̀ kẹ́ ẹ máa kí fọlọ́pàá you know you're right mo mọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa ń kí tí n bá lọ mo máa ń kí ẹ máa ń jẹ́ ní ìfẹ́ mo pé máa ń padà pé máa padà tí máa ti ń lọ máa sọ pé mo lè má padà wá o kámẹ́rà bíi ẹ̀sán ló máa wà ní mọ́tò mi máa ti lọ lé máa rà dání ni forth right left back ó máa kó sí. so now Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́dọ̀ kó sáà kí ogun máa gbọ́ báyìí tá a bá rò pé mẹ́sàáyà kan wà kó sí mẹ́sàáyà o
kò sí bí APC báwo ló ṣe fẹ́ ṣe sá báwo ló ṣe fẹ́ ṣe structure yẹn ti tóbi jù ṣe rí Nàìjíríà tẹ̀ ń wò yẹn that structure is too big for control from the federal mi pè látàbújá kó tó máa chop ẹ̀ wá sísàlẹ̀ chop ẹ̀ wá that's why a governor can have 22 billion naira nulẹ̀ according to Buba Galadima. Do you know what 22 billion naira is? Sir, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan sir. Now, láti ìgbà tí àwọn North tó ti wà ní government sir, kí ni citizen North kí ló benefit from Nigeria government? As a ọmọ ìlú, as a citizen ọmọ pé ọmọ North ní Kano Kaduna, kí ló benefit? Gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ North, pé gbàtàn ti wà bẹ́ẹ̀ for 40 years tó ti ń ṣèjọba. Àwa tí Ọbásanjọ́ wà bẹ́ẹ̀ for so many years, kí ni àwa Yorùbá benefit? Ọ̀tá lásán tó jọ́nà lu wọn ṣe náà. So ẹnìkan wá dé ń sìn àwa ní òní mẹ̀sáyà báwo ló yẹ fẹ́ ṣe. Ẹni yẹn wà bẹ́ẹ̀ nígbà tí gbogbo àwọn North tí wọ́n fi wọ́n ṣe minister of kìnní kan tó ń jẹ tó ń wà lórí wọn sọ̀rọ̀ wọn pariwo. Ṣé gbogbo nǹkan tó ti kó lọ sí North gbogbo power wa tó wà ní North ṣáwọn á sọ pé àwọn á dá padà ní àbáwọ̀ àwọn èèyàn ò mọ nǹkan tó number one thing báwo ló ṣe fẹ́ fan stabilizer báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ sà best ní bí kálukú máa lọ lálàáfíà kí kálukú máa lọ lálàáfíà Ọlọ́run á fún yín ní wisdom and understanding to do it. Àwọn tó dẹ̀ sọ pé àwọn wọn bá ti jáde wọn á pààyàn èmi tó bá ti yá mo rẹ́dí àti lọlé anytime pé àti jáde ok kí èyí 2 million or 1 million kókò jáde ní èdè ní gbogbo ilẹ̀ Yorùbá ẹjọ́ mélòó ló fẹ́ panu wa náà kò tó wọ̀ tó bẹ́ẹ̀. Thank you ẹ̀gbọ́n mi àìsèjọ. ẹ wo endsars kan ṣe yẹn kó jẹ́ bí wọ́n ṣe pa wọ́n lọ́jọ́ ẹ̀ tán the second day kẹ́rìbọ̀dì tún jáde bẹ́ẹ̀ tí wọ́n ní mọ̀ bá ti rẹ́jì ni bá a ti sá wọlé Ọlọ́run àlọ́ wà lọ́wọ́. ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni. ojú ló kán bòjì ni ìfowópamọ́ náà ti èmi kọ́ mi ṣáà nìkan lọ blọ́ọ̀kì Ìbàdàn léde nísìn ẹ ti jáde bẹ́ẹ̀ ṣe máa jáde nìyẹn oyún tó fẹ́ bí ni òun lọ́rọ̀ Nàìjíríà ó máa explode ẹ ṣé gan ni o láti New York thank you so much ẹ máa fún mi ní just about 1 minute kí n sáré lọ sókè ẹ jẹ́ ká máa gbọ́ pastor no one go heaven ẹ̀yin tẹ́ ń pè ẹ máa ní sùúrù kí n fi padà sórí ìjókòó mo kí ìyá mi David mo kí ẹ̀gbọ́n mi ẹ̀yin uncles mi ẹ̀gbọ́n mi ẹ̀wà àwọn lè bá mi hold the program kí n fi sáré lọ instead a máa fi máa gbọ́ pastor no one mo ní sí lórí ìjókòó gbọ́ gbogbo tẹ bá ń sọ lọ́mọ máa gbọ́ tí bá ti padà sórí ìjókòó máa jẹ́ kẹ́ gbọ́ ẹgbọ́n àhẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ tí máa fi padà sórí ìjókòó ẹ máa sọ̀rọ̀ lọ. ẹ máa sọ̀rọ̀ lọ o ẹ̀gbọ́n mi nígbà tí bá padà sórí ìjókòó because if not ẹ̀gbọ́n mi wà pẹ̀lú mi ẹ jẹ́ kí n máa play pastor no one go heaven à ń bọ̀ ó kù díẹ̀. Pastor no one go heaven, why you don't go heaven? Pastor no one go heaven again, oh. Apostolic must do yes. Apostolic must do yes. Pastor no one go heaven, why you don't go heaven? Pastor no one go heaven again, oh. Arami dari bàtà ó pẹ̀lú àwọn ọmọ ìjọ. Àmàlà lọ́rùn ìyàwó rí o, dáńgáńgá tó mú ọbí o. Pastor no one go heaven, why no one go heaven? Pastor no one go heaven again. Mama yọ ìbọ̀jọ́ ti mọ̀ ní. Na pastor gọ̀dọ̀, member donated, but I vote for the pastor. And it's a pastor, got attacked by a woman, no gunman. The guy is the way they got pastor, them no got pull-a-puka. Members when they follow pastor, them no got pull-a-puka. Only pastor and family, them they use pull-a-puka. Pastor no one go heaven, why no one go heaven? Pastor no one go heaven again. Apostolic must do yes. Apostolic must do yes. Apostolic must do yes. Pastor no one go heaven. Pastor no one
You know one go heaven. Ẹ má bínú. Ẹ má ká má waste too much time àti miss a few calls. Aago mẹ́wàá la máa parí ètò yìí. Ẹ jẹ́ kí n sáré returns. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ sí ẹ̀gbọ́n mi wà. Màá pè yín padà. Ẹ jẹ́ ká sáré lọ sáwọn tó ti ń pè wá. Gbogbo ẹ̀yin youth tẹ wà nílé. Ẹ hold on caller, ẹ ti wọlé, ẹ fún mi ní just 10 seconds, kò ní pẹ́ púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ èèyàn wa tẹ wà ní Nàìjíríà. Ẹ má bẹ̀rù. Wàláì tàláì súnmọ́ bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ó máa dàrú. Ṣé rí gbogbo reason tẹ ṣe ń bẹ̀rù ni pé tá bá lọ dá kiri irú Kóìkì, sójà máa wá mú wa, bọ́ ṣe kọ́ àwọn kan lọ, ní sàn kankan sí. Nítorí pé kò tí ì rúgbó púpọ̀. Tó bá ti rúgbó tí irú crisis tó rí nígbà tí MKO kú, tí irú crisis yẹn bá erupt léni dáadáa ní Nàìjíríà, wàláì sójà gan nílé jáde wá bá yín. But nítorí pé pressure yẹn dẹ̀ ń bọ̀, because àwọn Biafra sọ pé àwọn ò ní gbà, àwọn náà sọ pé àní gbà, Middle Belt náà wọ́n ní gbà. Nàìjíríà ti dé ojú kókó tó fẹ́ dà wó. Ẹ ló kọ́là mi, ẹ má bínú gbogbo èèyàn wa, mo ti padà sórí ìjókòó. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Ẹ káàárọ̀ bàbá wa. Ọmọ ilẹ̀ Yorùbá kọ́kọ́tà. Wọ́n ń gbọ́ yín. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, bàbá kan pè láti Ìlọrin lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní farming. Bẹ́ẹ̀ ni sà. Onload. Bẹ́ẹ̀ ni. Ẹni fún àǹfààní àwọn ọmọ Yorùbá tá a máa mọ nǹkan tó ń jẹ́ farming. Èmi náà mọ̀. Ìyàn. Ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyàn. Ok. Ìyàn ń bọ̀. Ìyàn ń bọ̀. Mo gba owó láàárọ̀ yìí. Mo débì kan owó Nàìjíríà tó tẹ̀ ni o. Tọ́ni ká máa ná. Wọ́n sọ fún mi pé old note ni pé mi ò lè ná. Pé àwọn ò lè gbà mọ́. Pé wọ́n ti ní kọ́ àwọn yìí máa gbà mọ́. Ó yá kò sówó ń báǹkì. Ó dé ìdí POS kò sówó tuntun. Ẹ ṣọ́ pé ẹni sùúrù ẹ bá bínú ẹ̀rọ fáwọn journalist ṣe ṣọ́ pé nǹkan lówó nínú account àbẹ kan bá wa ṣeré ẹ ṣọ́ pé nǹkan lówó dẹ ẹ mọ̀ pé lómi lè má lówó kóun náà kàn sọ pé òun lówó ẹ ṣọ́ pé lówó lẹ fẹ́ gbà. Mi ò lówó náà account mo fẹ́ lọ gbowó ni. Ẹ lè ṣeré dé POS. Nǹkan kan náà máa yọ ọ́nà àkáǹtì mọ́ ṣáàlì kò wó fún mi láì lówó ní àkáǹtì. À ń gbọ́ yín sà. So ìgbà tí ó sòwò bank kò sówó lẹ́nu lọ́wọ́ anybody. Central Bank wọn tẹ owó jí tuntun jáde káwọn èèyàn rówó ná tó bá dé bank àwọn yẹn láwọn ò rówó everywhere tó bá dé kò sówó tuntun old note ni àwọn èèyàn exchange nísìnyí tẹ̀ tí wàá lè débi pé trade by barter làwọn èèyàn ń ṣe tó bá ní gààrí kó fún mi ní gààrí kémi fún ẹ ní pure water kájíjọ máa òun ni àwọn èèyàn ń ṣe é sìn so tó bá tó stage tó yẹ pé everybody ò rówó ná mọ́ tí èèyàn wá dé tí àárí nǹkan ká máa tí àrùn tá máa fi ra nǹkan mọ́ everybody máa jáde síta ẹ má yẹ ká worry ẹ má yẹ ká even gbogbo effort tá à ń ṣe pé kí àwọn èèyàn lè gbọ́ kó need iṣẹ́ wa ti ń iṣẹ́ Yorùbá nation ti yanjú díẹ̀ a kàn ní láti ní sùúrù ni sùúrù la ní láti ní because ó máa tó stage kan bàbá yẹn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan náà pé àwọn sójà ń gbowó àwọn army ń gbowó DSS ń gbowó gbogbo wọn ń gbowó wọn fẹ́ sọ̀rọ̀ tí àwọn èèyàn bá sọ̀rọ̀ bóyá wọ́n á mú àwọn èèyàn bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ kò ní ìdá àti ṣe gbogbo ẹ̀rìn tó bá tó stage wọ́n ní tó bá tó àsìkò àti ṣù pòrókìtà ó máa tó gbogbo wa pápátá àwọn tó jẹ breakfast. So ọ̀rọ̀ tẹ́ ń sọ nísìnyí kò ń sọ̀rọ̀ àná ọ̀rọ̀ ìnípẹ́ fẹ́ gbowó yín owó yín ẹ̀rọ owó gbà. Bẹ́ẹ̀ni. Wàhálà wà o ọlọ́mọ máa jẹ́ kárí emergency o mo kí bàbá wa bàbá Yẹmí Olúṣẹ́gun no new note money and also old note so kò sí méjèèjì lọ́wọ́ báyìí kábíyèsí lóògùn máa rè. kò sí méjèèjì tó bá tó stage kan kí láwọn èèyàn fẹ́ máa jẹ kí wọ́n fẹ́ máa lò láti fi transact láti fi máa ra ọjà lọ́wọ́ ara wọn o lè dọ́dọ̀ alátansìn yẹn tó fẹ́ tàtà màmá aláta kó ló fẹ́ ṣe transfer fún. Kò understand it possible bẹ́ẹ̀ ni ìyàn dẹ̀ nídìí gbogbo kinní yẹn mo ní ìyàn dẹ̀ nídìí gbogbo kinní yẹn ìyàn ṣáà jẹun. bẹ́ẹ̀ni náà àwọn kékèké gan náà. the basic things bẹ́ẹ̀ni the basic things ni kò ń jẹ́ pé kò ń jẹ́ pé fẹ́ lọ London nísìn pé ẹ wá ń wá dọ́là àbẹ́fẹ́ travel wá sí UK ẹ sọ fún mi màá pàdé ilé airport wàláì kò ń ṣe pé fẹ́ wá sí UK mo ní kò ń ṣe pé fẹ́ wá sí owó tẹ fẹ́ lò yìí nísìn kò ń ṣe pé fẹ́ lọ fi process visa ẹ sure
not at all. Owó tẹ kò fẹ́ lò immediate need. So ẹ má jẹ́ ká worry lọ títí ó ti ń bọ̀ wọ́n ti ń kó náà yẹn. Ó tó máa tó ju gbogbo wa lọ́wọ́ pápátá àtolówó àtọkùnrin àtobìnrin àtàgbàlagbà àtọmọdé ó máa tó ju gbogbo wa lọ́wọ́ àti DSS àti pólísì àtàmì àti kọ́sọ̀mù àti. Ìyá mi Esther wàhálà má ti wọ Nàìjíríà báyìí. Ìyá mi Rukayat wàhálà ti dé o. ẹ jẹ́ ń fáwọn ẹlòmílà ẹ ṣé gan ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè wá láti different local government. Arákùnrin ẹ̀gbọ́n mi tó pè ẹ̀gbọ́n mi náà ni gbogbo yín jẹ́ wọ́n ní àwọn mo tún bí wọ́n pé ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀ because wọ́n lè má lówó wọ́n ní bàbá Koiki ẹ má máa tàn mí ẹ má fà mí sí orí ìrìn mo lówó mo rówó gbà. ẹ ló kọ́là mo wà pẹ̀lú yín sà àjọ ń ṣe náà ni bẹ́ẹ̀ ni sà mo mọ̀ ẹgbọ́n sókè sà. ẹ ṣeun bàbá ṣe rí mo fẹ́ dá sétò ni. ẹ ti wà lórí ẹ̀ dáadáa. ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. okay. ṣé ó ti délẹ̀ náà. ṣe rí ẹ̀rọ bínú mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí mo gbọ́ láàárọ̀ yìí. mo ń gbọ́ yín. ṣé rí mo wà pẹ̀lú programu pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀ láàárọ̀ yìí. okay. bí kankan máa ṣe ẹ̀ lọ́sẹ̀ yìí o bàbá yìí tó sọ máa wà lórí iṣẹ́ ìtẹ́ báwo. àwọn sójà wọn máa pa dandan síra wọn gbogbo àwọn olóṣèlú wa pápátá lọ́lọ́run máa pa lọ́sẹ̀ tó bọ̀. àmì ẹ̀ ṣàmì ẹ̀yìn èèyàn wa. Welcome back on board, Princess Adéọlá. Àbí Prince Adéọlá rárá. Mo ń gbádùn yín. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ láàárọ̀ yìí, láti bàbá pè bá ní ẹni tó bá léèyàn, owó làwọn èèyàn àwọn ìdá ara wọn fi pa wọn. Àwọn ara wọn ló máa ṣekú para wọn. Àbí gbúrò olóṣèlú kan mọ́. Gẹ́gẹ́ tó pè é, kẹ́rìgírẹ̀ tó pè é. Ọlọ́run fáìlì ló fẹ́ sí ẹ kì í ṣàwọn ẹ̀rọ mọ́. Ìjà mìíràn ilẹ̀ Yorùbá Ọlọ́run ló máa gbà fún wa. Ṣé Ọlọ́run ti parí dẹ̀ ni? Àwọn fún ara wọn ló máa pa ara wọn. Òun ṣe pé ẹ wọ̀rọ̀ owó tó dé lẹ́sìn àgbẹ̀yẹ tó fẹ́ gba owó tó rówó gbà. Àtọ́mi kí láàrin ìgbà olóòtú tó fẹ́ gbó láàrin kò rówó gbà. Owó tó fi ránṣẹ́ wọn rí kọ̀ọ̀kan gbà ń bẹ̀. Èyí tó jẹ́ ògbóni tó ń gbé dání wọn ò rí ná. Kò bẹ́ẹ̀ tí a mọ̀ pé ìbínú Ọlọ́run ti dé bá gbogbo àwọn òṣèlú Nàìjíríà àti olórí àti gbogbo tí a mọ̀ pé ìbínú Ọlọ́run ti wà lórí wọn. Ẹ̀sọ́ olóṣèlú kan tó lè gbàdúrà tó lè gbàdúrà ẹ̀ mọ́ àdúrà tálíkà ló gbà lọ́wọ́ yìí. Ẹ máa wo iṣẹ́ tàdúrà tálíkà ẹ máa wo iṣẹ́ tó máa ṣe láàrin àwọn olóṣèlú. Irú mi wọ́n máa fi pàtó Nàìjíríà ẹlọ́kọ́lẹ̀ ní irú mi wọ́n fi pàtó Nàìjíríà tọmọtọmọ irú wọn fi pàtó Nàìjíríà ọ̀rọ̀ ojú bẹ́ẹ̀ lọ jẹ́ kó máa bá lọ ẹ máa wo tó máa kẹ́ gbogbo wọn. ẹ ṣe gan ni sà. ó fi àjẹ ó fi àjẹ àwọn tálíkà ó kó sílé àwọn jẹ àwọn mú àwọn ṣe gbọ́ ẹ̀ tó bá yá àwọn fún ara wọn ló máa pa ara wọn. TJ Majed mọ́rí yín ẹ ṣe gan ni. Adébánjọ Olúṣẹ́gun ẹ káàbọ̀ sà. ó dà ẹ ṣe gan ni ó dà pé wọn kàn fi join wa lórí Instagram. àti pípọ̀ pípẹ́ àti gbogbo àwọn ló máa dojú kan pọ̀ ara ẹ̀ tó máa pa ara wọn ní agbára Ọlọ́run oníjà tó fi jẹtálíkà kókò tí tó lọ fẹ́ gbé ọ̀la àwọn ní agbára Ọlọ́run. àmì ẹ ṣe gan ni thank you so much. ẹni tó bá fẹ́ join wa lórí Instagram ó dà pa máa ṣe TikTok náà gbogbo yẹn ò yé mi but ẹ tó bá fẹ́ join lórí Instagram ẹ lè send a request àgbẹ̀yìn wọlé. Orúkọ mi ni Ọláyọmí Koiki tí gbogbo yín mọ̀ sí Koiki Media èmi náà kúkú ni àbúrò yín àbúrò lèmi jẹ́ o ọ̀pọ̀lọpọ̀ ní mi ni bàbá yín irọ́ bàbá kẹ̀ ẹ̀mọ̀ tó ń pè bàbá ni bùkátà yín lẹ máa gbé sí mi lórí tẹ̀fádà ti gbé bùkátà sí mi lórí lẹ́yìn kí n máa wáyà mi David àti ìyá mi gbé mi lékè kẹ́ wá bá ń yanjú ẹ̀. Ẹgbọ́n sókè ọ̀rọ̀ tó ń dunni lọ́kàn òun là ń sọ ní bíbá ọ̀rọ̀ eré kan ní bíbá yìí o ẹgbọ́n sókè yá wa. I'm not very happy ní èmi because mo ronú pé kí ni àwọn tó fi ṣe olórí I'm talking about Yorùbá leaders àwọn gómìnà jù wọ̀nyẹn ilé èèyàn ṣe ń wo àwọn èèyàn tó ń jìyà tó dẹ̀ ń dákẹ́. This is not the way we were trained. Èèyàn kan sọ pé àwọn Fúlàní pé wọn ìtẹ̀dó sọ pé àwọn ò bẹ̀rù. Bẹ́ẹ̀ni Fúlàní ò bẹ̀rù láti kú àwa ń bẹ̀rù bẹ́ẹ̀ni. Wọ́n bẹ̀rù torí wọ́n ti train àwọn ẹrú kú wọ́n ti fi àwọn ọmọ Haúsá yẹn ṣe ẹrú kú tó máa jìyà fún wọn. But àwọn leaders tiwa ò train wa bí ẹrú kú wọ́n train wa bí ọmọ. So ńgbà tí wọ́n train àwọn èèyàn bí ọmọ tẹ́ wá ń ṣe àwọn ọmọ tó ń train bí ọmọ bí ẹrú. Àwọn leaders wa ni ìyẹn ní gbogbo ń wò pé we were not trained why how come tó wá ya tó wá gba ìgbà burúkú. Ó
But wọ́n ní ẹ mọ̀ kémi máa ń fẹ́ play devil advocate ìyá mi Sanwó-Olú náà ti cut 50% owó transport mo rí Abdul Fatai ní Kwara ó náà máa fún wọn lóúnjẹ Dàpọ̀ Abíọ́dún ti ní kó máa fún àwọn èèyàn lóúnjẹ ṣé ìwọ ti try náà ni. ṣé oúnjẹ yẹn èèyàn mélòó náà fẹ́ fún lóúnjẹ. àyẹ́ ni mo wá lè sọ àwọn tó wà lọ sí oúnjẹ náà need. ìyẹn mo wá lè sọ àwọn tó bàbá tó ń sunkún tó níwọ̀n fún lówó yẹn bí oúnjẹ ràn eléyìí tó bọ̀rẹ̀ sí òní pẹ̀lú ṣe oúnjẹ ìsáwọ̀ wẹ̀ sẹ́yìn wọ́n ń bí ẹ̀bí àwọn ọmọ tí wọ́n tọ́ wọ́n jẹ́ tọ́ àwọn leaders àwọn bàbá wọn lọ́wọ́ wọn ti tọ́wọ́ sí ọmọ tọ́ wa kí ló dé ta waste gbogbo effort bàbá yẹn tó wá dàbí aláìlẹ́kọ̀ọ́ aláìlẹ́ níbi tó dàbí àgbáńjèrè bí àgbáńjèrè tó pè ní north ìyẹn bẹ́ẹ̀ ní ẹ̀wọ̀ èmi mọ̀ pé Ọlọ́run ti gbàjà ìjà Second Chronicle 2020 fúnra ara wọn báyìí òun náà sọ yẹn náà máa pọ̀jù tó Ọlọ́run ti rí pé òun sọ pé ká dìde he has given us the chance to rise àdìjẹ fún ọ̀tá lè gbé àwọn èèyàn wa down ń sìn nígbà tí ebi bá pa wọ́n àwọn tó láwọn ò ní kú ẹyin mi àwọn tó ti kú láàárọ̀ ìbáyìí. má dà sí ẹ lára. ṣé ti mọ̀ but there is no statistics we cannot know but I'm sure àwọn kan ti kú they died of hunger. kí ni ilé ìṣúná tẹ̀lé dẹ̀ àwọn tó ń retí pé òbí kan máa wọlé àwọn ìdíje àwòrán àti ọba àwọn ọmọ tó ń kájọ lóbi yẹn nígbà tí òbí ò bá wá wọlé àwọn máa wá rí ikú rẹ̀. so yẹn mo kò fẹ́ sọ pé kí wọ́n máa gbọ́n sí ẹ ṣáàjẹ́ káwa Yorùbá níjọ ká máa múra sílẹ̀ because ìyá àdìwọ̀n Martins kí ló ń pè sórí jẹ́ nọ́mbà yẹn fún náà. wà á ní mílíọ̀nù ọ̀pẹ̀ tó máa pè é àtẹ̀kù báwọn fẹ́ sọ̀rọ̀. ẹ ṣé gan ni ìyá mi thank you so much. àmín Martins tó bá wà lórí line nọ́mbà tó ń pè sí yẹn ìwọ náà máa pè sí studio ni má lo back end ọ̀ nọ́mbà yẹn gangan la fi ń ṣe Instagram kò dẹ̀ sí ọ̀kan tó disturb ẹ̀ látàárọ̀. I hope you are not live with me. If you are live with me, because mo wà pẹ̀lú mi láàárọ̀, nọ́mbà tó ń pè sí yẹn kò ń ṣe nọ́mbà tó yẹ kó pè rárá tí bá ti ń ṣe program, especially tá a bá ti lo software. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Instagram, tẹ́ ẹ bá gbọ́ mi mọ́ ẹ jẹ́ kí n mọ̀. Mo fẹ́ lọ sí Alimosho side yẹn, mo rí kọ́là wa kan wọn kàn ní dárúkọ wọn ni. Alimosho is the biggest local government as we know. If you are not hearing me on Instagram, please let me know. I don't know why one of my back-end team is calling me, and if it's urgent, I will pick it up later. Hello, má dárúkọ orúkọ ẹ̀ má sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ ẹ̀. Okay, lákọ̀ọ́kọ́ èyí tẹ́ bá ti ń pè ní sùúrù. Hello, ṣó ń gbọ́ mi? Ẹ kò sọ tiẹ̀ kò mo ní tẹ́ bá ti ń kọ́kọ́ pè ẹ fún wa ní kí ni latest development because àwọn ò sí lé kí ni latest development presently látànà tẹ́ fẹ́ sọ àtẹ̀ní à ń gbọ́ yín. nǹkan tí mi rí nínú àwọn nǹkan tí tó ń ṣẹlẹ̀ ṣe. à ń gbọ́ yín. ó ní pé kápò ní Nàìjíríà best in world. kápò ní Nàìjíríà because Nàìjíríà láàárọ̀ yìí nìsín yà so many things ló kí n ṣẹlẹ̀ láàárọ̀ yìí owó tí wọ́n ní kí change of money tí wọ́n ṣe wọ́n rí ná gbogbo àwọn èèyàn in fact ní àdúgbò tí mo wà báyìí nìsín wàhálà yẹn ló ń ṣẹlẹ̀ wọ́n ti ń bá wọn báyìí nítorí owó yẹn wọ́n ní ká kó lọ sí báńkì akówó dé bàkà àrùrù gbà so kí Ọlọ́run ṣàánú wa níbi now wọ́n lẹ pósítà àwọn pátì wọ́n lẹ káàkiri wọ́n ní láti lọ bá àwọn ìpín kí ni gbogbo èyí tẹ́yìn ṣe ní bọ́ìsì ní ti gbogbo ilé àwọn bọ́ìsì yẹn sọ fún mi pé àwọn ti gbowó iṣẹ́ owó àwọn òun làwọn ń ṣe. wọ́n ti gba owó iṣẹ́ wọn. ẹ̀yin náà rí bíbí wọ́n ti gbowó iṣẹ́ wọn wọ́n lẹ́yìn náà rí bíbí ìṣèrí ọmọ at least tí bá wo age mi 80 years. bọ̀tẹ́ tó gbọ́ owó iṣẹ́ ó gbọ́dọ̀ parí iṣẹ́ ó gbọ́dọ̀ lẹ pósítà káàkiri. àwọn náà máa rí manage ìyẹn lálẹ́ àná àwọn bọ́ìsì yẹn sọ̀rọ̀ yẹn bọ́ kí Ọlọ́run kí ó ṣàánú wa normally àwọn míì wọ́n mọ nǹkan tó ń lọ yìí tọ́lẹ̀ mọ̀ wípé mo kí Mr. Rasheed Balogun kò rọgbọ mọ́. so ìkejì ní lánàá ìyẹn tí ó sọ̀rọ̀ lánàá mo try láti wọlé lánàá ní port nọ́mbà èrò pọ̀ lórí kọ́lá so ìbẹ́sì pé orí m1 ti wà
orí ẹ̀mí ilé sọ́tẹ̀lẹ̀ bọ̀ torí ẹ̀mú àyẹ̀ gbọ̀gbọ̀ ní kókó ká ṣe nǹkan táwọn máa ṣe lásìkò kó tó lọ. So àwọn onítìrì òṣìṣẹ́ onítìrì àwọn ló mọ̀ onítìrì ló mọ̀ because 5 million petition ta sign mo ti ní máa àwọn yìí di tàtà ló mo ti fẹ́ sọ ibi tó bá kó sí kó jẹ́ kí gbogbo ọmọ jù kọ́ta mọ̀. Ọ̀dà ẹ ṣé gan ni bàbá wa, thank you so much. Ọjọ́ ká Ọ̀dà. Tó bá kó 5 million petition wá sí. Ọ̀dà ẹ ṣé gan ni, thank you so much. Mo kí gbogbo ẹ wá fóònù tí màá fi ṣe mo fi stream lọ mú fóònù tọ̀dọ̀ tí ẹ wà. Ẹ má bínú ẹ̀yin àwọn àtẹ̀ǹbá wa lọ lórí ètò láàárọ̀ yìí. Mọ̀ bẹ́ẹ̀ gbọ́ mi ẹwà ìṣe wà bẹ́lẹ́ gbogbo ọ̀dẹ̀ ń lọ bí iṣẹ́ gbogbo ẹ̀yin táyà ń lọ síbi iṣẹ́ kan làwa náà gbé dání àti ṣe 4 hours kọ́lọ́run ọba kó wà pẹ̀lú gbogbo wa. Hello ẹ̀gbọ́n mi ẹwà à ń gbọ́ yín. Hello ẹ káàárọ̀ ẹ kú ètò yìí mo ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn bó ti pè wọlé náà inú mi dùn pé gbogbo wa wọ́n gbọ́ ètò yìí gidigidi bàbá mi wọ́n gbọ́ ètò yìí mo ti sọ fún yín ẹ̀ mọ brand ara yín ẹ gbà bẹ́ẹ̀ tó bá máa yá wọ́n máa bẹ̀ yín pé àwọn fẹ́ advertise kan lọ́dọ̀ yìí tó bá máa yá because already ẹ ti make orúkọ yín. Èmi fẹ́ mú ọ̀rọ̀ yìí níbi mẹ́ta first mo kọ́kọ́ fẹ́ kà mú níbi àwọn onímọ̀ wa àwọn onímọ̀ wa reason kémi ṣe bìdí pé ó yẹ ká kó ní Nàìjíríà ẹ jẹ́ ká mú nígbà tó òyìnbó kọ́kọ́ wá òyìnbó bá wa wá as Nàìjíríà òyìnbó bá wa ní kingdom ní adé ní olórí yẹn dẹ̀ ni ó dàbí bàbá wa ó dẹ̀ dàbí ìyá wa òun lájọ bẹ̀rẹ̀ ilé ayé níbi tá a wà yẹn nígbà tí òyìnbó wa ń lọ wọ́n yọ olórí yẹn kúrò wọ́n fi íméjì ara wọn ṣe olórí yẹn that is to say wọ́n bà àwọn tróònù àwọn ọba yẹn jẹ́ fún wa ṣẹ̀ríkà bá kúrò ní Nàìjíríà ni wọ́n ti pé àwọn ọmọ wa kí wọ́n kó lẹ́rú ìbò ganan kó wọn lọ níbo ni wọ́n wà kíní yẹn inú Ọlọ́run ò dùn sí ẹ wá wò bá ṣe wà Nàìjíríà yìí tí Nàìjíríà ṣe wà bá ṣe wà yìí kò lè jẹ́ ká ní unity. Mo kí ìyàwó Caroline ẹ jẹ́ fún ní example à ń gbọ́ yín. irú Aláàfin sí k'Aláàfin bá wá síta ó bá sọ pé yíyẹ báyìí o òun ní agreement pẹ̀lú òyìnbó wọn tó fi wá join Nàìjíríà báwo ni Nàìjíríà gọọmenti ṣe máa jẹ́ kí irú argument yẹn kó ní agbára òyìnbó mọ̀ nǹkan tí wọ́n ṣe náà ṣe fún Nàìjíríà so that ẹ̀ nílé béèrè nǹkan lọ́wọ́ àwọn Nàìjíríà náà máa lò fi máa pálẹ̀ oyè yín a gbọ́dọ̀ kúrò Nàìjíríà tá a bá kúrò Nàìjíríà gbogbo àwọn òkú àwọn bàbá wa ó máa parẹ́ ẹ jẹ́ ká wá bira wa báwo ni ògo tiwa náà ò lè parẹ́ yìí 100 years time. mo ti ẹjẹ tí wọ́n mú nínú àwọn èèyàn kan sọ pé kí wọ́n ṣe fọ́ọ̀mù Haúsá nílùú tiwọn bàbá mi wọ́n ṣe nǹkan fún Haúsá o ẹ lọ sí ilẹ̀ Haúsá kẹwo gbogbo lẹ́bẹ̀ kẹwo gbogbo títí wọn bẹ̀ nínú àgbègbè bàbá mi ṣẹ̀dẹ̀ wá wò ó sọ́jọ́ Haúsá nígbà bóyá dé ó sì wà intact wọn bàjẹ́ that is to say owó Nàìjíríà ó wọ gbogbo àgbègbè ìlú wọn ṣẹlẹ̀ àwa ní South West gbogbo system àwọn ọba wa gbogbo system wa wọn bàjẹ́ system tá a lò ìwọ́n fọ́ọ̀mù ẹ̀ fún wa ni therefore owó tí wọ́n ń wọnú kò penetrate ọ̀tọ̀ wọn Haúsá penetrate o kó lórí wọn bá eléyìí pé ẹsẹ̀ nǹkan báyìí wọ́n máa ṣe straight because wọ́n rí ẹ̀fọ́tì ẹnu wọn ẹ gbàgbé pé wọ́n ti ń ṣe àlùmọ́jìrì ìyẹn nature ni wọ́n rí pàtì wọ́n rí àwọn orí tiwa ni nígbà ní Yorùbá nation yìí nígbà ní mo fẹ́ wá bí àwọn gọ́nà wa ẹ ti ń kígbe oríṣiríṣi gbogbo ẹ̀yin mídíà Yorùbá nation yìí gbogbo nǹkan gẹ́gẹ́ ń sọ ó dẹ̀ ń come to reality ó dẹ̀ ṣẹlẹ̀ díẹ̀ lẹ́ Yorùbá mo fẹ́ wá bí àwọn leader wa tó jẹ́ governors wa
ṣé mo fẹ́ bí nǹkan ṣé ẹ fẹ́ kí sójà gbàjọba ni. wàhálà nìyẹn o sójà bá ti gbàjọba wàhálà. àwọn gómìnà wa ni mò ń bí o because tí wọn bá fẹ́ kí sójà gba ìjọba. because tí sójà bá gbàjọba ó máa lé àwọn náà lọ. ó máa lé wọn lọ tí sójà bá ti gbàjọba ó máa lé àwọn náà lọ ó dáhùn tó bí àwọ̀ ọmọ. ẹ̀gbọ́n mi ẹ tiẹ̀ gbọ́ ọ̀ṣẹ́rí àwọn sójà yẹn wọ́n lè ṣe in a different form o. nísìn wọ́n lè ṣe in a different form wọ́n lè di gbogbo gómìnà lẹ́ o. okay. wọ́n lè ṣe in a different form. wow okay I didn't even think like that. wọ́n lè ṣe in a different form. ṣẹ̀rí nàìjíríà ìfẹ́ wá bí àwọn gómìnà yẹn bí kẹ́ẹ̀bà fẹ́ kí sójà take over ẹ rántí ìgbà tí wọ́n lọ sí ilé Ìgbòho kí ni statement kí Mákindé sọ ó ní ṣé wọ́n fẹ́ tú ìlú mọ́ lórí òun ni gómìnà oyè yín ìtumọ̀ ẹ̀ ni pé kí gbogbo ilẹ̀ Yorùbá bá revoke lórí ọ̀rọ̀ owó yìí ń sìn ta ló máa affect ṣé kò ti gómìnà yẹn ṣé kò ti gómìnà yẹn ló máa affect so the best thing ni kí àwọn gómìnà yẹn kí wọ́n powó pọ̀ kí wọ́n sọ fún Buhari kí wọ́n make a statement lórí kíní straight off. because ọ̀rọ̀ kò sówó ìwọ problem ni pẹ̀lú ìwọ yẹ kí problem yẹn kó lọ́lẹ̀ kò tí problem bá lọ́lẹ̀ àní lójú tí ó tàn lọ. ṣẹ́dọ̀ àwọn Haúsá yẹn wọ́n fẹ́ provoke wa wọ́n máa wá da sójà síta ni. okay. ẹ̀yin gómìnà wa ló yẹ kí ó jẹ́ kí kíní yẹn máa wù ṣẹlẹ̀. kẹ bá kóra yín jọ ẹ̀yin 5 gómìnà yẹn kẹ́dẹ̀ make statement lẹ́nu pé nǹkan báyìí lẹ fẹ́ ṣe lù mí. otherwise kí gọ́ọ̀mẹ̀ntì ò bá tẹ̀ kíní nǹkan báyìí lè ṣẹlẹ̀. mo kí bàbá Sulaimon Tọ́láyọ̀ ẹ ṣé gan ẹ̀gbọ́n mi thank you so much ọlọ́run bá ń dúró tì yín ẹ̀yáṣẹ́ ẹ̀gbọ́n mi tó pè is an engineer ló máa ń bi mí pé you don see Ìgbòho ọmọ ẹni Sunday Ìgbòho mo fi tọ́lọ́run ọba mo fi kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Turkey lótìtọ́ disaster happens around the world kódà mo tẹ̀ ń wo cyclone ẹ̀mọ̀ tó ń pè ní cyclone ìyẹn bí ọ̀rọ̀ bí omi náà ni wọ́n ti declare state of emergency ní New Zealand there's a lot happening around the world but àwa náà ní emergency tiwa tá à ń face lójoojúmọ́ ẹni sọ̀rọ̀ tó ń pè ẹ jẹ́ ká kọ̀ sáré gbọ́ fídíò yìí you don see Ìgbòho navy blue shirt jẹ́ kọ́mọ̀ you don see Ìgbòho òun gbọ́n ti wà confused you don see Ìgbòho ẹ káàbọ̀ sórí ètò àmọ̀ bí ẹ̀yà wa ni àbí bàbá but mo rí pé status yẹn ìyá lálùbáríkà ẹ káàbọ̀ sórí ètò girama gbogbo iná là ń kí èmi ni ẹ mọ́ mi èmi ni ẹ mọ̀ à ń gbádùn yín kétékété tó ń jáde tántán ẹ káàbọ̀ ẹ kú iṣẹ́ náà èmi ni ẹ mọ̀. ẹ wo Ọlọ́run á bá wa ṣe ká yọ kúrò nínú wàhálà tá a wà ní Nàìjíríà yìí. báwo mọ́mì ẹni sùúrù ẹ mọ̀ kí n máa ń fẹ́ mọ́mì ẹni sùúrù ẹ jẹ́ kí n interrogate báwo lẹ ṣe mọ̀ pa wà nù wàhálà. àwa táwa nílò àwọn ẹ̀pà wà nù wàhálà Mr. Koiki. okay. wàhálà táwa nù ẹ̀ pọ̀ kò sówó owó tá a máa ná kò sí epo kò sí àlàáfíà kò sí security. okay. ẹ wo ààrẹ bora tẹ́ bá máa rẹ pọ́n sìn. security wà lọ́nbẹ̀ number 12. 50 naira per litre nírí àbí tí mo wà. Ìbàdàn ló yọ̀ lé mọ́ kí yín. 50 naira per litre. wow. hello. mo ń gbádùn yín mo fẹ́ interrupt yín ni wọ́n ti kí n máa jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ dáadáa. as if that one is not enough. ṣe rí ọ̀rọ̀ tí wàhálà tó wó yìí wà wàhálà tí owó yìí dá sílẹ̀ òun gangan ni kókó báyìí nítorí kò tiẹ̀ yéèyàn kankan. gẹ́gẹ́ bí abiyamọ mọ́mì tẹ wà nílé presently ẹ mọ̀ pé mi ò sí nílé àwọn tó ọmọdé ti jẹun nínú ilé wọ́n ti jáde nísìnyí so sound wa máa lọ́lẹ̀ díẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó abiyamọ tó wà nílé kí ni ọ̀rọ̀ owó ṣe jẹ́ problem fẹ́yìn kò gbọ́dọ̀ jẹ́ problem mọ́mì. ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé nǹkan tó bá gbogbo èèyàn ó bá everybody ni. okay. nísìnyí my son ó ń ṣiṣẹ́ ní bank that is my son-in-law. ó yé mi. ó ń ṣiṣẹ́ ní bank àwọn gan tí wọ́n wà ní bank tó bọ́n ṣe jẹ́ senior ọ̀sán àwọn gan ò rí káàṣì sẹ́ẹ̀. mo bí lánàá torí èmi lọ mi ìsílẹ̀ kò mú kúrò tó mo lọ sọ́dọ̀ wọn ní south mo á bí pé báwo lẹ ó ní àná
3,000 no ìjẹta wọ́n fáwọn èèyàn ní orí káńtà wọ́n fáwọn èèyàn ní 3,000. Àná 1,000. Wọ́n wá bí wọ́n tó dé lálẹ́ àná pé jọ̀ọ́ kí ni 1,000 fẹ́ ṣe? Ó ní mọ́mì wọn ò fún wọn lówó láti CBN. Wàhálà ń bọ̀. Wọ́n dẹ̀ sọ fún àwọn pé káwọn wọ́n dẹ̀ fún wọn ní memo ní pé kí wọ́n má gba old note wọn láti. Ẹ̀jẹ̀ ń jókòó dáadáa. Ní kí wọ́n já gbogbo old note tó wà ní bank padà sí CBN. As from today, if you go to bank, they said they should not collect old notes from people. But mommy, any sùúrù, mommy, ṣé judicial òṣìṣẹ́ money? Mommy ò gbọ́ mi mọ́. What do you want people to use? Only mommy kò yá o. Need to say that last week, 22 wọ aṣọ lọ síbi iṣẹ́. They appear in mufti. T-shirt and because so that if there is any wahala they'll be able to escape láàrin àwọn èrò because one did it for one because kò fún ọ fún wọn lọ́wọ́ yìí. Wọ́n change the dress code. Wọ́n blaming the bank máa sọ fún wọn ẹ má blame àwọn banks wọn ò fún wọn àwọn bank wọn àlọ́ lè pé. Ìyá mi evangelist tẹ́lẹ̀ wa pẹ̀lú ọ̀rọ̀ tó lọ láàárọ̀ yìí. Ìyá mi Adébímpé ẹ̀ ń gbọ́rọ̀ tó lọ láàárọ̀ yìí mọ́mí wa tó ń pè látẹ̀kọ́ wọ́n ní ń lọ àwọn ẹ má fún wa ní too much description ibi tẹ́ bá wà bí gbogbo. Ẹ ń sọ fún wa nísìnyí pé wọ́n rí 3,000 gbà ní ìjẹta bọ̀dọ̀ pé bí aláàánú àbí nǹkan kan ẹni 1,000. Àwọn 1,000 lórí káńtà because wọ́n ò fún wọn lówó wọ́n ò kówó fún wọn láti ẹ̀dọ̀ fún ọkọ̀ fún wọn láti CBN. Ẹ wá ń sàn kankan ẹni wọ́n gba ẹni ẹ wá ń sàn kankan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mọ́mì torí pé ẹ̀yin tẹ́ wà nílé náà lè fún àwa kùrúkù káàtà àmọ́ nǹkan kan tó ń lọ nílé bọ́ Supreme Court sọ pé order wà pé CBN sì gbọ́dọ̀ máa gba old naira note ẹ̀ ń yé wa nísìnyí pé ní báǹkì sanni lọ yín ẹ má dárúkọ báǹkì yẹn wọ́n ti ní kó má gba old naira note mọ́ ẹ má bínú tán ẹ lè ti tán àmọ́ sáré start again. ṣẹ́rí gọ́ọ̀mẹ̀ntì wẹ́ ẹ lọ́ọ́ ti pẹ́ngbà tí wọ́n fún wọn tí CBN tí wọ́n dájọ́ yẹn Supreme Court AGF wá jáde ó kọ́kọ́ ní àwọn òní òde. Later àgbà tí ariwo pọ̀ ó ní òkè wọ́n máa wé but I'm telling you CBN ò bí anything as at alẹ́ Sunday pátá ni wọ́n send memo sí wọn lálẹ́ pátá pé all old notes in their bank should come to CBN by 9 a.m. today. Níjọ́ náà lọ́hùn níjọ́ Monday. And you have to be calling some of their big guy pé ẹjọ́ owó tó wà lọ́wọ́ yín o ṣèbá ọ̀la sọ pé kẹ́ ẹ máa gbà kẹ́ ẹ máa ẹjọ́ ẹ kó padà but wọ́n tètè ṣí lọ́jọ́ yẹn I think wọ́n ṣí ní nǹkan bíi 7:30 so that by 9 nǹkan tó bá lè gbà wọlé. Shalom my brother shalom. ṣe máa pé directive ti bẹ̀ bá fún àwọn banks náà máa ṣe. they can't do contrary-wise nísìnyí CBN ní ó ń purọ́ ní ìwà ó ń fún àwọn banks pé ẹni tó bá ti gbà bóyá ó máa jẹ́ ni bóyá ó máa mú ni wàhálà then even to the extent that méjì ló wà níta 100 naira note kan tó ṣe centenary oní 100 years ìkan 100 naira note kan tó ti wà tẹ́lẹ̀ táwọn méjèèjì papọ̀ wọ́n sọ fún ọ débi pé 100 naira note tẹ́lẹ̀ yẹn wọn ò gbọ́dọ̀ gbà mọ́ tí kì í ṣe centenary so many things are going on tó jẹ́ pé my brother wàhálà gidi ń bọ̀. wàhálà bí àṣà portable. no be small ti ẹ̀rù dẹ̀ ń bà ní ó dẹ̀ ń pa mí lẹ́kún. wàhálà. nítorí àwa ni wọ́n fìyà yẹn jẹ ní south mẹ̀kúnnù ni bẹ́ẹ̀ ni south east or south west. ṣe rí owó tí a sọ báwo rí náà yìí wọ́n ń kówó lọ fún wọn nílẹ̀ haúsá wọ́n ń change ẹ̀ fún wọn fúnra wọn. because ọ̀fẹ́ kí wàhálà bẹ̀rẹ̀ ní north ni wọ́n máa ṣe èmi náà rí. wọ́n tún fún wọn ló wọ́n tún fún wọn. This is a process of starvation of the Yoruba of Israel. ẹjọ́ báwo lọ́bọ̀ ṣe ṣe orí tí náà kí o ṣe. àríyé ọlámídé mo kí ẹ̀gbọ́n mi Peter mo ń dá yín lóhùn bí tẹ wà ẹ ṣe gan ni mọ́mí. báwo lọ́bọ̀ ṣe ṣe ṣé àwọn tá wà ní south west ṣé adáhàn ni. adáhàn ni. tẹ́bá bá ń sí àwọn èèyàn máa pariwo wọn Nàìjíríà tá ló sọ fún ọ pé kàn ní wá a kì í ṣe ọkàn rárá we are not one. ajá mọ́mọ́ tí wọ́n fún lọ́hùn ni wọ́n fi ń ṣe ní north wọ́n ń fìyà jà wá tá wà ní south. àwa wa ni ká wá jókòó ká wá tètè ṣe tí gbogbo ẹ̀ bá bẹ́ sílẹ̀ sí opportunity ni fún wa láti sọ pé òkè àwa kò tiẹ̀ ṣe mọ́ àwa ń lọ fúnra wọn báyìí wọ́n máa jù ọ̀nà àgbà lọ fún wa lílẹ̀ tí wọ́n bá bọ̀. nítorí ìgbà tí yóò bá rówó then another thing tí mo tún rí pọ́n ṣe ni pé ṣe rí Mr. Koiki yẹn má jẹ́ kí n tọ́ wọ́n wọ́nà kan máa fi kógun jà wá ni.
Ogun jà wá. Wọ́n dẹ̀ mọ̀ ìgbẹ́ yìí tí wọ́n dẹ̀ ń ṣe wọn ò fẹ́ kárówó ra oúnjẹ sílé. Wọn ò fẹ́ kárówó ṣe nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ tó bá lọ́wọ́ ló máa ra oúnjẹ sílé? Wọ́n láwọn fẹ́ ṣe election sí bóyá ó máa hóòdò bóyá kò ní hóòdò àwọn ò mọ̀ ṣùgbọ́n for preventive measure pé ká tiẹ̀ róúnjẹ sílé owó táwọn èèyàn fẹ́ fi róúnjẹ sílé dà. Kò sówó láti ṣé ìgbó tó wà kò sówó láti róúnjẹ sílé kò nílò títà ń gba gold note lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n sọ pé kò sí ṣe legal tender mọ́. Ẹni pé àwọn tó wà ní àdúgbò lánàá mo níbo lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ wọn ní mọ́mì àwọn sì ń ná owó ìlọ o àwọn ò rányàn owó ṣe àwọn máa máa calculate láàrin eré àbẹ̀yẹn tó gbé bíkọ́ tó bá lọ POS old note wọ́n máa fún ẹ bó fẹ́ rajà wọ́n máa fi ṣe change bank pé so àwọn ò rán wọn ọ̀kan láwọn kan ṣe pé àwọn sì ń náwó yẹn lọ láàrin tàwọn báǹkì làwọn ò ní kó lọ imagine. It's a serious problem kì í ṣe nǹkan kékeré rárá nígbà tó pé wọ́n fẹ́ fi ebi pa wá àwọn táwọn ń sáùtù ni wọ́n lè wá kó ogun jà wá so that ìgbà tí kò bá sóúnjẹ nínú tí kò sí owó lọ́wọ́ because I don't know it's a deliberate act lélẹ̀ tí mo rí. Ẹni ní strength. Owó jẹ́ kókó láti fi róúnjẹ láti fi ṣe ra oríṣiríṣi sílé ṣé nígbà tí yóò bá ló kí ló fẹ́ fi róúnjẹ kí ló fẹ́ fi jẹ kí ló fẹ́ fi mu kí ló fẹ́ fi mọ́ kí ló fẹ́ fi kù. Ẹni káwọn èèyàn go cashless ẹni tó wọ̀ yìí láti ò lè go cashless ìyá tó ń ta tomato ìyá tó ń ta gbogbo ẹ̀ ẹni tí ò tiẹ̀ ní ìgbọ́nú owó tiẹ̀ ní báǹkì kò mọ bó ṣe máa operate báwo lè ṣe fẹ́ kó lọ ra nǹkan ẹ fẹ́ ra nǹkan lọ́dọ̀ mọ́là I asked somebody yesterday ó ní pé òun fẹ́ ra nǹkan pé mọ́là ò ní gba transfer lọ́wọ́ yìí o wọ́n máa sọ pé àwọn fẹ́ transfer pé cash ní kẹfà pé òun máa ń ra ẹ̀wà àpò lọ́dọ̀ wọn. wọ́n sọ fún mi irú ẹni báwo lè fẹ́ ṣe business. Ó dà o ẹ ṣe gan ni mọ́mí. Mo fẹ́ wọ mọ́tò ṣé màá transfer 500 mo fẹ́ mọ́tò 200 mo fẹ́ transfer. Mo kí bàbá wa Jíbọ́lá. wọ́n sọ fún yín pé ṣé cash lè fẹ́ fóun àbẹ́fẹ́ transfer tá a sọ pé transfer ó máa cancel trip yìí ni. Wàhálà. Ó máa sọ fún yín pé òun ní ìdí cash. Wàhálà ń bọ̀ o. Èmi kàn fẹ́ kí o bá ká múra pé nǹkan ń bọ̀. Bẹ́ẹ̀ni a sọ pé no election náà là ń sọ ẹ ṣe gan ni grandma ọlọ́run tì yín thank you so much ẹ rí lè fún wa ní ẹ ṣe gan ni láìpẹ́ láì jìnnà àmì ẹ ṣe gan ni no going back in it they endorse ẹ ṣe gan ni grandma thank you so much ẹ bá ń kí àwọn ọmọ ọdún wa ẹ ṣe sùúrù mo kí gbogbo ọmọ Yorùbá a lot of headline I'm a very prepare for Star Radio even though I have about an hour I ṣe ń gba call the house the studio is a bit more quieter now than the earlier but mo fẹ́ ká gbọ́ ẹ̀yin tẹ́ ń pè ẹ ṣe sùúrù this audio ẹ̀yin ò ní lè rí video ni shalom my brother prepare for the worst and here in Europe is going to get tougher ìyàwó arúkà àtọmọ́wọ̀n ni Mr. Lawrence Koiki let's start shouting no election in Yoruba land Waris Jinadu sọ pé solution keep the naira note outside location 9 fraudulent bank ìyàwó Adébímpé Awoni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín grandma we are never won from the beginning program yẹn ó pé 4 hours la ṣe ṣó ti freeze ni kí ló ṣe Instagram wa ṣó ti freeze ni I'm not seeing myself again Oladeji Eunice I know there's still a lot of you that wants to contribute ṣé mo ṣe wà on because I can't see myself ìyá Felicia ẹ̀yin tẹ́ wà lórí Instagram back end team ẹ jẹ́ bá mi comment ṣé mo ṣe wà on ẹ jẹ́ n tan kámẹ́rà mi padà kò mọ̀ ríra mi mọ́ gbogbo ẹ̀ ti freeze o I don't know what's going on. ẹ̀yin tẹ́ wà lórí Instagram ẹ má bínú I don't know what is going on there. Let's hear this is Babawa it keep freezing. All right, let me switch the phone. But my face is not coming out. I can't see myself. So back in low another phone. Lot if you go live. Mo fẹ́ ṣé mo ṣe wà on àbí the old one lele. Okay, my money said I'm really done. I don't know whether I'm still stay myself, but my money say I'm checking on the other phone. So I don't know whether my camera I didn't put that on sorry YouTube. I don't know. Okay, this one has ended. So what we should do is maybe we should just start it again. But on phone stand low until overworking. The broadcast is quite a bit long, but this is what we do.
let's what I'm putting run low as well, so maybe we should start using this phone. Let's use this phone for the live transmission. And I say welcome to the program. You don't see Igbowo mo ti ke dada mo fe ki dada ban ki ìyàwó àtàwọn ọmọ Olabandro ti gbogbo ente wà ní post from your account. Okay, Olayomi mo fe àwọn ní jẹ́ kí n post mo látorí Olayomi àmọ́ ti Facebook te ma ti mo jọ ṣe lórí Instagram lórí Olayomi Koiki Wodeka. So now we go live on Koiki Oduduwa. Yeah, we're live again now. Kí ló tún wà lórí Linda Kejo. Hilarious man arrested for snatching another man's manhood in Owerri. Ẹ jẹ́ ká gbọ́, ẹ tẹ́ ń pè ṣe sùúrù. There's a lot of you. Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ ká gbọ́ bàbá wa, the senior advocate of Nigeria. Ẹ kàn máa gbọ́ díẹ̀ ẹni, ìyá mi Grace, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. The worst is about to happen in Nigeria when everyone will know where he or she belongs and brain will be reset. Kò sọ́gbọ́n ẹ̀ federal government kò lè mọ́ǹtì wọ̀ lè mú jẹ́ owó ní ever sí nínú báńkì yẹn. There is now indicating that there is a deliberate act to make our people suffer, and it will also be the opportunity for us. Alájà bí kọ́dọ̀ ní òun rúgbó bọ̀ ni mo rí comment on tó ń wọlé bọ̀ nísìnyí. Ẹ jẹ́ ká gbọ́ bàbá Fẹ́mi Fálànà is a senior advocate of Nigeria. Also an activist. 1 year ago, Nigeria may break up or engage in a full-scale war. So tí bá ń sọ pé Nigeria máa lọ sínú ogun, àwọn náà máa ń sọ, but nítorí pé tèmi lẹ fẹ́ mú sọ, ìyẹn ni gbogbo èèyàn ṣe ń sọ pé Koiki ló fẹ́ dá ogun sílẹ̀. No, there's just too much indication that the country known as Nigeria cannot survive. One container to drop lórí my 12. Gridlock as 2 containers fall on my 12 bridge. 2 containers fall off the back of a trailer on my 12 bridge, causing gridlock. Yeleni, our back end team lo post in group wa. Thank you so much. Keep the work going. Emefiele will frustrate Tinubu presidential ambition with the naira scarcity. Okay. Container and jabo kábíyèsí Elédùmarè. A máa sáré fi yẹn sórí Twitter wa. Ẹ jẹ́ ká gbọ́n tí bàbá wa Fálànà sọ níbí báyìí. In view of the worsening insecurity in the country, in no state of the Federation of Abuja, it is fair that the country may break up or engage in a full-scale war. And only labor. Ṣé kí n rewind dáadáa? Ṣé kí n rewind bẹ̀rẹ̀ yẹn kẹ́ gbọ́ sétí dáadáa? This was 1 year ago. Ẹ jẹ́ ká rewind lẹ́ẹ̀kan sí. Wàhálà ń bọ̀. And the copyright to this video is Sahara Reporter. In view of the worsening insecurity in the country, in no state of the Federation of Abuja, it is fair that the country may break up or engage in a full-scale war. Nigeria may break up or engage in a full-scale civil war. Ọ̀pọ̀lọpọ̀ ní Koiki tó bá ń sọ bẹ́ẹ̀, it is not good. But ṣé lè tí Fúlàní ṣe fún wa ṣó good? Ṣé bí Fúlàní ṣe ń oppress wa? Ìbéèrè ni o, ṣé ó good? Ṣé bí Fúlàní ṣe ń oppress èmi àtẹ̀yìn in what is known as Nigeria today, is it good? And is it worth for us to continue to live in denial in the country tí àjọgbédè ara wa ẹ̀yin tẹ́ ń pè ẹ bá máa ṣe ànílè jẹ́ kó jẹ́ for 4 minutes mọ́ ẹ ṣe strictly quickly under 2 minutes I'm going sir. Ẹ káàárọ̀ Mr. Koiki. Ẹ káàárọ̀ bàbá ètò nìyẹn. Ṣé rí gbogbo àwọn tó sọ pé ẹ ṣe ń sọ bẹ́ẹ̀ àwọn ni wọn mọ ọkọ tó ń sọ. Àwa la wà nílé àwa la mọ ọkọ tá à ń fi. Ṣé rí mọ́mí wa tó pè tán lẹ́ẹ̀kan yẹn? Bẹ́ẹ̀ni.
exactly bó ṣe jẹ́ gangan náà ṣe sọ yẹn. Okay. Sẹ́rí àárọ̀ yìí ó ti wá wọ́ọ̀sì láàárọ̀ yìí. Tẹ́ bá délé epo sìn wọn ò gba old money lọ́wọ́ yín mọ́. Tẹ́ bá dé báńkì wọn ò gba old money mọ́. Ọyún tún announce láàárọ̀ yìí pé no old money again. So now ẹ wá ń sọ pé ebi kóòtù ti dájọ́ pé ká máa ná old money lọ. òun náà ni mo rò. ẹja fi bíbá ìwò náà sófin wà ní Nàìjíríà ni kò sófin Nàìjíríà àwọn tó ṣòfin náà ló ń rúlò òfin náà àwọn náà ló ń pọ̀ òkè ìjọ tán ní tí wọ́n dájọ́ pé kán fún bàbá olóyè ní 20 billion naira. ṣé àwọn tó èèyàn kan kọ́ ló dájọ́ èèyàn kan ló sọ pé kán má fún wọn lówó mọ́. Ṣẹ́rí kò sófin nílùú yìí and again nǹkan tí ẹ rí wọ́n fẹ́ àwọn èèyàn tí mọ nǹkan tó ń bọ̀ ní Mr. Koiki ṣẹ́rí wàhálà yẹn káwọn yẹn lọ máa kọ́lẹ̀ lẹ́nu by Monday láàárọ̀ Monday iṣu tó máa wà níta ní Nàìjíríà wàhálà tó máa wà ní Nàìjíríà lórí náírà yìí kò ṣe kékeré wàhálà ńlá gidi ó máa wà lágbè ọjọ́ Monday náà pé kékeré náà yẹn ṣe ní Ìbàdàn lọ́wọ́ ẹ̀ kékeré lè ta ṣe ní Ìbàdàn èyí tó máa wà níjọ́ Monday because old money yẹn pọ̀ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe àwọn ẹ̀ ń ṣe mo délé epo wọ́n fẹ́ fọ mọ́tò wọn náà káwọ̀ ṣì náà reject owó wọ́n láwọn ọgbà old money ilé epo náà ló wọ́n ọgbà old money mo ní láti lo káàdì fi sanwó fún ẹni tó elépo kọjọ kọ́ bá mi fún káwọ̀ ṣì lówó. Sí ilé ayé ta wá nìyẹn ní àwọn ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ àwọn tó máa jìyà ẹ jù sí tí mi tiẹ̀ ní tí ò nídìí láti pt wọn ni àwọn tó ṣe POS yẹn sẹ́mọ̀ pé old money yẹn ó wà lọ́wọ́ wọn sẹ́mọ̀ pé àwa náà ń ta fún irú tá a bá fẹ́ gba 5,000 lẹ́tọ̀ọ́ máa ní àwọn máa yọ 1,000 lórí 5,000 sí ṣẹ́rí owó yẹn wà lọ́wọ́ wọn wá ń ta ní 2,000 2,000 3,000 1,000 náà kíní yẹn ti wá lọ wúkú wọn lọ́rùn báyìí sí because èyí tó ní old money lọ́wọ́ pẹ̀lú wọn tó fi ṣe business náà tẹ́bá fẹ́ kọlẹ̀ tó wáyé gbowó sí ìdúrà yẹn fẹ́ gba 5,000 normal price $100 mo ti gbà láàárọ̀ 5,000 old money ni bẹ̀rẹ̀ $100 máa ṣáàjì ètò fi ń gba 1,000 tẹ́lẹ̀ àwọn náà wọ́n abẹ́ fẹ́ tà á sì tà padà. So ètò ń bọ̀ sí tó máa wá níjọ́ Monday rẹ̀ ká má wọlé. ẹ ṣé gan ni thank you so much. ó ti súnmọ́ etílé wọn. ó ti súnmọ́ etílé mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan ṣe 16 minutes past ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi thank you very much and we appreciate all our callers from around the world ó dà pé Mr. Wasiu náà ti pè tẹ́lẹ̀ ok kọ̀ọ̀kan tó fẹ́ wọlé láti ó dà pé Libya lélẹ̀ mo kí gbogbo ẹni tí olúkálùkù wa bá wà lórí advantage láti gbẹnulé ọ̀rọ̀ tá à ń bá lọ ẹ̀ à ń gbọ́ yín bàbá wa ẹgbọ́n sókè. Hello, ẹ̀gbọ́n mi ẹ káàárọ̀ sà. ẹ káàbọ̀ sà ọjọ́ kan pẹ̀lú sà. ẹ jọ àwa náà kàn fẹ́ sáré dá sétò mi. ẹ ti wà lórí ẹ. rí ṣùgbọ́n àkọ́kọ́ tí máa kọ́kọ́ pè. ẹ káàbọ̀ thank you for calling ẹ ti wà lórí ẹ à ń gbọ́ yín sà. ẹ rí nípa gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn wá ń sọ àwọn bàbá mọ̀mọ́ wa látàárọ̀ ọ̀rọ̀ ń bẹ ń bẹ ṣùgbọ́n jẹ́ rí tábàtúníkà tún fojú mi wò jẹ́ rí ọ̀rọ̀ Nàìjíríà wà yìí wàláì ọdún ọba nìkan lọba tó lè bẹ́ẹ̀dà tó ọ̀rọ̀ Nàìjíríà wàláì lẹ́yìn Ọlọ́run kò tẹ́lómi tó lè tó mọ́. because mo rí ọ̀rọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà sì pẹ̀lú kò sówó ta ni wọn ni kò sóúnjẹ kò sígbà kò sáwò. jẹ́rí the best thing ni pé ó kálukú lọ lọ́tọ̀. ẹ bọ̀wọ̀ fẹ́ ká lọ náà ni problem yìí mo kí Ìbàdàn Olúyọ̀lé ẹ káàbọ̀ you don see gbowó. ẹgbẹ́ mi ṣe rí nǹkan ọ̀kan tí mo tó rí láàrin yẹn ni pé akàn lóòótọ́ náà wọ́n ní kò sí bá ti porí ajá tá à ní porí ìkòkò olórin kan ló fi kọrin ó ní ìwọ ló gbọ́n jù àwa Yorùbá especially àwa Yorùbá a máa ń tò pa gbọ́n jù a máa ń tò pé a gbọ́n ju Haúsá lọ Haúsá bẹ́ẹ̀ kò sí tí Yorùbá fẹ́ ṣe láyé yìí a máa jẹ́ gíragíra àwọn olówó wa àtàwọn olóṣèlú wa àwọn náà ń pa wá jí díẹ̀ but gbogbo bí tó yẹ ká wọ̀ ọ̀dọ́ náà fojú sí gbogbo bí tó yẹ ká fojú sí tó bá ti fún wa ní àkọ́bílẹ̀ pé bí a ti jẹ àwọn tó kù lẹ́yìn tó ti gbádùn òfin tó kàn àwọn tó kù níyà tó kàn wá mọ́. wàláì tó kú mo kàn fẹ́ dé bàbá mi lórí ìfẹ́
ó bá ti lè wù kán pẹ́ tó dájú wọn ni ra àmín. tí wọ́n ń lead Yorùbá nation yìí wàláì inú tí wọ́n máa ń dùn bá wọn gbọ́ ìròyìn tí yín o wàláì kò síjọ́ kan táwọn òkú gbogbo dààmú yàtọ̀ ní mọ́tò wọlé. ṣùgbọ́n jẹ́ rí nǹkan tí mo tún wá fẹ́ báyìí láàrin ẹni pé jẹ́ rí nípa pé àpapọ̀ owó kò sówó lùkòkò tẹ́ bá wò dáadáa jẹ́ rí ọ̀rọ̀ kò sówó ìlú yìí ó dàbí ọ̀rọ̀ bíi ìjọ mẹ́ta ni ṣe mọ̀ pé ìjọ mẹ́ta la máa gbé orílẹ̀-èdè Nàìjíríà Haúsá Yíbò Yorùbá and then kò sí bí ìjọ ṣe máa wà tájọ wà nínú kánkọ́ọ̀tì kan náà tí mo bá jọ mọ̀ pé èrè oko èrè ìlú tó fẹ́ wọlé ọwọ́ àwa mẹ́tẹ̀ẹ̀ta ló máa dé sí kò dẹ̀ sí bí táyé ṣe máa gbà tí ò ní kan káńdé tí ò ní kan táyé tí ò ní kan dòwò òun kálukú ló mọ ibi tí wọ́n ń pín owó yẹn sí ó dé àtẹ̀jẹ̀ àwọn aráàlú ẹ̀. So tábà ń sọ pé Yorùbá àwọn Haúsá náà fi ìyà jẹ wá àwọn Haúsá ní ìyà jẹ wá dé àwọn Yorùbá tiwa náà tó ń bẹ lókè tí wọ́n fi ìyà jẹ wá táwọn náà gbowó ni nínú òtí tá à ń pariwo yìí sí lẹ́nu ìgbà wo ni nínú òtí dé tẹ́ bá délé olóṣèlú mi nínú òtí ló kún níbẹ̀ bá tẹ́ bá délé àwọn owó mi wọn lè fi ṣàǹfààní fún lẹ́nu ìgbà ó ṣe kòró kò ṣe kòró ṣé àmọye nǹkan tó kó jáde lé olówó mi tí ò jẹ́ kí n ṣe pọlitíṣíà débi tí ń pa àwọn aládùúgbò ẹ̀ débi tó ń pa mọ̀lẹ́bí ẹ̀ gan ṣe kí ó lè ṣàánú. ṣùgbọ́n ìwọ ẹ̀kọ́ mi àbọ̀rọ̀ lásán fọmọdé àgòsí tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ náà ju pé nígbò bá dé bá táyé tó dé bá kẹ́lẹ̀ àtolówó àti tálíkà àti mẹ̀kúnnù nígbò bá dé bá gbogbo wa lórí fúnra gbogbo wa náà bá padà jáde sí gbogbo ọkọ̀ ìdí ìdè ló dé ká mọ̀ pa ìwà bàbá mọ́jà sọ́lá ìwà lídìí wa bàbá mọ́jà sọ́lá ọlọ́run ti fi wọ́n ta síwájú ìgbìyànjú tí wọ́n lè ṣe lọ́lọ́run ti fi kan ṣe yẹn àwa ni kó kù káwa náà jáde wọ́n máa fún wa lówó ká láàgbówó mọ́ ẹ̀tọ́ wa lókù tá a fẹ́ gbà gbogbo especially àwọn ọmọ Yorùbá owó ta mọ́ ń dìbẹ́tì lé lórí à ń dìbẹ́tì lórí ẹ̀tọ́ wa because ní bìlíìfù nínú ráìtì wa tó ráìtì wa ó lè fún wa ní níta fẹ́ a máa ń bìlíìfù lórí pé owó ni owó ló so gbogbo tán láì sówó kò sí nǹkan kan mọ́. ẹ ṣé gan ni thank you. ẹ jẹ́ ká máa tọ̀ wọ́n bá ní ohun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káwọn tó fẹ́ fún wọn náà ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni ẹ ṣé gan ni. I'm just seeing an headline coming straight now as well. Resist interim government temptation. Àwọn bàbá wa Fẹ́nifẹ́re sọ fún President Muhammadu Buhari. Hello bàbá wa ẹgbọ́n sókè. Èmi nìyẹn. Àwa nìyẹn sà. Okay, màá try láti wò. Màá wò nísìnyí. Àwa lórí program. Ẹ ṣé gan ni. Wọ́n ti dá riot sílẹ̀ nílọrin ẹ ṣé gan ni. These are all our different reporters. Ẹ jẹ́ kí n sáré ìwọ ẹ ṣé gan ni. Thank you so much. Wọ́n ní ní Ìlọrin riot náà ti bẹ̀rẹ̀ ní Ìlọrin according to these our caller. Wọ́n ti send kankan sí mi ẹ jẹ́ kí n lọ wò ó. Lọ́wọ́lọ́wọ́ ní Ìlọrin wọ́n ní wàhálà ti bẹ̀rẹ̀ ní Ìlọrin ni ṣé ti rí báyìí láti ká ṣe tẹ́lẹ̀ lọ táwọn èèyàn ṣe tí mo sọ fún yín jọ́sí fún kálukú wọn ní sọ fẹ́ nìkan tí òfin máa jáde ṣé ti rí báyìí. A ní rìpọ́tà káàkiri. Àwọn jẹ́lá ni wọ́n ti ń dá wọn dúró báyìí láti Ìlọrin ṣé ti rí báwọn. Ṣé ká ṣe òun là ń ṣe yìí ṣé ti rí báwọn nígbà tí ẹ̀ ń padà yóò sọ wípé má wọrí wọn ò ní sọ fún kálukú tí ó fi dìde ṣẹ́tọ̀ rẹ̀. So this is an ongoing. Wọ́n náà ti dáná sọ́nà ní Ìlọrin. So ẹ ṣé gan ni bàbá mi, we have a lot of reporters from around the world. Ìyá mi alálùbáríkà kan náà tó ló tún pè yìí àní sọbi tó ti ń pè but lára àwọn sisters àwọn mọ́mì wa ẹgbọ́n sókè ń bolẹ̀ fẹ́ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò ní ẹ̀ mà. Akuku da lágbára Ọlọ́run. Àmín. Àmín Allah. Nǹkan tó mi rí ti ní pé lọ́rọ̀ àwọn nǹkan because mo ti pọ̀ lórí láti bí 8 o'clock tẹ́sí wà lórí. Then 8 kárẹ̀ tó bẹ̀ ẹ̀gbọ́n máa jẹ́ 8 lọ́dọ̀ yẹn anyway because 6 o'clock la bẹ̀rẹ̀ so which is maybe. Tẹ́rí
ṣiṣẹ́ ní ìmọ̀ fáwọn àràbù náà ní kọ́ṣọ́ tọmọ ẹ̀ṣẹ̀ wọ́n ṣe ń kírun tó ní ìgbà ìyàwó bá bá fẹ́ gbé ìyàwó tí wọ́n bá fẹ́ gbé ọmọ wọlé ọkọ bàbá ọkọ ó máa gbé ẹran sílẹ̀ bá wọ́n máa gbé ẹran lọ́rùn wọ́n ṣẹ̀ máa ta ẹ̀jẹ̀ tí àwọn ṣẹ̀ máa wọlé bàbá wa Yorùbá àwa là ń mì sí ìdáwọn yúùtù wa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀sìn náà fi báyé jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn yìí òun náà fi báyé jẹ́ ó ti mì tẹ́fà ìgbà tí mi ti wà ní Nàìjíríà tí mo máa ń tẹ̀lé àwọn àjàjà àwọn tó ń pe àwọn ní tẹ̀blíkì yẹn bó ṣe ń mì sí ìdíwà ò dá rárá pẹ̀lú àwọn ọ̀kan tí ò ṣẹlẹ̀ tẹ́pọ̀ kan tó tẹ̀ ń pè lẹ́yìn ó ju bó ṣe ń bí ìgbà àwọn bá ń tàwọn èèyàn lọ́nà. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run gbọ́ òróró bọ̀ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn náà fi ba ìlú Nàìjíríà wọn náà fi bàjẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn àjàjà àwọn Muslim ní ìsọ sípa Christian bọ̀ sí Muslim ló kọ́ mọ́ nítorí pé mo bá wọn ṣe tẹ̀lé àwọn sàǹtìbìn mo bá wọn ṣe ó ṣe wọ́n ìbọn máa ń kọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn tó fi ń ba ayé jẹ́ ó ti pọ̀ jù. Tí wọ́n bá dẹ̀ sí tọ́pẹ̀ tábà gba Yorùbá nation náà tó bá sì ń mí sí ìdùnnà báyìí náà kò tí màá ṣe máa padà ní problem kí ló fẹ́ ṣe fáwọn àwọn akẹ́kọ̀ọ́ wọn gba ẹ̀sìn lódì àwọn tó ń gbẹ̀sì kankan ṣe àwọn yẹn ló ń pè ní fanatics tí a gbọ́dọ̀ careful pẹ̀lú nígbà tá a máa fi délé lílé tá à ń sọ because wọ́n máa fún wa ní problem lọ́jọ́ iwájú mo understand ten sọ. Àwọn fún wa problem bọ́pọ̀ àwọn lídà kan jẹ́ lídà gan wọ́n ń ṣe ìpínlẹ̀ tí wọ́n pa ẹran tí àwọn wọn máa tẹ ìgbẹ́ wọlé ṣe bí Muslim ni wọ́n wọ́n tẹ̀ ìpinnu wákàtí márùn-ún. Ẹ̀ẹ́dẹ̀ ní láwọn ìyàwó wọn kan ṣíra sílẹ̀ but àwa Yorùbá àwa la níṣòro ó dàbọ̀ ìrìn nǹkan tí mo fẹ́ sọ ọkọ tó kà mí lára látara mo fẹ́ tó wọlé bọ̀ mo bízì bí wọ́n ṣe ráyè mọ́ ní kíkà lé pé. Adẹ̀dúpẹ́ pé ráyè wọlé ẹ ṣé gan ni ẹ̀yà ṣẹ́ gbogbo ibi tó lúkálukú wá wà ọlọ́ọ̀bá ń dúró tì especially all these our beautiful sisters our mothers around the world ẹlòmíì ti fọkọ sílẹ̀ nígbà tó bá ti wá tó máa jẹ lọ nígbà tó bá máa fi dé ọkọ ti wẹ́ lòmíì tó ti gbé sínú ilé wàhálà wá dé ṣerú life tá à ń gbé ìṣó down if you have just joined us because at our lórí program ẹ lè má mọ bí ta ti ń bọ̀ we were actually discussing the advantage of having our own country irú advantage wo ló fẹ́ fún wa irú disadvantage wo ṣé ká ṣì wà nù Nàìjíríà ni ó mà tọjọ́ mẹ́ta bàbá wa tí mo gbúrò yín mo mọ̀ pé iṣẹ́ náà ni àti gbogbo ritiriti tó ń lọ ní location náà yẹn ẹ gbóhùn sókè. Iṣẹ́ rẹ̀ àbújá èmi náà ti yá o mo ti yá o. ẹ ti kálẹ̀ ẹ má sọ lùtẹ̀ wa o. Ikú tó ń gbójú bẹ́ẹ̀ ni mi. Àbá yóò dúró ṣá ẹ náà kálẹ̀ ká bèsè ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà ti kálẹ̀ ọ̀rọ̀ tí mo wà lórí YouTube èmi ni mò ń lo Ìbàdàn Olúyọ̀lé lórí YouTube. Okay, wow, good to know that. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Ìkan tí mo fẹ́ sọ lórí woman tó pè tán sí mi láti Libya. Bẹ́ẹ̀ni ní ẹni sùúrù ní Delta bí ṣe ń bá yín sọ̀rọ̀ breaking news violent protests has erupted in Udu local government in Delta State over scarcity of the new Naira note. Lingering petrol hike. Available report indicate that protesters have raised down the Access Bank facility on the same road as they couldn't withdraw deposit and their cash as well. What is your bank kan ní Delta State tí wọ́n pè ní Access Bank? Ẹgbọ́n sókè ẹni tó ń pè wá. Ẹni gbogbo wàhálà tá à ń ṣe láti mobilize àwọn èèyàn. Ẹ ti understand? Mo tẹ̀ lówó fún anybody mọ́ báyìí láti lọ mobilize. Nàìjíríà ti rárí tàì táyàn máa mobilize fún ara wọn. Iṣẹ́ máa rọ bàbá olóyè Sunday Igboho kan lọ́rùn kan ní báyìí. Ẹ understand? Èmi gangan náà mo ti kọ́ àwọn family mo ti kọ́ wá sí ìlú Germany. Ẹ understand? So ẹ jẹ́ ká sì máa wù báyìí. Gbogbo àná kan la máa lórí ọ̀fẹ́ láti ṣe gbogbo àwọn ọkọ rẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà nílé kọ́ kò sí báyìí gbogbo àṣẹ lè kúrò lẹ̀ àti aláwọ̀ èèyàn. So nǹkan tí woman yẹn sọ lórí ọ̀dọ̀ ẹlẹ́sìn dé yẹn. Bẹ́ẹ̀ni sọ. Lórí àwọn àwọn Muslim lèmi náà ẹ understand? Wọn ibi tí àwọn fanatics Muslims brothers wa ibi tó máa ń gbọ́rọ̀ lọ ó ní agbára. Ṣé mọ̀ pé àwọn Muslim náà ló máa ní tó bá ti ṣàdúrà kó pẹran kó ṣe sàárà. Bẹ́ẹ̀ni. Ẹ understand? Bẹ́ẹ̀ni. Wọ́n máa ní àdúrà ẹ̀ lè gbà. Bẹ́ẹ̀ni. So kí ni ìyàtọ̀ ẹni tí babaláwo sọ fún pé kó lọ bọ́. Torí pé ẹwọ bẹ́ẹ̀ náà ṣe pè ní sí babaláwo ẹ̀mú tó nígbà tí mùsùlùmí bá wá tó wá lọ ń bá babaláwo ni pé ìwé wà láti dé ẹgbẹ́ náà ṣe pé babaláwo tó bá yẹ pé bí a ti modify ẹ̀ ta ti sọ dáadáa gbogbo àwọn ibi táwọn babaláwo yẹn ń lò ta fún wọn ní proper place tó ń tẹ̀jẹ̀ yẹn sílẹ̀ bí àwọn èèyàn fẹ́rẹ́ jẹ́ ni wọ́n lè máa wo láti inú kámẹ́rà
àbí bẹ́ẹ̀ kọ́. Bó ṣe wà nìyẹn bíbélì kan sọ pé ẹbí ti kẹsàrì kẹfù ti kẹsàrì bó ṣe wà nìyẹn òye ò ní pé ká máa bára wa dàbí ká máa sọ pé ẹnìkan tí lágbájá ń ṣe kò dáa kò ṣe kìnnìkan títí ẹ ló gbọ́dọ̀ ṣe dandan ó yẹ kó rí bẹ́ẹ̀ náà ó lọ́ọ̀rẹ́ mi kan náà tí mi àti ẹ̀jọ́ freedom of religion. tí mo sọ̀rọ̀ Yorùbá nation ta ló sọ̀rọ̀ online tí mo sọ fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí tó fi kàn bí ẹ̀ ti lé mo lè sọ fún ẹ mo ní tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti rẹ̀ láti sacrifice láti ṣèbọ̀mọ̀ fáwọn máa nǹkan ò lè rọrùn nílé wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ táwọn tó jẹ́ agitators jáde bọ̀ tó ní kó fi àwùsá òyìn ti kó sí lórí ó wá jẹ́ kó máa yọ wá pé understand lineage wa wọ́n kí ló ń sọ fún mi yìí báwo la ṣe understand lineage wa kẹ̀ níbi tí nǹkan dé dúró bá tí wọ́n sọ fẹ́ pé Yorùbá ni ẹ́. Ondo State, Enisuru, breaking news. Commercial activities have been grounded as protest rocks Ondo town. Ondo State over the scarcity of the new Naira note. The protesters have barricaded the road with bonfire. Ẹ jẹ́ ká tún máa bá ètò yẹn lọ. Ó ṣe ń wọlé náà ni. Ìgbàgbọ́jì ṣe pé ìtàwọn ọmọ YTF ló ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé state ló kálukú àti ló máa protest. Ìjẹ̀bú YTF kò tí ẹ̀ tí sọ̀rọ̀ kan báyìí. Wàhálà wà o. Kí ló dé tí system ṣe crash bẹ́ẹ̀ ni. ó kálukú tí pọ́ǹtì state ẹ̀ fún ara rẹ̀. ok. ó wá kú báwọn sójà yẹn bó ṣe fẹ́ bọ́ síta. ok. ó dà. bó ṣe rí gan-an báyẹn kí n ta. ẹ ṣé gan-an ni thank you so much we love every one of you ọlọ́run bá ń dúró tì yàn ẹ má bínú pé mo jẹ́ kẹ́ land àti sọ ti Olúyọ̀lé there is a lot of development going on I think prepare for Star Radio mo kàn ní láti lọ prepare the next because nílé ok mo lè ṣe náà báyìí but ẹ kàn nílé rí àchì ni èmi nìkan lè máa rí mo ní láti lọ charge phone ẹ so that on the safe side ètò yẹn náà ṣe ń lọ ẹ dúpẹ́ fún Elédùmarè pé ó ti bá wa dá sọ̀rọ̀ ìdí ẹ̀ so àwọn tó ríran náà kò ń ṣe pé wọ́n ríran yẹn bí ẹ mọ̀ ojú ń kọ́ àwa pé ìtẹ̀ náà ríran yìí irú ìran olè ń rí kẹ̀ ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó wọ́n ní Kóìkì ṣe sùúrù ìwọ ló ń kánjú àwa mọ̀ pé ogun ló máa parí ẹ̀ àbí wàhálà àbí sùrùtù dẹ̀ ti dé báyìí nísìnyí sùrùtù ti fa kí n má sọ ìkìlì ká má disrespect àwọn ìyá wa Koiki Media bringing the world ọwọ́ méjì mo fi ń ṣiṣẹ́ gbogbo ẹ̀yin back end team wa ẹ wà lórí pé bí gbogbo fi ṣe ń lọ nílé ká tètè máa post ẹ̀ sáwọn èèyàn wa kọ́ lè máa rí gbogbo ẹni tó bá wá sọ my brother Shalom àwọn eléyìí kì í ṣeré go ahead. Okay, yeah. So it's very interesting what is happening now. Kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. So and I feel ọpẹ́ fún Elédùmarè because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is so painful. Yeah, it's so painful that our people wọ́n rówó jẹun náà kò sí everything. But nǹkan báyìí wọ́n láti ṣẹlẹ̀ because àwọn èèyàn wa they thought they are in their comfort zone. Whereas God said, this is not our resting place. Okay? Because in because Yoruba, Emapati man saw it at the 2013. Lọ́nà ti fi ìmọ̀ yẹn fún èmi àti brother mi. Yoruba gangan ni Judah. Ọlọ́run dẹ̀ sọ pé òun máa ń kọ́ save Yoruba. So tí àwọn kìíní yóò bá ṣẹlẹ̀ sí Yorùbá wọn ò ní dìde. Ẹ máa sọ̀rọ̀ lẹ́gbọ́n mi mo fẹ́ lọ sókè lọ mú charger àti my other laptop people can hear you. Ẹ máa sọ̀rọ̀ lọ. Aji Sunju Aji were in our comfortable zone too much. Okay, we lost in religion, in Christianity, in Islam. Okay, but òun ni àwọn èèyàn kan sọ babaláwo ẹ jẹ́ mọ̀ pé babaláwo wà nínú Bible. Ta ló practice Ifá odù? Ká lọ sí the book of Judges chapter 17 verse 10. Michael sọ fún ẹ̀yẹ́ wá jẹ bàbá onífá àlùfáà kó máa lu ifá kó jẹ bàbá àlùfáà láti lu ifá fóun. So nítorí pé àmọ́ interject ó dàbí gbogbo kìíní ṣe ń ṣẹlẹ̀ because òun ni a máa ṣẹ̀ṣẹ̀ mọ ẹni tá a jẹ́ because ìyàn yẹn ó máa mú wa nílẹ̀ Yorùbá ìyàn tó yẹ pé kò ní sóúnjẹ. So àwọn tó lọ́ọ́ bẹ̀ ń lò láti jíwa dìde àwọn tó ń lò lo Fúlàní àti àwọn British government. So now let's talk about something. Now wọ́n ní kò sówó but you know that the agenda of the so-called white people there's something they call central bank digital currency.
Okay, because this is what they want to implement. Okay, but now they are using Nigeria, especially the southwest and southeast, as a trying zone. Because the government, the ruling class, the white people, the elite, they want to take the currency out of the market. This is why they've been talking about digital currency. You see, but it's just they take it out first in Nigeria. They want to see the reaction, okay, of the people. Normally they would still bring it out, because if you see, I was testing on the program before, because the month of March, okay, it's very important, and the white people are always afraid the month of March, because and it's likely there's going to be the third World War in this coming March. Ṣé mọ̀ pé submarine Russia ti lọ sábẹ́ omi báyìí? Yeah, submarine wọn ti wà lábẹ́ omi tó dẹ̀ carry nuclear weapon. Maybe tẹ́ báyìí ti gbọ́. Abẹ́ omi ìlú wo ló lọ? Abẹ́ omi ìlú wo ló lọ? Ṣé ní Black Sea ni? Àtẹ̀bọ̀ mi tó ń gbọ́ sàn. Come on, they disclose it for anybody. Okay, yeah, code ni ẹ̀mọ̀ méjì sọ ti pẹ́, because tẹ́bá wo on the 7th of December 2022, Pentagon, they had a briefing, and what was that briefing all about? They want to launch their 90 days. They said trial. And what is that 90 days? They want to activate their AI, artificial intelligence. Artificial intelligence. And they said this their warship, unmanned. Pilot or captain there. They will be on the Red Sea, Mediterranean Sea. It's just a clue. They are coming to us because they know in Nigeria there will be unrest. Because they say anywhere there is unrest, they will activate the AI, okay, to shoot, to destroy. Because this way is going. Because number one, I said it before, what is about to happen is just the trial they are doing in Nigeria now. Okay, and Yoruba is the tribe of Judah. Nǹkan tí kò tí ìyá àwọn èèyàn wa nìyẹn. Ọlọ́run sọ pé nínú ìpọ́njú ìṣòro ìnira, then you will seek him the true God. It's not the white Jesus, it's not the God of Christianity, or it's not the God of Islam. God never gave us religion. Okay, it's better we go back to our Ifa oracle. Okay, Ifa leletumare sọ pé títí tó máa fi padà wá. So that bí pé àwọn èèyàn wa àti lọ àti di Muslim àti lọ di Christian. And sọ pé kìíní, these are all the foreign gods. So Ọlọ́run sọ pé okay, ẹ̀yin ọmọ mi ẹ̀fẹ̀ gbọ́ nǹkan tí ń sọ. Nínú ìpọ́njú ìnira lẹ máa ti wá mi kàn. So this is just it. But I won't take much of your time. But it's a pity that something like this is happening, but all light is sharing. That is the main purpose of me calling. All light is sharing. It's biblical. All light is sharing. So kò ṣe avoid. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ for the next thing to happen. Yeah. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Okay. No, that is the prophecy. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni. Àwọn tó dẹ̀ mọ̀ kó máa ṣẹlẹ̀. Àwọn ni funfun mọ̀ kó máa ṣẹlẹ̀. Àwọn Fúlàní wọ́n mọ̀ kó máa ṣẹlẹ̀. Àwọn ọ̀dẹ̀ ni Ọlọ́run lò láti jí ẹwà dìde. Tábàwò sọ bí about 2-3 years ago or 4 years ago. Now Yoruba people okay, every Saturday at school in Ogun State. Ìgbà yẹn ti ṣe school in Ogun State, Ìjẹ̀bú-Òde. Every weekend, normal lọ ṣe party. Bàbá tó ti kú 20 years. Wọ́n fẹ́ lọ yí ẹ̀yìn bàbá padà. Because we've been in a comfortable zone for long. Ọlọ́run sọ pé okay, ẹ̀yin ọmọdé ẹ̀fẹ̀ mọ ẹni tí ń jẹ́ ẹ̀fẹ̀ mọ̀ pé I am your God. I will tell you, I will show you terror. So terror yẹn lọ́lọ́ fi hàn wá sí. Terror yẹn lọ́lọ́ fi hàn wá. So because àmọ́ ẹni tá a jẹ́ mọ́ bẹ́ẹ̀ Ọlọ́run sọ pé tí bá fún yín terror, màá rán àwọn ẹjọ́ màmá pa yín. So up to the point, àwọn bàbá ìyá tó ti darúgbó àwọn ọmọ wọn máa pa wọ́n jẹ nílẹ̀ Yorùbá. Ó sì máa ṣẹlẹ̀. Tó máa para wọn jẹ. So this is just it. All praises. So we just give glory to the Most High God. Àwọn tó máa kú, àwọn tó máa yè, wọ́n máa yè. And again, it's not only in Nigeria, it's going to be worldwide. What is about to happen, it's going to be worldwide. Okay? We were talking about the UFOs the other time. Yeah. The UFOs. Yeah, I've actually been following. I've been following that as well. I've been following that, and there seems to be quite a lot of information on that coming up as well. Yeah. Yeah, that's it. Because I want room more to my save one here. Because I want for one genocide one.
the white people and the French people, they want to genocide us. So mi mọ̀ pé ìgbà tí Chief Igboho kọ́kọ́ bẹ̀rẹ̀, Chief Igboho máa ń sọ pé àwọn irúnmọlẹ̀ máa jà. Mi mọ̀ pé he might not have the in-depth of it, but àwọn irúnmọlẹ̀ yẹn ni àwọn òòṣà, àwọn áńgẹ́lì, àwọn ni irúnmọlẹ̀ tó máa wá jà. Àwọn ti wà lórílẹ̀-èdè ayé yìí sìn. So, okay, I won't take your time. Thank you so much. Thank you, Mr. Quinn. We are multitasking here, and we are Eshegon Moki Ogbo Omo Yoruba, and thank you to all our Biafras and everyone that have joined us. Ẹ jẹ́ ká tó wá sí London lẹ́ẹ̀kan sí ẹgbọ́n sókè alàgbà wa ẹ káàbọ̀ ó tó jẹ́ mẹ́ta ẹ ti wà on. Ẹ káàárọ̀ white lion. Ọlọ́run máa gbé wa dé gẹ̀dẹ̀. Lágbára Ọlọ́run. Yeah. So I've been telling for so many hours. So yeah. So gẹ́gẹ́ bí sọ láàárọ̀ yìí. Ẹ̀sìn number 1 kọ́ ti dorí àwọn èèyàn wa rú ni. So ẹ̀yin náà tún mú number 20 control of those foreign religion ẹgbọ́n sókè. Ẹ̀sìn yẹn ti dorí àwọn èèyàn wa rú already. Àwọn spiritual leaders yẹn wọ́n máa teach àwọn èèyàn wa nìkan tí wọ́n witness nìkan tí wọ́n mọ̀. So yẹn apá kan nìyẹn. Then nígbà tí ọ̀rọ̀ Yorùbá nation yìí tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí di ètò àtàyàn èèyàn tí wọ́n ta wọ́n divide sí méjì. Èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wọ́n á lọ pe àwọn onífà pé ẹ jẹ́ ẹ̀ ṣẹ́ẹ̀kì ẹ̀ nígbà lé yìí ṣé ó máa ṣe é ṣe àbí kò lè ṣe é ṣe. Mo pe àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n máa ń mọ orú ẹ̀ ṣe fún mi. Wọ́n tó sọ pé ire ló máa bá dé. Ire ló máa bá dé. Ire ló máa bá dé náà sọ ire ló máa bá dé. Ṣé gbogbo kan tó ń ṣẹlẹ̀ yìí ọ̀rọ̀ Yorùbá nation máa wá very with easy ní lágbára Ọlọ́run. Àmín èmi náà wà láì gbogbo tó bá rí pé mo fẹ́ rú ẹ̀ ìrọ̀lẹ́ pa mo fẹ́ rú ẹ̀ pé tí mo bá sọ pé a máa jà tó bá máa wá with ease wà like a lie mo fẹ́ rú ẹ̀ wà láì ẹgbọ́n sókè. Ẹ mọ̀ kó ta bá ní pé kò ní síjà yẹn èèyàn ń tán rẹ̀ ní dọ̀bẹ́ ṣe sọ ó gbọ́dọ̀ wá with ease. Àwa bẹ̀rẹ̀ sí sí tẹ́lẹ̀ jù wa. Àwa bẹ̀rẹ̀ sí sí tẹ́lẹ̀ jù wọn. The other region wọn wò pé opportunity ká náà sí tẹ́lẹ̀ jù àyà tó ní yọ adé pọ̀. Yẹ sọ fún wọn power wo ni Nàìjíríà fẹ́ ní láti stretch gbogbo àwọn bẹ́ẹ̀. Wọ́n lè ní power yẹn. Gbogbo security Nàìjíríà pátápátá kò tó 1 million. There is less than half a million. Wọ́n ní máa lọ pàwọn èèyàn wọn náà. Ṣé kò yẹ a sì máa lo agídí a sì máa lo gbogbo ẹ̀. Then àwọn tí wọ́n kóra wọn jọ tán náà àwọn ọkùpáyì sometimes gan mo máa ń jókòó pé ebi ìlú ìbò la wà náà àdẹ̀bú ìbò ṣiṣẹ́ àdẹ̀mọ́ bí gbogbo kan ṣe lọ lágbàáyé báwo náà yẹn ṣe máa jókòó pé àwọn kẹ̀ wà níbì kan àwọn tí wọ́n recognize wọ́n ní máa kó àwọn declare nation like Nigeria. Èèyàn lè máa ṣe ọwọ́. The smallest country in Africa gan àwọn ọgbọ́n kẹlẹ̀ kóra wọn jọ sẹ́gbẹ́ kan ànígbà àwọn declare níta àwọn ọkùpáyà tí ìjọba ẹ̀ sì wà tí gbogbo kan ṣe ń lọ déédéé kò possible náà. So nǹkan tó kẹ́ yẹ̀ mí lẹ́nu pé wọ́n yẹ̀ mí lẹ́nu pé ṣé ó dá àwọn Yorùbá kan ṣe kú láti máa believe irú àwọn nǹkan tó wà realistic náà. So ẹ má jẹ́ kí ìyẹn bọ́dà yín rárá àtọ́là táwọn yẹn they are very very relevant. The only Yorùbá people leader ta ní for this convenance Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho táwọn méjì yẹn bá sọ̀rọ̀ lẹ́nìí all the mainstream media Nigeria máa gbé. Láti sọ yẹn ti pẹ́ wọ́n fẹ́ agree pẹ̀lú wa lórí yẹn ni láti sọ yẹn wọ́n fẹ́ agree ni. So ìwọ ni rádaràdà táwọn èèyàn wá bá káàkiri tọ́lọ́ jókòó lórí èmi bí mi ṣe wà yìí as a tell you as I am màá máa jókòó lórí blogger àwọn blogger a máa lè tá mi a máa sọ fún mi nípa àbí ìgbà tí mo yá wèrè àbí ìgbà tí mo kú lórí àwọn blogger ní London tájọ wà yìí a máa jókòó sínú yàrá ẹ̀ a máa sọ pé ẹ máa bá ṣe lọ èmi tí máa ń bí mi tí máa ń jẹ dáhùn ẹ̀mí fẹ́ kí n máa sọ̀rọ̀ wọn rárá àtọ́làtọ́ because ó máa ń dàbẹ̀ pé àbáwọn Yorùbá ògbọ́n ni àtẹ̀gbọ́gàn náà. Ẹ ṣé gan ni thank you so much. Àwọn gbèrè lórí òkú nínú wa wọ́n lè fẹ́ sọ gbàdọ̀ dẹ̀. Ọlọ́run ṣe wá lọ́dẹ̀ àwa là nígbà fún mi. Ọlọ́run ṣe wá lọ́dẹ̀ náà ṣé wọ́n ń gba nation bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni ẹ̀dùn kò wá sọ nọ́mbà rẹ ti disturb. Ọlọ́run ṣe lórí gbọ́dọ̀ gba nation Sudan ọjà ni àwọn dúró kan pé gan wọ́n sí everything inú wa kú àwọn tó máa yí máa yí àdéhùn òde wọn máa sọ máa gbàjọ́ máa gbádùn wọn. Then kí wá come to the main topic advantage of Yorùbá nation ó ti pọ̀ jù kò ṣe é sẹ́nu sọ ní àgbẹ̀pọ̀ yẹn ó tẹ̀ ti pọ̀ jù ní ó ti pọ̀ jù tó wà
yẹn máa fi nǹkan tó máa benefit àwọn ọmọ wọn sílẹ̀ tó máa lọ lé ọmọ àwọn lọ tẹ̀lé nìkan torí one person ambition àbáwọn yóò tẹ̀ jáwé nìkan ní àbúrò àwọn yóò tẹ̀ kú nìkan. àbáwọn ọ̀pọ̀lọpọ̀ wá ti yòrò ni à ń sọ nípa lifetime ambition. Lifetime ambition. I love that. Mo like nǹkan tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ lifetime ambition. Lifetime. ṣe nígbà tí àwa náà ń ṣọmọdé láyé nígbà tí àti wọn kékeré àwọn Instagram pàdé àwọn kékeré tó máa ń sọ politics níwájú ilé wa náà tó máa ń sọ pé ìlú yìí a máa pín ni over 30 years ago a máa pín ni kóníkálùkù máa láyé láti gbà yẹn wọ́n ti sọ tí kóníkálùkù máa láyé láyà rẹ̀ that means ó ti wà nínú àwọn bàbá wa gan nígbà yẹn lọ́hùn. bọ̀ wọn ò mẹ́ni tó máa ń mọ bó ṣe máa activate. ọlọ́run wá gbàgbọ́ ìyànjọ́ ń dìde sí pé àsìkò tí lójà rí àsìkò tí ẹ má wọrí a máa lọ. ẹ ṣe gan ni. Yorùbá wá ní pé tìlù bá ti ń dún ládùújú rẹ̀ yá ni ẹ mọ̀ ìlù tó bá ti ń dún bàtà bá ti ń lu pọlọpọlọpọlọpọlọ ó fẹ́ yá nìyẹn. àsìkò ní Nàìjíríà fẹ́ yá lọ́rọ̀ wọn ti ń dàrú yìí ọ̀rọ̀ wọn kò yẹra wọn mọ́. Thank you so much. ẹ ṣe gan ni. ẹ ṣe gan ni. ẹ rí i pé a ti bẹ̀rẹ̀ broadcast lórí system wa níbí báyìí because mo máa migrate wa lọ sínú orí software because mo ní láti shut down ti gbogbo tá à ń lò lórí phone àwọn dáhùn pé mo ti rí ẹ̀gbọ́n mi tí mi náà ti pè mo kí gbogbo we love all the Yorubas regardless of our views whether we disagree normal nìyẹn a gbọ́dọ̀ disagree but the most important thing is ẹ máa kí ẹ wá sọ wá di òmùgọ̀ Yoruba nation is very very important to everybody even those that disagree with Nigeria. Hello caller, your life with us ẹ̀gbọ́n sókè. ẹ kò ṣe náà. gbogbo àjọ ń ṣe lè gbọ́ mi. Hello. mo ń bá yín ẹ máa sọ̀rọ̀ lọ́sà. ṣe ẹ send owó sí owó mobilization sí nǹkan bí mobilize. wọ́n béèrè lọ́wọ́ mi wàláì bí àwọn gbàgbé ni wọ́n béèrè lọ́wọ́ mi kò sẹ́ni kankan tó béèrè lọ́wọ́ mi. nígbà tí mo pè wọlé ní last year tí mo sọ statement kan pé wọ́n ti rẹ́dí àwọn ará Nàìjíríà ò tí rẹ́dí bí ẹgbà tó rẹ́dí sìn ǹjẹ́ send owó tó fi ń jáde. kò sẹ́ni tó béèrè. wọ́n mú bí jẹ́rí ọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ before tó sọ wípé wọ́n play mind game non play wọ́n fẹ́ try lórí subsidy nsìn wọ́n ti win wọ́n máa yọ subsidy wọ́n ti rí wípé so ẹ lè rí pé 1,000 naira tẹ́ ẹ bá ti rí tó bá wà àbílẹ́gbọ́ àbí wọ́n máa yọ subsidy ibẹ̀ yẹn di ìnira yẹn tún ṣẹ̀ṣẹ̀ máa wá dé fáwọn àwọn èèyàn wa so nísìnyí ẹ má wulẹ̀ waste owó yín mọ́ọ̀ṣì mọ́ mo fúnra ara wọn náà máa jáde. àwa náà nídìí owó. bẹ́ẹ̀ni a ní kẹnu sí àwọn ìbòmí tó bá wà important. bẹ́ẹ̀ni a ní ìbò láti fi sówó flag. so many things that ẹ máa pín flag yìí káwọn èèyàn lè wà rí ẹ̀ dáadáa. ṣùgbọ́n ẹ̀gbọ́n kò sí pé ẹ fún wa lówó ká tó jáde abẹ́lọ́ tó lọ́tò nígbà táwọn tó máa jáde fún ara wọn. débi ìṣe máa ń rí nìyí. ní kíkà máa ń jọ kí a máa kí ni. gbogbo tó ti sọ olóhùn òbílí ìgbìmọ Nàìjíríà gbogbo ètò ìṣe ìfowópamọ́ ti ń tẹ̀ mọ́ ibi tó ti padà bọ̀ díẹ̀. ẹ ṣe gan ni kódà ní happening now Delta State gbogbo ẹ̀ ń gbóná bàbá Fádéré tó ń tọ̀ láti pè ọ̀kẹ́ jẹ́ ń pè yín because normally studio number lẹ́ẹ̀kẹ́ bá wa pè bọ̀ mo rí pé nọ́mbà 10 pè kí ló ṣẹlẹ̀ tí kò wá lọ gbogbo ẹni tó bá fẹ́ join ẹ má bínú ẹ rí pé mo ti migrate kúrò ní orí mo fẹ́ move everybody wá sí software and we only have 12 minutes ká lè join ní Star Radio ẹ jẹ́ ká máa gbọ́ bàbá wa Fálànà lọ again there's a lot going on in Nigeria is really under stress ẹ jẹ́ gbọ́ bàbá Fálànà mo ń try láti pè yín padà bàbá Fádéré ẹ jẹ́ ń pè yín direct. In view of the worsening insecurity in the country, the North State of the Federation of Abuja, it is feared that the country may break up or engage in a full-scale war. And only Labour and other progressive forces the dangerous trend that we're witnessing in our country. Sorry. Who once warned that no nation survived two civil wars. No nation will survive two civil wars. Tá bá lọ sí civil war nísìn kò sí bí Nigerian government kò sí bí Nigerian government kò sí bí Nigeria ṣe fẹ́ survive ẹ̀ mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí software ẹ̀yin tẹ́ ń wò mí
ẹ máa move díẹ̀díẹ̀ lọ sínú software so that kí mo ti ń pè ní bàbá wa ẹ gbé call and line tẹ fi ń pè mí ẹ ó ń break program tá à ń ṣe so let me bring this back on we have another call coming through because tábà ti bẹ̀rẹ̀ lórí software nísìnyí a máa ní spare mobile phone torí à ní spare mobile phone náà ni àdèmọ̀ pé ìgbà mi àmọ̀ pé program máa pẹ́ báyìí ẹ̀yin tẹ́ ṣe ń pè wá ẹ fún mi ní few minutes gbogbo yín náà la fẹ́ kẹ́ pè wọlé ẹ̀yin lẹ́lẹ̀ tó iṣẹ́ tèmi ni pé kí n gbé wá bá yín kádẹ́jọ́ gbé yẹ̀wò a lè agree ká disagree àtayébáyé nìyẹn I don't expect everybody to agree with Koiki Media view Koiki adé like ẹ nígbà kan no ẹ ní láti like mi o n tí mo gbé dání n tí ó kan gbogbo ọmọ Yorùbá ni bàbá mi mo ti pè yín ẹ gbé kọ́ so ẹ ló kọ́ láì bá a ṣe ní kíákíá. ẹ káàárọ̀. à ń bọ̀ yín sà. ṣé tí ó rí orúkọ tó ń lọ yìí bí a fàtà ní mo kọ̀ pé pé mo fẹ́ àtàrí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mi fẹ́ lọ ọdún tó lọ. bí a ti wà fún press tó kún bẹ́ẹ̀ láti explode. kí ló dé Nàìjíríà ti ṣe ìkẹ́. ó wà fún press. Okay, ó fẹ́ explode so we're gonna start migrating very software. tó bá dẹ̀ wẹ̀ pé that ẹni tó bá ti explode wọn àlè gáàdẹ̀ papọ̀ everybody will do it. Okay. Because now bí ṣe sọ bá yín sọ̀rọ̀ yìí gbogbo banks. hold on ẹ̀gbọ́n mi Samuel ẹ kí kọ́lá ìṣẹ̀tàn kẹ́ tó sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ àwọn ẹni because àwọn tó wà lébi fún wa ní more update ẹni ẹ dé bank. no kò ń ṣàyẹn ẹ̀gbọ́n mi Samuel ní UK ẹni tó ń bá a sọ̀rọ̀ láti ìkànnì yẹn hold on síbẹ̀ so ẹ má dárúkọ àdúgbò yẹn but ẹ lè dárúkọ bank tẹ rí but ẹ má dárúkọ àdúgbò yín bank wo lẹ lọ because akọ̀fẹ́ ní field àwọn òsínlé because àwọn yẹn lè sọ pé bí à ń parọ́ ni bank wo lẹ lọ. lẹ́mi fún yẹn kí fún yẹn ní VI ok ní VI ládùúgbò VI àdúgbò olówó lẹ wà yẹn kẹ. tó yà lè dábàá lè mọ̀ pé òkú sẹ́yìn tí ó kù. so gbogbo àwọn tó wà lọ́nà VI náà wọ́n ò rówó gbà lẹ́ ń sọ fún wa yìí. àkóso kan tó. wàhálà wà o wàhálà ti dé Nàìjíríà o. So it's about to explode. So now, to buy explode, nobody can gather it together. So to buy explode, nobody can gather it. So that's why I'm thanking the person in the villa. Ọpẹ́ni fún ìjàmbá àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. ẹni sùúrù bí akẹ́yìn àti ẹ̀gbọ́n mi tẹ́jọ́ wà ní UK àwọn wà ní UK wọ́n ní ẹ̀gbọ́n mi ẹni tó ń pè ó náà ń dúpẹ́ lọ́wọ́ Buhari wọ́n náà ń dúpẹ́ lọ́wọ́ kílẹ̀ náà rí sí yẹn ẹ̀gbọ́n mi ní UK ẹ bá wa dá sí ẹni tó wà ní Nàìjíríà ẹ má ti lọ ẹ̀gbọ́n mi ní UK ẹni tó wà Nàìjíríà ní àwọn dúpẹ́ lọ́wọ́ Buhari kílẹ̀ ń rí sí ẹ̀gbọ́n mi ní UK. ó dúpẹ́ lọ́wọ́ Buhari torí pé ó kó wa sínú wàhálà. wàhálà gidi ní kókó ẹ̀fà téèyàn bá sọ pé ọba yẹn jẹ́. bẹ́ẹ̀ni dáàdi. àwọn tó ṣáájú ẹ̀ ọba yẹn jẹ́ gidi ní ó kó gbogbo orílẹ̀-èdè 200 and something million people ó kó wọn sínú wàhálà. ó kó wọn sínú ebi. ó kó wọn sínú ìdààmú ó kó wọn sínú ìgbèsè. kábíyèsí Elédùmarè. ẹ wọ́n sọ pé kí ló ṣe tó bá jẹ́ orílẹ̀-èdè tí tọ́da ti dunlẹ̀ ní ṣé bóyá kán ti lé kúrò lórí oyè. ó dà ẹni sùúrù ẹyẹ kájẹ Scotland. eléyìí lé o kó tó di àsìkò yìí náà ńkọ́ kí ni wọ́n ṣe. ok ìkejì tí mo fẹ́ sọ ni wípé ó dàbẹ̀ ní pé ogun yẹn ti bẹ̀rẹ̀ o. ẹ̀yin tẹ́ wà lórí Koiki ní Odùduwà ẹ bá a migrate lọ sí software a máa end ilé náà nísìn. Yorùbá nation. a máa end it. nǹkan tó ń ṣe kí ọlọ́pàá mo láìkí program tó ṣe lánàá yẹn Olúwa túbọ̀ máa fún ẹ ní ọgbọ́n àti òye. ẹ ṣé gan ni dáàdì. ṣùgbọ́n èmi expect wípé kí àwọn àgbààgbà kán dìde kán dẹ̀ kán káńtà nǹkan tí ọ̀gá ọlọ́pàá sọ. kán kọ̀wé sínú punch. àwọn èèyàn náà rí. kò sẹ́ni tó wà máa sí weapon bẹ́ẹ̀ ni. ìjà òmìnira là ń jà ẹni tó bá tẹ̀ ìjà òmìnira kì í gbébọn. bẹ́ẹ̀ ni. kì í gbé àdá. ìjà àlàáfíà là ń jà. pé ká lè bọyọ kúrò ní
inú ìgbèkùn ẹ ṣe gan ni tí àwọn Fúlàní tí àwọn Haúsá tó ń gbé wá sí o ìgbèkùn gidi ní ṣé wọ́n ní wọ́n sọ pé wọ́n máa mú lórí YouTube ọmọ ní láti mú sọ ibi ní YouTube program. ìbọn náà ni Dangote ti ṣe yẹn ó ti kọ́ pátì sí ẹgbẹ́ òkun. Sẹ̀bá move lọ sí software a máa end late now. Àwọn Yorùbá gbọ́dọ̀ dìde. A gbọ́dọ̀ dìde. Wàhálà ẹ̀ tí ó ti dé. Ọ̀dà a gbọ́dọ̀ ṣe. Ẹ ṣe gan ni dáàdì mi. Pẹ̀lú àlàáfíà. Ẹ ṣe gan ni sir. Bẹ́ẹ̀ni ẹ ṣe gan ni dáàdì because I need 6 minutes. Ṣùgbọ́n a gbọ́dọ̀ múra sí. Ẹ bá move lọ sí YouTube. Ọ̀dà ẹ ṣe gan ni. Buhari sọ níjọ́ kìíní. Bẹ́ẹ̀ni sir. Ó ní kí àwọn lọ́balọ́ba ó ní tó máa ti gbà kí Yorùbá kúrò náà tó máa kúrò ó ti mọ̀ pé òun máa lọ gbé àpò owó fún ẹnìkọ̀ọ̀kan wọn. Wọn kú púpọ̀ ọba ti gbé àpò owó ṣakaṣaka dé ó parí nìyẹn wọn á lè ṣẹ̀nu mí náà nǹkan tó fi dá sí mi yẹn. So wàhálà wà ẹ ṣe gan ni. ìdájọ́ ọmọ orílẹ̀-èdè ìdẹ̀ṣẹ̀ pé àní nǹkan tá a ní ọrọ̀ ajé wà àwọn táwa lókè òkun àwọn là ń forí fa. Ẹ ṣe gan ni dáàdì torí àsìkò ni a máa join studio a dẹ̀ ní just 5 minutes ẹ ṣe gan ni dáàdì wa thank you so much a máa rí yín bá ní gbogbo ìgbà Ọlọ́run á jẹ́ kí àgbáyé kó dalẹ̀ fún gbogbo wa pátápátá ẹ jèrè wa gbogbo wa ẹ dẹ̀ jèrè àwọn ọmọ yín náà thank you so much kọ́là wa èyí lè máa jẹ́ the last call ẹ bá wa wrap up ní tí ẹ fẹ́ sọ kó tó di pé a máa lọ join Star Radio gbogbo ẹni tí wà lórí YouTube ẹ lọ join software a máa end the lay thank you so much.